amúkùn ẹrù rẹ wọ ọlọ́kẹ̀lẹ̀ ń wò ẹ wò sàlẹ̀ ẹ wò ẹ mọ̀ wo àwòrán tó wà lókè ìsàlẹ̀ ní kẹ́ ẹ wò ẹ mọ̀ bá ń sọ ààrẹ Tinubu fọ́nrán yìí ti ń jà káàkiri látgbàtà ààrẹ Tinubu ti lọ síbi tí wọ́n ti sí 30 kìlómítà nínú coastal line wọ́n ti ń bọ àwọn èèyàn lọ́wọ́ àwọn entourage náà ń bọ̀ lọ́wọ́ yìí o ìyẹn Calabar coastal line yóò tó dọ́dọ̀ ọmọ wọn lẹ́kọ̀ọ́ kì í ṣe ṣèyí o ẹ ti rí báwọn lọ́dọ̀ Sanwoolu wọ́n sì fò Sanwoolu wọ́n sì mú bàbá gan stretch lọ wájú ni ṣé bàbá mọ̀ ni àbí bàbá ò mọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gbé mu ní mọ̀ nǹkan kan èmi ti sọ fún yín láti bàtà tí ń gbọ́ wìrìwìrì èèyàn kan báyìí Achimugun ẹ ti gbàgbé Achimugun tán fẹ̀sùn kàn wọ́n fẹ̀sùn kàn tí yẹn ni o àwọn ò sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ni Àtíkù àtòbí àti Sanwó-Olú ò tiẹ̀ sọ nǹkan kan àgbọ̀n nǹkan kan àbí ó dà pé bọ̀dà Sanwó-Olú náà sọ̀rọ̀ pé àwọn ò mọ nǹkan kan pa rẹ̀ o àwọn ò ní kéèyàn kankan lọ́nà owó fún ọ o. lẹ́yìn náà ni ìròyìn kan tún jáde wọ́n ní EFCC ń dóde yìí nìkan ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń gbé oríṣiríṣi àwọn ò bọ́ wọn gbé ń bẹ̀ o torí kò yẹ kò sí à ń bẹ̀ àmọ́ ìgbà tán ń púpù sínú wrong place àwọn kan náà ti púpù sí wrong place ni pé wọ́n ti yàgbẹ́ síbi tí ó yẹ ká yàgbẹ́ sí mo ní ẹ ń bá kó lọ́wọ́ rẹ̀ ó rùn lọ́rọ̀ kan àmọ́ fi tó yín létí bóyá presidency ó sọ̀rọ̀ lórí kinní àwọn kan ní ọmọ wọn ní ọ̀nà lẹ́kọ̀ọ́ pé bọ̀dá Sanwó-Olú gan ò stretch ọwọ́ síwájú pé wọ́n káwọ́ sẹ́yìn ni wọ́n mọ̀ tẹ̀ torí wọn fẹ́ gba ọwọ́ ṣùgbọ́n ààbò tiẹ̀ ṣe kí ààrẹ Tinubu pààtì wọn ní ṣódà léjìká pé ọmọ rẹ̀ ní ọ́ kí ló dé tí gbogbo wọn ní problem tó bá ti fẹ́ ṣe second term BRF ṣe ní problem náà nù wọ́n dùdùdù títí ni tí BRF ṣe kó tó kó gbójá bẹ́ẹ̀ náà ni tẹ̀pẹ́ yìí Ambode yíyún wọn àti ẹ̀gbá láàyè eléyìí tó tún farabalẹ̀ fún wọn second time àwọn ẹ̀wẹ́ owó nǹkan kan ní ó ṣẹlẹ̀ àmọ́ retí àjẹyìn labọ̀ wọ́n láti ṣe 30 kìlómítà kìíní wọn ṣùgbọ́n Sowore tẹnu àbùkù bá wọn o ẹ gbọ́nú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ bá gbọ́ calculation títí Sowore sí pẹ̀lú wọ́n fẹ́ ṣe títí 700 kilometers wọ́n ti ṣe 30 mbẹ́ fún 2 years ọdún mélòó náà fẹ́ fi ṣe 680 kìlómítà yòókù ẹ gbọ́ lẹ́nu Sowore já pò ń bẹ́ẹ̀ náà ni agbọ́n ni bàbá wa Wọlé Ṣóyínká ọ̀dọ̀ bàbá Wọlé Ṣóyínká náà là ń lọ báyìí o àti Amechi níbi tí Amechi ti ṣe 60th birthday oúnjẹ bẹ́ẹ̀ ni pé bí bàbá Wọlé Ṣóyínká ṣe kúrò níbi inauguration títí ìtàn nọ́gbà ọ̀dọ̀ Amechi lọ́tọ́rọ̀ kí fún 60th birthday ẹ̀ àwọn kan náà sọ̀rọ̀ sí ààrẹ Tinubu èmi ti gbọ́rọ̀ tán sọ o ààrẹ Tinubu kan náà báwí wọ́n kí Amechi dáadáa wọ́n sì ní àwọn láìkí bó ṣe ní akíkanjú tó dìde lòdì sí incumbent president ibi táwọn èèyàn ti wá misinterpret ẹnu ṣùgbọ́n incumbent president tí bàbá Wọlé Ṣóyínká ń rí fáàsì wọ́n ṣàlàyé ẹ̀ síwájú sí wọ́n ní former president kan wọ́n ní Amechi dìde lòdì sí ó sì dúró tán wọ́n láwọn watch drama yẹn láti Dubai ní Abu Dhabi ẹjẹ́ agbó díẹ̀ mẹ́ka tó wá lọ sọ́dọ̀ Amechi tẹnu àbùkù bá ààrẹ Tinubu ó sì dúró lórí wípé òun ò ní dìbò fún ààrẹ Tinubu ó sì lóun fẹnu ara òun sọ fún òun ò ní dìbò fún wọn o torí ò ní wọlé. One of the reasons, the main reason why I had to be here is first of all that I admire Rotimi Amechi's fighting spirit. And it's a very consistent one. But the most memorable for me, because I watched this event live on TV all the way from Abu Dhabi. I wanted to see the drama of all the primaries going on during the election. I wasn't really here, but I said I want to watch this contest, and I'm glad I did, because it gave me a great, most malicious pleasure, rascally if you like, pleasure, to see the incumbent president being given a dose of his own medicine. Let me explain this. As somebody we knew as the last man standing when he fought to a standstill, the former president who was maneuvering himself into a position of changing the constitution and obtaining a third term. He keeps denying it, but he and I know for a fact, and so do others. And towards that goal, he was sort of emasculating the powers of the constituent elements of the federation. And by the end, this president was the last man standing, resisted that effort. All the others had sort of cowed down because their statutory allocation had been stopped, contrary to the Constitution. But one man, he was the last man standing. Well, he obtained a dose of his own medicine
from Rotimi Amechi during the primaries. I enjoyed that very much. While ó dá ẹ̀kọ́ ti fojú mímu hàn gbogbo òyìnbó tí bàbá ń sọ látàárọ̀ náà ni wípé ẹ bọ́rọ̀ òwú ni bàbá ń bá wí ojú àwọn náà lọ statutory allocation wọ́n ní tí kò fún Ọbásanjọ́ ni ò fún Tinubu ń gbà náà ààrẹ Tinubu sì jẹ́ gómìnà lẹ́kọ̀ọ́ ńgbà náà wọ́n ní Amechi dìde lòdì sí gbogbo ẹ̀yin tẹ́ ń gbéròyìn kiri pé ààrẹ Tinubu ni bàbá Ṣóyínká ń bá wíṣẹ̀ ti gbọ́ báyìí o ìbò ẹnu bàbá náà yí díẹ̀ ẹni tí ò bá tẹ́tí dáadáa kò lè pa ó kan pọ̀ méjì lórí ìbò wọn o ìbò wọn ò lọ straight ìbò wọn sẹ́kọ̀nà ó rẹ̀ já kó bẹ̀jà gbọ̀n tí Amechi ọlọ́jọ́ òbí gangan fẹ́ sọ àti pé kí ló dé tó tún tàpọ̀ ọ̀rọ̀ bá ààrẹ Tinubu lọ́jọ́ òbí rẹ̀. We don't want to move the country forward. If you're not ashamed, I'm ashamed. My passport was seized in Germany. I did nothing. My offense that I'm carrying a green passport. They kept me for nearly 30 minutes, and I was going for a medical checkup in Vienna. Show us your hotel. Listen, I showed. Show us a return ticket. I showed. Wait, just because I'm carrying a green passport. So if you're not ashamed, I am. I am. That's why I picked up this topic. And let me tell you why I picked up this topic. Nigerian leaders and elites are not the problems of Nigeria. The problems of Nigeria are the followership. The leaders, look, when people say Nigeria is a capital, there are no capitalists in Nigeria. Capitalists are those with capital to invest for production. Do we produce here? Everybody relies on oil. Everybody wants to, that's why once you become president, you will see what will happen. As soon as you become president, you will not know Christians from Muslims. For us, the opposition, if you want us to remove the man in power, we can remove him from this power. When we are students, we organized a national protest against Babangida. We organized protests against Buhari. And believe me, there was no north and south in the students. The protests that shut down ABU, University of Nigeria and Soka, University of Lagos and all that, the meeting took place in Kano. ó náà lẹ́gbọ́n yẹn ọlọ́jọ́ birthday rẹ̀ 68 ó tún mú ọ̀rọ̀ òṣèlú bọ birthday kẹ́ ẹ bá mọ̀ pé àwọn ará bíi ṣùgbọ́n àwọn retí tí presidency ò sọ nítorí gbogbo eléyìí tó ti ń sọ pé kàn ṣe protest kò sí tó burú nínú protest ṣùgbọ́n nígbà tí ìwọ àti Buhari wà lórí oyè nígbà tó ń ṣe protest lẹ́kọ̀ọ́ EndSARS ayé ìgbà Buhari ni àgbà ó sọ̀rọ̀ sáwọn tó ń ṣe protest nígbà náà o lẹ́ni tẹ́ ń wò yìí o ẹnu wọn ń dùn ní ìṣe gbogbo àwọn èèyàn ń pàtẹ́wọ́ fún ó sì wá jẹ́ bí abẹ́dẹ rẹ ló tún sòkò ọ̀rọ̀ sí Tinubu ní ẹ̀yọ́ àwọn òní ẹ mọ̀ yọra yín in fact inú wa ń dùn ní wípé kẹ́ ẹ mọ̀ yọra yín bíi jìgá lọ ẹ yọra yín tẹ́ fi yọra yín kò tán táwọn ò fi rọ́nà lọ ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá bìlífù ọ̀rọ̀ rẹ̀ ó ń gbé yín sórí kẹ̀kẹ́ ológeere ni o wọ́n mọ̀ wọ́n ṣe ń gbé ara wọn sórí kẹ̀kẹ́ ológeere bẹ́ẹ̀ dè lọ́nà wá sí o ṣùgbọ́n ẹ̀wọ̀n tán sọ bá dé dà bẹ́ẹ̀ náà ni El-Rufai wà ń bẹ Àtíkù wà ń bẹ gbogbo wọn pọ̀ lọ sálálúé ẹ ti mọ̀ pé bá dé opposition gan lélẹ́yìí kọ́ yọ ẹni tó bá yọ kò sí ní tó kà wá ń bẹ àti kìlọ̀ fún ẹni tó wà ń bẹ tán fẹ́ yọ náà wípé kó rántí ìran rẹ̀ wọ́n sì ti fẹ̀sùn ran rẹ̀ kàn wọ́n ló gbé ìran rẹ̀ sórí ṣùgbọ́n ǹdògbé àwa sórí bàbá wa Bánjí Akíntóyè wọ́n sẹ̀ kọ odidi lẹ́tà gbọ̀nàgbọ̀nà tán bí ìgbà tán pàrọwà sí tán plead sí nínú lẹ́tà ni ṣùgbọ́n kò kàn wọ́n àwọn olóṣèlú wọn náà wà mọ́ra tipẹ́tipẹ́ ó mà dẹ̀ wá ga gbogbo ìròyìn tí ń tinú Nàìjíríà wá o ẹjá sáré fún yín lélẹ́yìí o nípa ti àwọn eléré ìdárayá tí wọ́n kú tí wọ́n ní mọ́tò wọn jábọ́ mọ́tò èrò tàn gbé 21 of them ló kú nínú 31 bá a ṣe gbọ́ wọ́n ní mọ́tò wọn jábọ́ látòrí bíríìjì mo ní ń bo Kano ni wọ́n ti lọ tán gbéra tí wọ́n rè ṣeré ìdárayá ní sport festival lógùn state wọ́n ti ṣe àṣekágbá rẹ̀ tán wọ́n padà lọlé wọ́n ti ẹ̀ ní wọ́n ti dé Kano padà 21 of them ló gbẹ́mìí mi ààrẹ Tinubu ti bá wọn kẹ́dùn o bá a bá ń gbàdúrà wọn ní bá yín kẹ́dùn wọn ní bá wa kẹ́dùn ìjọba Nàìjíríà ní bá wa kẹ́dùn ẹ mọ̀ sàmì kẹ́ mọ̀ gbé tó àdúrà mi 21 people wọ́n sì ń sọ ti kíní lọ́wọ́ tí 150 people àbí more than 150 people kú o ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí o àwọn tí ìṣẹ̀lẹ̀ sí àwọn fámílì kí wọn ìgbésẹ̀ tá ààrẹ Tinubu gbé àti bọ́n ṣe ni wọ́n ń lo AI láti sẹ́ńdì o kò yé mi o ẹ gbọ́ ogun ẹ̀ lónìí o ṣùgbọ́n ayọ̀ náà bá lọ ìbànújẹ́ náà bá padà o wọ́n ń mọ̀ọ̀nù báyìí ní Kano 21 of them ló gbẹ́mìí mi Nàìjíríà kò ní happen sí yín kò ní happen sí mi o ó dá o gbogbo bá ṣe lọ lórí ọ̀rọ̀ Sanwó-Olú àtàrẹ Tinubu kí ló dé tàn ṣe bọ́wọ́
Sanwoolu só ti yá dìbà náà nù àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ gan-an. Ó dá níbẹ̀ ìjà sáré dé ọ̀dọ̀ Tẹ́ni Makanaki àsọ̀rọ̀ ẹ̀ lánàá. Tẹ́ni náà bá gàùn sí máìkì ìyá mi mo róhun ló sẹ́ndì fídíò ìsinmi. Ó sọ ń pa ọ̀rọ̀ Yorùbá àti láńgbèjì Yorùbá. Ó sọ nípa bó ṣe máa ń fi ojú tẹ́ḿbẹ́lú Yorùbá. Ó ní identity wa ń pa rẹ̀ lọ bá àbá mójútó. Ọdún tó kọjá ló ti sọ̀rọ̀ ṣùgbọ́n ó sì wà relevant. Ẹja gbọ́rọ̀ lẹ́nu Tẹ́ni Makanaki àpáta. In the belief, first things first. You cannot fault me. When I was in SS3, by the way, I got best student Yoruba language. Oh, wow. Yes, and that was the only award I got. But I wasn't celebrated for it because it was Yoruba. And you know, my family members are looking at me, oh, your mates are collecting best in English, best in chemistry. You are collecting best in Yoruba and you are happy. But that should have been celebrated. So, I think if a Nigerian does not speak good English, they will laugh at you. But if you are speaking fluent Yoruba, they'll say you're bush. So let's go back to the drawing board. Let's go back to teaching our people, our children, the importance of who we are, our identity, our authenticity, originality. Look at our king. Swag. Joke. Swag. How many royalties in the world do you see look like this? Ẹjọ́ ṣe ti gbọ́rọ̀ Tẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ farabalẹ̀ gbọ́ ni mo fẹ́ béèrè òkè sí àwọn tó kánjú gbọ́ o àwọn tó ń skip rárá o àwọn tó farabalẹ̀ gbọ́ ẹ gbọ́ nínú tí Tẹ́ni sọ àti tá à ń sọ só ìyàtọ̀ wà ń bẹ. Ẹ sì rí pé inú ikùn Tẹ́ni ni ọ̀rọ̀ ti jáde ibẹ̀ ló gbé pamọ́ sí ibẹ̀ orísun ibi tọ́rọ̀ ti jáde inú ikùn ẹni ó nífẹ̀ẹ́ ìran rẹ̀. Ǹjọ́ jáde sórí ẹ̀rọ ayélujára báyìí pariwo Yorùbá nation rárá ṣùgbọ́n nínú ikùn rẹ̀ ó nífẹ̀ẹ́ Yorùbá gbogbo èròjà Yorùbá nation value Yorùbá nation gan rí. Eléyìí ni mo fi kó kọjá mo fi kí ọ̀rọ̀ mi lẹ́yìn ọ̀rọ̀ tí mo sọ lánàá wípé àìmọye àwọn èèyàn tí ò bá yín pariwo Yorùbá nation lórí ẹ̀rọ ayélujára tó sì nífẹ̀ẹ́ Yorùbá nation ju àwọn míì tó ń pariwo rẹ̀ káàkiri lọ. Ọmọ ẹgbẹ́ Yorùbá nation Tẹ́ni o ó lè mọ́ darapọ̀ o ó lè mọ́ pariwo rẹ̀ o ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yìí tó sì jẹ́ láti odò inú rẹ̀ odò ọkàn rẹ̀ ló ti sọ wá. Torí ẹ̀ mo sì máa ń pariwo tí ń jẹ́ belief system. Mọ́ darapọ̀ mọ́ wá nú ara kan sáà ti darapọ̀ mọ́ wá nú ẹ̀mí tí mò ń gbìyànjú àti sọnù. Ó yá ẹ bá ń dá kàṣà ẹ bá ń dá kàṣà ẹ bá ń dá kàṣà fọmọ Koiki o White Lion fúnra rẹ̀ ó ṣe ọjọ́ bíi tọdún yìí ó tún sẹ́mi láti Ọlọ́run ó dáa mo kọ́kọ́ fẹ́ mọ̀ wé atótónu ni ṣùgbọ́n happy birthday ni mo fẹ́ kí gbogbo ẹ̀yin ẹ jọ̀ọ́ ẹ bá ń wíṣì ọ̀gá mi ẹ bá ń wíṣì Koiki Media White Lion the last man standing ẹ bá ń wíṣì ẹ lá birthday o ẹ bá ń gbogbo àdúrà ni ẹ mọ́ bá ń rọ̀jò àdúrà lè lórí ṣùgbọ́n ó ní mẹ́sẹ̀gì tó fẹ́ sọ fún wa ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo mẹ́sẹ̀gì tí Koiki ó sọ náà lọ́jọ́ bá dé rẹ̀ kò lè yẹ lẹ́yìn mẹ́sẹ̀gì òmìnira àwọn kan ló ń ṣe birthday tó ń sọ politics tó ń fi mẹ́sẹ̀gì ṣe politics mẹ́sẹ̀gì birthday òmìnira ni mẹ́sẹ̀gì Koiki ó dà lé lórí ẹ mọ̀ wò ẹ bá ń yí máìkì òkè ẹ jẹ́ àjọ gbọ́. lọ àmọ́ a tún máa fèmí ṣe celebration lágbára Elédùmarè lágbára àwọn tó nílẹ̀ Yorùbá lórúkọ Jésù inshallah èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà àjọ máa celebrate ìwọ náà birthday tiẹ̀ nínú ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ ká lose focus ẹ má jẹ́ ká sọ pé kò ní bọ́ sí ó ti bọ́ sí ni ká máa sọ nítorí pé gbogbo àwọn leaders wa pátá àtàwọn ìyá wa ìyá jago akí gbogbo wọn dáadáa mo wá fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó mi mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Oòduà mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi pé akí yín dáadáa torí pé ẹ rí ọmọ bí àṣeyọrí ni gbogbo àjọ máa ṣe mo wá kí gbogbo ìyá Oòduà ẹ fowó bẹ́ẹ̀dì ránṣẹ́ sí mi o mo dúró de owó bẹ́ẹ̀dì o mo kí gbogbo àwọn medias wa pátápátá láì yọ ẹnì kankan sílẹ̀ káàkiri gbogbo àgbáyé mo kí world media mo kí independent media mo kí gbogbo wa pé ilẹ̀ Yorùbá tá à ń jà fún yìí ẹ jẹ́ ká túbọ̀ múṣẹ́ takuntakun mobilization ṣe ń lọ no retreat no surrender Yorùbá nation no going back. mo wá kí olóyè ọmọdé yẹn mọ Ìgbòho mo kí àwọn ìyàwó wọn mo sọ fún ẹ pé tó bá ti ń wọ ẹgbẹ́ wà á máa rí Koiki Media tó bá wọ̀ tún ẹ wà á máa rí Koiki Media àjọmọdé lẹ̀ lérí ni o Ìgbòho ṣà irú mọ́lẹ̀ mo kẹ́ dáadáa mo kí gbogbo diaspora tí a jọ ń ṣiṣẹ́ takuntakun láti Germany dé America dé Canada títí dé homeland títí dé Benin Republic mo wá fàsìkò yìí mo fi kí President Patrick Talon tó gbà wá láyè kí bàbá wa méjèèjì tó láǹfààní láti gbé nínú Benin Republic táwa náà fi wá yọjú sí wọn mo wá lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pé ẹ bá wa dá sọ̀rọ̀ tó lẹ́yìn tó wà nílẹ̀ yìí èmi ọmọ yín náà ni mo ti ń fi àsìkò yìí mo fi ń rọ̀ yín mo fi ń bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ àwọn ọmọ Yorùbá bẹ̀ yín ni a fẹ́ dá dúró a fẹ́ gba òmìnira
kí àṣẹ lè padà sọ́dọ̀ ọba. Ẹ̀yin olóṣèlú ẹ̀yin ọ̀rẹ́ mi dáadáa mo ní fún ilé ní ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jọ jókòó ká yanjú ọ̀rọ̀ yìí ní tọmọlúàbí kí orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Happy birthday to me once again. A ó gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní o, nípasẹ̀ ẹni tó ní láláìní máa fi ní. Torí ọ̀pọ̀ èèyàn la ṣe dá ẹ lọ́lá o, torí tálíkà la ṣe ń bùkún ọ. Dákun má fọlá lọ́mọ aláìní lójú, dákun má ṣe fìyà jọmọ aláìní bàbá. Lódgbà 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 mama lódgbà. Ẹ rọra o, wọ́n ní ẹ̀dá tí ló gbà ó fi tẹ́ra ẹ lọ́rùn, ẹ̀dá tún ló gbà ó fi ṣera ẹ léṣe. Ẹ jẹ́ ká ló gbà rere sílẹ̀ dọ́mọ wa, torí wọn ò lẹ́yìn wá ọ̀la. Lágbájá kò lè mú mi, tàmẹ̀dùn kí ló máa fi mí ṣe. Ẹnìkan ń bẹ lókè tó ju gbogbo wa lọ. Ojú Olúwa ń wò ẹ́ ó ṣe rere. Ẹ ṣe rere yé o, ẹ ṣe rere. Ẹ ṣe rere kó ba lè yẹ. Wáwọ̀ jẹ́ ń padà sórí eléyìí tí mo ti kọ́kọ́ fi wọlé torí àyà ń bi mí pé ìtumọ̀ orin yẹn ò yé òun wípé a ó gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní o, nípasẹ̀ ẹni tó ní láláìní máa fi ní. Ó níyẹn yé òun, ó ní the first one yẹn ni ò yé òun. Mo ní ọ̀rọ̀ tó jinlẹ̀ ni àwọn olóṣèlú lèmi ń kọrin fún tèmi, ṣùgbọ́n wọ́n láyé ọ ìdí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ pé Nàìjíríà gan ló ṣe é fi ṣàpẹrẹ pé a gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní. Ìwọ wo for example wo àwọn mẹ̀kúnnù Nàìjíríà, wo àwọn aláìní Nàìjíríà, ṣé kì í sọwọ́ wọn níjọba ti ń gbà? Àyà rẹ̀ ni àti yìí ọ bó ṣe rí nu. Ẹni tó bá ní nǹkan tí ò mọ iye rẹ̀ tí ò mọ rírì rẹ̀ ó gbà lọ́wọ́ ẹ̀ ni. Ó wà nínú Bíbélì náà, ẹni tí ọ̀gá ń jáde lọ master ó sì fún wọn ní tálẹ́ǹtì, ó fún eléyìí lẹ́yọ kan, ó fún eléyìí ní 5, ó ní ẹyọ kan, ó sì fi tálẹ́ǹtì pamọ́. Ọ̀gá sì dé ó sì múlé lọ́wọ́ pé tálẹ́ǹtì rẹ̀ rí o, wá gba nǹkan rẹ̀ o, bó ṣe múlé lọ́wọ́ náà ni o. Wọ́n gbà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n àwọn tó ní 5 tí wọ́n fi tálẹ́ǹtì tán fi dókòwò, oní 5 ó ti di 10 mọ́ lọ́wọ́, oní 10 ó ti di 20 mọ́ lọ́wọ́. Ọ̀gá fílẹ̀ fún wọn pé mo yọ̀ǹda ẹ mọ́ fi ṣòwò lọ, ṣùgbọ́n ẹlẹ́yọ kan tí ò mọ iye rẹ̀ tí ò fi ṣòwò ó gba nǹkan rẹ̀ lọ́wọ́ rẹ̀. Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ arákùnrin arábìnrin náà, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Mọ́jà pẹ́ lórí orin, a fẹ́ mú nǹkan kan jáde nínú orin tá a fi wọlé yẹn ni wípé ní Nàìjíríà wọ́n ń gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní ni. Nítorí ọ̀rọ̀ pọ̀ ń bẹ lónìí o, àríyànjiyàn kan bẹ́lẹ̀ láàrin àwọn ọmọ Nàìjíríà kan, àmúbọ̀ wá fún yín, ṣùgbọ́n káti ẹ̀ tó débẹ̀ rárá so rẹ̀ náà yóò gbalẹ̀ yóò gba táìmù wà díẹ̀. Òun náà sọ púpọ̀ lórí gbogbo ọ̀rọ̀ yìí wípé wọ́n ń fi ayé àwọn mẹ̀kúnnù, wọ́n fi ń sáfìsì ayé àwọn olówó ni. Mo ní só yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bó lówó lẹ́ gbìyànjú wípé kẹ́ lift wọn up, ṣùgbọ́n fi wọ́n ṣàtẹ̀gùn àwọn náà lẹ́sì fi tẹ àwọn mẹ̀kúnnù náà lẹ́ fi ṣàtẹ̀gùn lókè o. Ẹ̀tún wá ńlá tòkè náà ẹ̀tún tẹ̀ wọ́n rí, omi ìsanwó gbà lórí wọn, omi ìdọ̀tí orí wọn náà ni. Bẹ́ẹ̀ gbálẹ̀ bẹ́ẹ̀ dá lẹ́nu. Àwọn olóṣèlú ló wà tó wà lókè mọ̀ bá wí o, orí àwọn ọmọ Nàìjíríà náà ń dà lé lórí. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà wọn wá sí gbìjà torí wọ́n ti kọjú wọn sóòrùn alẹ́ débi wípé òye wọn mọ́. Òye wọn mọ́. Wọ́n máa ń rí àwọn olóṣèlú wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ni. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ó dá ẹ káàbọ̀ torí orí ọ̀rọ̀ Natasha ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ibẹ̀ náà láti mú good example ní. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín náà, ẹ jẹ́ àkọ́kọ́ kí Ọlọ́run ká tó kíra wa. Ọlọ́run akíyín o, akíyín, agẹ̀yìn, amọ̀rírì yín, àyìnyín, adáwọ̀gbọ́ ọlá ògo ìyìn, adáwọ̀gbọ́ ẹ̀ padà fún ẹ̀yin lẹ́ni, kò sẹ́ni tó tọ́ sí. Èèyàn kan ò lè bá yín dù. Mo wá mọ rírì ẹ̀yin èèyàn mi náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin mọ̀mọ́ bàbá tẹ́ ẹ̀ ní ọmọ kékeré ìgan kí ni sọ tẹ́ ń fààyè lẹ̀, ẹ̀ ń róye nínú tá à ń sọ, ẹ̀ ń rí ògo Ọlọ́run lára wa. Èmi àtàyà yóò yẹ yín, kò ní yẹ ẹ̀lẹ́ Ọlọ́run láti Ọlọ́run Èdùmàrè. Mo bẹ Ọlọ́run torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ yín. Yóò yẹ yín, kò ní yẹ ẹ̀ ní mọ̀ bànújẹ́. Gbogbo bínú yín ṣe ń dùn
tẹ́ ẹ láyọ̀ yín kún lórí ìkànnì àwọn ò mọ̀ sí o ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀ o ní ìsaláwàdà kẹ́ríkẹ́rí débi pé ẹ mọ̀ ní ṣe mo tàn mọ́ bàbá Sàlá ni ṣùgbọ́n bọ́lọ́run ṣe máa ń dé ó wà nínú ọ̀rọ̀ wa náà ọlọ́run ó jẹ́ kí ọgbọ́n yípo yóò tún fàwàdà bá ọlọ́run ló pò ọlọ́run ló mí ìsì ẹ̀ ọlọ́run ló mí ìsì ilé òun ló mọ owó èròjà tó fi mí ìsì àdá ògbó ọpẹ́ padà sọ́dọ̀ ọlọ́run mo mọ rírì ẹ̀yin tèmi náà fún gbogbo àyè tẹ́ ń wá o tẹ́ ẹ̀ sọ wípé ọ̀gbẹ́ni tí wọ́n ń wèsì táàmì èèyàn jù ọ̀gbẹ́ni ìròyìn rẹ ìní kan gan tí ń complain pé ròyìn gùn gbà náà gbòòyà fúnra wọn náà tún sọ wípé ìròyìn ti kéré o ẹjọ́ ọmọ ọkùn sọ́sọ́ ẹ bá fi sport sí o ẹ bá fi entertainment sí o ẹ̀kan náà sì ní lójúmọ́ iṣẹ́ akọ̀sì là ń ṣe ṣùgbọ́n ọlọ́run jẹ́ kó bá ìrọ̀rùn dé mọ́ jí mi lójú oorun pẹ́pẹ́ báyìí pé wàá mọ̀ kàròyìn lọ in fact ń dùn mọ́ mi lọ́nu adúpẹ́ pé òkun lọ́wọ́ ọlọ́run ó dá owó lè tẹ́ rí inú abala lérèfé kò sáàyè àti kíra wa lónìí àmọ́ ẹ má bá ń kì sínú gbogbo yín lẹ morí kì mí ẹ má kì sínú lónìí tó jẹ́ ìparí oṣù ní 31st nínú oṣù karùn-ún ọjọ́ wo la bẹ̀rẹ̀ rẹ̀ abẹ́ẹ̀ rí pé ọlọ́run dùn ó dùn mọ́ wa lẹ́nu gan ọlọ́run gangan ló fún yín sí wa lẹ́nu kò sì ní díbàjẹ́ kò ní kan láṣẹ ọlọ́run Èdùmàrè etí tẹ́ fi wá ń gbọ́rọ̀ yìí tẹ́ fi ní ẹnu mi dùn tẹ́ fi ní olóhùn yọ̀ tẹ́ fi ní oníròyìn ìdùnnú etí tiyín náà ìdùnnú wà ń bẹ ní ìdùnnú ó wà ń bẹ ní iṣẹ́ wá rí gbogbo yẹ́dùrọ̀ mú yín tẹ́ fi ń gbọ́ ìròyìn yìí tẹ́ fi ń gbọ́ fókà tèmi ọlọ́run ò ní fi kíkan sí etí yín kò ní fi kíkan sọ̀rọ̀ yín yọ́ mọ̀ dùn náà ni o láti ọlọ́dún àì gbogbo mẹ́sẹ̀jì yín náà ló ń dùn mí náà mọ̀ràn ìmọ̀ràn àyá náà ni mo kì í o ó ní ẹ lówó ẹ bímọ ó ní ẹ̀sùn owó ẹ jèrè ó ní ẹ jèrè kẹfìrì ìjẹ̀kọ́ àní lùsì ó dá owó eléka ilé abala lérèfé ayọjú lójú wíńdò lójú fèrèsé ní o agbéborùn agbéfìlà àjókòó sórí bákónì à ń ṣe báyìí à ń juwọ́ síra wa pé bó lọ́dọ̀ yín ṣe ń dùn lọ́dọ̀ yín náà à ń juwọ́ síra wa látọjú bákónì àbẹ́wọ̀n pé bákónì níbi ìsìnkú mo ń juwọ́ sí lójú fóònù báyìí mo mọ̀ pé ẹ̀yin náà ẹ juwọ́ sí mi báwa sí ń relate bí inú ajẹ́kó rí inú ọkàn mi bẹ́ẹ̀ bá sí báyìí ẹ̀yin àwòrán yín lẹ́mọ̀ bá ń bẹ̀ kì í kàn ṣe kákan wà kóró yìí dàálẹ̀ pé ẹ̀yà ẹ̀ sàmọ̀ ìrọ̀ wá ìṣe báwọn ẹ ń bá ti ráàyè fún wa àwa náà ráàyè tí ẹjẹ tún juwọ́ sí lẹ́ẹ̀kan sí ẹ̀yìn mo náà mo ń kí ni pé mo wà bí o ẹ fẹ́ fọ́ ọkọ̀ ọwọ́ mi ọlọ́run mọ̀ sí o bí ṣe máa wà nù àárí àṣì ẹ̀ bí ṣe máa wà nù ó dá onú àkójọpọ̀ ròyìn tó ní ẹ̀mà abala tá à ń lọ ní ìsìn abala àkórí ìròyìn bí tá ti máa ń dami tútù wájú tá ti tẹ̀lẹ̀ tútù níkọ̀ọ̀kan jẹjẹ já mọ́ mú lẹ́yọrọ ibi tá à ń lọ aṣọ àdírẹ́sì ibẹ̀ àkọ́kọ́ ọ̀dọ̀ Natasha là ń lọ àná mo kàn fún rárá fún yín ní tips of the iceberg mo ní mò ń bọ̀ lónìí n ó wá sí gbogbo atótónu tí mo gbọ́ lọ́dọ̀ Déọlá Fáyẹ̀hùn yóò dáa fún Déọlá bó ṣe máa invite Natasha wá gbogbo ayé ló ti ń pè náà ti ń retí rẹ̀ pé wá fún wa lẹ́fídẹ́ǹsì wá sọ̀rọ̀ ẹnu rẹ̀ ó sọ̀rọ̀ lánàá ilẹ̀kùn àwọn kan ò dìgbà wọn ìgbàgbọ́ nú ẹ̀ náà ẹ mọ̀ pé wọ́n ti write ẹ̀ off lọ́kàn wọn wípé irọ́ ní pa ṣùgbọ́n inú mi dùn pẹ̀lú gbogbo àròyé tí Natasha ṣe lánàá olóye ló lè yé tó bá farabalẹ̀ ló lè yé ìdí tí mo ṣe kọrin yẹn wọlé lẹ́ẹ̀kan rè wípé ọwọ́ aláìní àwọn tí ò ní náà rántí wọ́n ń gba ẹ̀tọ́ wọn wọ́n ń lò mọ́ ẹ̀tọ́ tí wọ́n tẹ́ ẹ bá rí àwọn ọ̀rọ̀ tí Natasha sọ mo wá ń wò wípé gbogbo àlà ń complain nípa àwọn olórí iṣẹ́ ọwọ́ wọn ò sunwọ̀n ṣé tá a bá sì ní kán kó gbogbo àwọn olóṣèlú jọ Nàìjíríà àwọn kàtíkórì kan wà tí àwọn ọmọ Nàìjíríà ò fẹ́ rí mi wọn láàtàn àwọn sẹ́nitọ̀ tí wọ́n máa bu owó fúnra wọn ni a ti sọ̀rọ̀ títí a ti pariwo títí lórí iye allowance tàn gbà lórí sálárì tàn gbà lórí bọ́n ṣe máa bu owó fúnra wọn wọ́n máa yan kọmití eléyìí kọmití ìtọ̀hún. a wá rí ọjọ́ tí odò ẹ̀sán kékeré kankan rọra sú lórí ọ̀gá wọn ń bẹ̀ bọ̀dá apá odò ẹ̀sán yẹn wá sú láti ó fẹ́ lo ìkànnù wọn náà láti fi kẹsàn èyí ọmọ Nàìjíríà tó wá ń kóòtì Natasha mọ̀ rí nírí wípé àdúrà yín ló gbà tọ́lọ́run fẹ́ bá yín yẹ̀yẹ́ àwọn arábí ó fẹ́ tún wọn láṣìírí. Natasha tún ti fẹ̀sùn mí kan nú ọ̀rọ̀ rẹ̀ ó ti fẹ̀sùn mí kan pàbí ó ní
ṣé ká sọnù àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ sọnù àkójọpọ̀ ròyìn. ṣùgbọ́n dẹ́ndé ọ̀rọ̀ jábọ́ bẹ́ẹ̀ náà ló mú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan jáde ó sọ̀rọ̀ nípa arẹ́nù ọmọkùnrin náà bẹ́ẹ̀ náà láwà gba time á lára wa lọ́yẹ̀ pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin Nàìjíríà ojú tẹ́ mọ̀ fi ń wo sexual harassment ó mọ̀ yàtọ̀ ojú pé wọ́n fipá bá èèyàn sùn nìkan lẹ fi ń wò ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n mọ̀ mú àwọn èèyàn bíi kó kàn kí ẹ̀ ń tọ́ ọmọ lásán pàápàá jùlọ kórè jẹ́ minor lẹ́ńtọ́ ọmọ tó wá kíkí yàtọ̀ síra o kíkí yàtọ̀ gédégédé gbogbo alásìmọ̀ kọ́ wá kíníkì wípé kò sojú sí arákùnrin kan náà mú kọ́nà kan tí ń bá ọmọ minor sọ̀rọ̀ wọ́n mú kan náà tí ń bá ọmọ tó ṣẹ̀ bàlágà ìyẹn iṣẹ́ minor mọ́ ṣùgbọ́n ó ti bàlágà kí ló ń bá a sọ àṣé ìyún ń dẹ́ni gbogbo jẹ́ ká pàdé níbì kan jẹ́ ká ṣe kí ló ń mú kò tí ẹ̀ tí ì bá a sọ̀rọ̀ wípé òun fẹ́ fẹ́ toró náà ó mọ̀ arákùnrin yẹn náà mọ̀ UK bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n kí ni tó mú ọ pé ọmọ kékeré 16 years sí ni o bẹ́ẹ̀ bá sì rí ọmọ 16 years lójú ó ti gbó ó dàbí ọmọ 27 gọlọ̀tọ̀ báyìí ni ọmọ 16 ni ọmọ 16 years ni kí ló ní kó wá pàdé rẹ wọ́n ní kó establish ìdí tó ṣe ní kó wá pàdé ẹ̀ níbi tó ti ní kó wá pàdé ẹ̀ kí ni intention náà máa ń fi rú náà máa ń fi get èèyàn ńlò òyìnbó mọ́ra rí tó fẹ́ ni ó ní rárá òun ò fẹ́ ó dá ọmọ tó mọ̀ rí ṣé family friend yín ni òbí rẹ̀ ó ní rárá ó dá ibo ló ti mọ̀ ó ní street náà ni kí ló ní kó wá ṣe ń bí ibi tó ti wọ̀ ọmọ lọ́wọ́ nù mọ̀ pé wọ́n máa ń fi intention mú yàn intention náà fi mú Samuel Ekpa intention náà fi kọ́kọ́ mú gbà tí Nàìjíríà wá tójú bọ̀ náà ṣe wá fi àmbọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀ náà ẹ̀sùn terrorism gangan kan intention to commit ni wọ́n mú fún ìyẹn Samuel Ekpa èyí ọmọ kan máa ń mú yàn fún èrò ọkàn yàn ìtumọ̀ intention yẹn ẹ wá ń fojú wò pé kí Natasha mú ẹ̀rí bóyá ibi tó ti bù lọ́yàn àbí tó ti bù so ní kọ́nà kó gbogbo ẹ̀rí yẹn jáde ẹ ń retí pé ibi tó ti fipá oyé òye àwọn èèyàn á sọ lórí tirẹ̀ náà ọmọkùnrin náà á gbé yín níbẹ̀ bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lórí bí Natasha tún ṣe fẹ̀sùn míì kan àpá bíò tí Diola Fáyẹ̀nsì ń sọ fún wípé sọ̀rọ̀ pé orí afẹ́fẹ́ ló wà mọ́lẹ́mí mo tì ọ́ sí tó ń sọ yìí o so lẹ́rìí rẹ̀ ó ní kó mọ̀ wọ́rí ó ní tó ṣẹlẹ̀ sóhun ni ẹ̀sìn wọn gbogbo ọ̀rọ̀ kọ́ lẹ́yìn máa ń lẹ́rìí gbogbo ọ̀rọ̀ kọ́ lẹ́rìí rẹ̀ máa ń wà o irú ní ìsìn kì í ṣe pé bóyá ò ń gbé kámẹ́rà rìn kó wá dédé rí èèyàn kan wọ́n sì máa ń fẹ̀sùn kàn wọ́n nílé ìgbìmọ̀ aṣòfin pé kì í ṣe Natasha nìkan ni ó kọ́kọ́ fẹ̀sùn kàn wọ́n arábìnrin kan náà sọ tó náà bóun ní oníkan nu wọn bóun nídìí ṣé yóò mọ̀ pàfẹ́ bóun nídìí for example ṣé yóò mọ̀ pé wọ́n fẹ́ bóun ẹwọ́rú ọjọ́ tó ní ó di òun lọ́wọ́ mú ẹ̀sìn mọ̀ páwọn ọkùnrin wọn ṣe nǹkan kan nígbà táwọn àgọ́ mímọ̀ bóyá àwọn ará àsìn wọn ṣe ní ìsìnmọ̀ nígbà náà tó bá láìkì ọmọ kan tẹ́ ti ń bá ara yín sọ̀rọ̀ tó wá jọ rìn tó wá fẹ́ bọ̀ lọ́wọ́ àbí tó ṣe nǹkan kan a máa fọwọ́ rin àárín ọwọ́ báyìí tára ọmọbìnrin ọ̀sà rí gbọ́wọ́ ẹ̀ pé kí ni túmọ̀ tó ń sí gbogbo eré táwọn ṣe nígbà táwọn kékeré nù ṣé tó bá ṣerú ẹ̀ fún Natasha tàbí tó dì mọ́ níbi tí ò ti ṣe èèyàn ṣé Natasha ti múra rẹ̀ lẹ́tẹ̀lẹ́ pé òun ṣẹ́ẹ̀tì kámẹ́rà òun sì mú àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ń ṣẹlẹ̀ sáwọn obìnrin tí ìrẹ́ àwọn ẹ̀yin tẹ̀sí ń bú Natasha ló ṣe wá jẹ́ nígbà tí wọ́n ní ó jókòó nígbà tí wọ́n ń sọ̀rọ̀ kọ́mítì ló ṣe wá fẹ́ fìyẹn mú kìíní ó ṣe wá dúró tó ti ṣẹlẹ̀ láti 1 year ago ó ṣe wá jẹ́dá yìí obìnrin mélòó ló nígboyà ebi ogun tẹ́ ń ṣe fún Natasha yìí náà lẹ́sẹ̀ fáwọn obìnrin tán fi lè sọ̀rọ̀ tán bá experience irú ẹ̀ wà in fact community Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà wọ́n wà lára àwọn tí wọ́n silent àwọn obìnrin ìlú tí mo rí tán tí wọ́n fún obìnrin níyì lóòótọ́ culture wa sọ wípé àwa ló lórí ṣùgbọ́n pẹ̀lẹ́ lápò lábo ẹ mọ́ tírìtì obìnrin bí ẹrú lẹ́lòmíì ṣe ń tírìtì obìnrin ló ṣe ń tírìtì ìyàwó rẹ̀ nulẹ̀ tí tán bá tírìtì ọmọbìnrin rẹ̀ bẹ́ẹ̀ tọkùnrin míì bá tírìtì ọmọbìnrin mọ́ wo ìyàwó rẹ̀ mọ́ wàwòrán rẹ̀ lára ọmọbìnrin rẹ̀ tán bá kó 1000 obìnrin jọ Nàìjíríà ní ìsìn
kì í ṣe kẹ́ mọ́ rí 60 to 70% náà tán ti harass á wàá sọ̀túnmọ̀ harass fún yín ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ túmọ̀ ẹ̀ nǹkan mú wọn ṣe torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe máa ń rí àkóbá iye lọ́fẹ̀ẹ́ lófò tán bá ti wá lu òyìnbó nǹkan kà sí i à ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ tó pọ̀ lórí ọ̀rọ̀ Natasha àgbà táìmù díẹ̀ o ṣùgbọ́n àwa náà sì ń retí ẹ̀rí rẹ̀ àwọn ẹ̀rí kan wà tí ò fi pamọ́ tí ò fi àwọn ẹ̀rí kan wà tí ò fi síta ó gbọ́dọ̀ ní ẹ̀rí àwa ń tẹnu mọ́ ó gbọ́dọ̀ lẹ́rìí ó dá bábá pò ń bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ àwọn méjì kan wọ́n ń àríyànjiyàn láàrin ara wọn pé ààrẹ Tinubu 2 years tó ṣe kinní kan kò tí ì ṣe dáadáa sáà ń jiyàn làyà náà ń wò wọn lèmi náà ń wò wọn báyìí pé fi wọ́n lẹ̀ wọ àyà fi wọ́n lẹ̀ wò jẹ́ káwa náà tẹ́tí sí ọ̀rọ̀ wọn á wà á gbé borùn fáwọn tiwa ń bì pé wá gbọ́n tán sọ̀rọ̀ wọn sì make sense nítorí ẹmọ̀ gbígbà tí ẹ̀ bá ń debate ni pé my co-debater my honourable kinní kan I'm able to convince you or not convince you bọ́rọ̀ wọn ṣe rí nu ó sì mú yẹ́ẹ̀sì dání gan torí ó jẹ́ káróye ibẹ̀ á tẹ̀ sí ibi tá a ti ń sọ yún ní gbọ́dọ̀ báyọ̀ náà ti ganu sí máìkì wípé ẹ̀yin ẹni tó gbèsè ààrẹ Tinubu nù wọn ló ń wá o pé ẹ̀yin èèyàn ṣe rí báyìí náà ẹ ṣe mọ́ tètè gbàgbé nǹkan náà ẹ̀ ní memorial ni ẹ̀ ní retentive memory ni tí sáàrẹ Tinubu ló kó báyìí ni sànà kó gbó ṣòro ilé yín lórí sànà mú yín dé ìkóríta tí Nàìjíríà ti bàjẹ́ yìí bí ààrẹ Tinubu gan ló gbìyànjú jù ní gbogbo ààrẹ làyà bá ń fà mí lẹ́wù pé ẹ mọ́ dábọ̀ dáa lóhùn ẹ̀wọ̀n dàbọ̀ dáa lóhùn mo ní àyà sọ̀rọ̀ sókè irọ́ ọmọ òfẹ́ sọ̀rọ̀ gbogbo ṣe sọ̀rọ̀ sókè ó ní ẹ̀wọ̀n dàbọ̀ dáa lóhùn ó ní sọ́n ti gbàgbé pé ọ̀gá wọn ló mọ̀ wọ́n jáde tó lóhùn ló kàn sí ọ̀gá àwọn ò mọ ohun tó kàn òun mo láàjà ó ní lóòótọ́ ni ó ní ẹni tó lóhùn ló kàn ṣé kò mọ ohun tó kàn òun ni kò mọ pòsíṣàn àbí tó kàn òun kò mọ adúrú ìṣòro tí Nàìjíríà ni ó ní kò sẹ́ni tó blame ààrẹ Tinubu mo ní ọ̀rọ̀ àmọ́ sọ̀rọ̀ ààrẹ ìwọ̀n lónìí sọ̀rọ̀ kí ní ọ̀gá àwọn obìnrin jáde ó ní kò sẹ́ni tó invite ààrẹ Tinubu fúnra wọn náà invite ara wọn ó dàbí ẹni tí wọ́n invite sí pátí tó ní dandan òun ó wọlé ni wọ́n ní ó ṣe rí nu àwọn náà ní àwọn ló kàn àwọn làwọn lè ṣe ìṣòro yìí ṣé wọ́n ẹ sọ pé bá ààrẹ Tinubu ṣe tó yẹn wọ́n mọ bí ìṣòro Nàìjíríà sí ní àjá rọra mọ́ ìwọ́n lólóòfẹ́ kí bọ̀dà báyọ̀ gbọ́ ó ní ọ̀gá mi ó ní ẹgbẹ́ tí síbi ẹ̀yìn náà súnmọ́ bí ó ní ṣé ààrẹ Tinubu mọ bí ìṣòro Nàìjíríà sí rí kan tó tẹ̀ sí kò sẹ́ni tó sọ pé àwọn nìkan náà dálẹ̀ ṣùgbọ́n náà ọwọ́ wọn wà ń bẹ́ àti wípé ẹni tó bá wà lórí oyè náà máa da gbogbo ẹ̀ lé lórí náà sì finúfíndọ̀ sọ wípé àwọn ó ṣe é àyà ìwọ náà fẹ́ sọ̀rọ̀ ó ní rárá ó ní ẹ bá ń sọ fún wọn mo ní ó dáa wá nínú àkójọpọ̀ rẹ̀ ibi tá a ti sọ yín lọ́wọ́ ní ìṣòro rẹ ti ní àlùtà mo ní àṣòwò rẹ ó tún dé ìwọ àtàlùtà rẹ ìwọ ìyé ṣagídí ọjọ́ òsì ní òsì ọmọlẹ̀ tó tẹ̀ sí ọ lójú ń bí wípé alágídí ni ọ ó ti máa ń ṣagídí jù ṣùgbọ́n ṣòwò rẹ lóhun ò ṣagídí lọ́tẹ̀ òun kàn fẹ́ ká mọ̀ nǹkan kan ni pọ́ìntì kan lòun sọ mo ní sí àwò ó ní ó dáa wọ́n sọ méjì mo ní ìwọ̀sùn rẹ̀ wọ́n bá fún ọ ní 1 yard ó fi gbà 2 yard ni ó ní mo mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kí n tó gbàbí tó ń gbà mo ní ó dáa jọ pàdé bí nínú ìmọ̀ pọ̀ gbàbí ó ní mọ́ bó ń jiyàn ó lálàkọ̀kọ́ point tó ń fẹ́ sọ ni wípé ó ní wọ́n subsidize àwọn aláìní àwọn mẹ̀kúnnù fún àwọn tó ní mo ní orin tá a fi wọlé rí ìṣòwò rẹ̀ ṣé wọ́n ń wọnú ni àbó ń wọkàn bó ló ṣe máa bó dífà rẹ̀ ó ní àwọn ọmọ Nàìjíríà tó bá mọ̀ yìí ó mọ̀ ó ní wọ́n subsidize mo ní language tó tún lò yìí ojú oyé wa sí torí ààrẹ Tinubu yọ subsidy àwọn èèyàn mọ̀ lára mo ní bó ṣe wá dárúkọ subsidize yóò tún mẹ́rù bà wọn language burúkú language tó kanra language ìkà of Africa ní subsidy ó ní ìdí láti ṣàlàyé àwọn tí ò mọ̀ tó mọ̀ subsidy tẹ́lẹ̀ tán wò pé kí ni ìtumọ̀ subsidy wọ́n ti mọ̀ ààrẹ Tinubu lójú oyé wọn wọ́n sọ ní wọ́n subsidize àwọn mẹ̀kúnnù mo ní kan nú àwọn ọmọ Nàìjíríà kan náà sọ ìkan tó wá sí agbẹnusọ fún àjọ NEC lọ́jọ́ sí ó ní àwọn subsidize fún band A látara band B mo ní kí ló dé àyà sọ tí mo tún mo rìn ní ìsìn àgbà lọ́wọ́ aláìnífẹ́ ni tó ní ó lóun ti mọ̀ ó ti yé òun ó ní àti ẹ̀ lè pé orin tí bàbá wọ̀ Orlando kọ a lè pé àkọlé rẹ̀ ní subsidy mo ní yóò dáa fún ọ àyà subsidy ó lẹ́yìn náà ìbá subsidy mo ní ó nǹkan sí ọ so rẹ níṣẹ́ fẹ́ mọ́ fún pàwọ̀ ẹ̀dẹ́ ni mo ní rárá ó ní pọ́ìntì nkejì tó ń fẹ́ sọ ó lòun náà ní wípé ṣé mo ti gbọ́ ń pa Calabar coastal road mo ní mo ti gbọ́ ń pa ẹ̀ ó ní how many kilometers ni mo ní mi ò rántí àyà ní 700 ọ̀gá mi mo bá sáré sọ fún Sowore mo ní 700 kilometers
ó ní mi ò jókòó rò rí. Mo ní ọmọ ti 700 kilometers owó wà ńlẹ̀. Ó ní ṣé mo mọ̀ wípé láàrin ọdún méjì táàrẹ Tinubu ti débẹ̀ tán ti bẹ̀rẹ̀ títì. Ó náà tètè bẹ̀rẹ̀ ó sì yá. Ó ní nínú gbogbo project tí wọ́n ti ń ṣe Nàìjíríà ó ní títì ó yá. Ó ní ṣùgbọ́n bó ṣe wá yá tó ó ní wọ́n rí ṣe kọjá 30 kilometers láàrin ọdún méjì. Mo ní káàrẹ Tinubu tó parí rẹ̀ wọ́n kan tó parí àlééfà wọ́n parí rẹ̀ olólòdò ni ọ́. Mo ní kí ló dé tó fi sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ rẹ̀. Ó ní nígbà téèyàn bá fi 2 years tó fi ṣe 30 kilometers. Ó ní ká wá sọ pé olódòdó ẹ̀yìn wọ́n tún lo second term wọn 2 years náà ti kọ́kọ́ lò. Ó ní 2 years wọ́n fi parí first term. How many kilometers náà máa tún ṣe yẹn? Mo ní another 30. Ó ní yóò pé 60 àbí olóògbà. Ó ní tó bá tún wá lò ó ní tí wọ́n ní pé wọ́n fi 4 years wọ́n fi ṣe 60 kilometers. Ó ní another 4 years tó jẹ́ second term wọn tán sáré ẹ̀ kiri nísìn. Ó ní wọ́n tún fi ṣe 60 kilometers. Ó pọ̀ jù náà ṣe 120 kilometers. Ó ló pọ̀ jù gbogbo ẹ̀ lápapọ̀. Ó ní ó jẹ́ 120 kilometers tán máa fi 8 years ṣe. Ó ní wọ́n sì ń dámọ̀ràn 700 kilometers. Ó ní kí n yọ 120 kúrò ní 700 kí n wá calculate ẹ̀ bá ṣe calculate ẹ̀ yẹn. Mo ní 48 years kọ́run àbí 46 ẹ bá ń calculate ẹ̀ dáadáa mú bọ́ 40 something years ni ó take wọn láti parí 700 kilometers. Ó ní sàárẹ̀ Tinubu fẹ́ lo 40 something years lórí olè ní. Ó ní kí ló dé tán gbọ́ dáwọ́ lé project tán lè parí. Minister of Works Mai náà ni tó wà ń di project Calabar Postal Road tó ní kò sí project táàrẹ Tinubu bá bẹ̀rẹ̀ tán ní parí pé kò ní sí abandoned project. Ó ní ṣé kò mọ̀ jọ bí ẹni pé wọ́n fẹ́ gbéjọba lẹ̀ létí. Mo ní irú calculation wo ló ń ṣe. Ó ní bàbá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí kí n fóun láàyè. Mo ní sòwò rẹ̀ àfọ̀n láàyè. Bàbá kò ń bẹ̀ tán ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ arákùnrin kan wọ́n ní orúkọ rẹ̀ àmọ́ jẹ́ Jídé Òjò. Mo ní mi ò gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ rí. Wọ́n ní political analyst nílò náà bá ganu sí máìkì. Ó lóun feel embarrassed. Mo ní kí ló dé. Ó lójú gbàǹtì. Mo ní kí ló dé. Mo ṣàròyé mọ́. Ó ní AGF. Mo ní Anthony General Federation nù bàbá Fagbemi ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ó gbọ́n lójú ti pé wọ́n ń sọ̀pọ̀tì Tinubu lórí ọ̀rọ̀ emergency rule. Mo ní tí wọ́n tún fẹ́ máa padà sẹ́yìn ni. Ó ní kí mo rí. Ó ní sọ̀rọ̀ gbọ́ pé Fubara àti ní kọ́mọ abóhùn dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu ni wọ́n ti parí ìjà àtòrí. Ó níyùn kọ́ ó ní tí ò dáa kò dáa wọ́n gba ìyàwó rẹ̀. Mo ní so gbọ́pọ̀ ààrẹ Tinubu gba ìyàwó Fubara ni ó ní tó ń sọkọ́nù. Ó ní ṣùgbọ́n wọ́n gba ara ìtì ẹ̀. Ó ní tí n tó mú odidi Anthony General Federation tí òfin wà gbogbo òfin Nàìjíríà tó jókòó tì í tó náà wá ń defend the emergency room. Mo ní àfọ̀n láàyè wọn bá péréte kí wọn náà lè sọ kákó owó ẹ̀ pọ̀ gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ nípa ààrẹ Tinubu kákó sójú kan. Ó ní ìsókè ó nínú òun dùn. Ó ní ṣùgbọ́n kí n má gbàgbé lọ́jọ́ mi tó ń bá tún pé o kí n fóun láàyè. Mo ní àfọ̀n láàyè àbí bẹ́ẹ̀ náà wá kó ń bẹ̀ tán á wà sáré dé ọ̀dọ̀ gómìnà Abia tó wà ń bẹ̀ ní ìsìn ìyẹn Oti lóko rẹ̀ ń jẹ́. Ìyá mi Olúfúnkẹ́ Fájimọ́lú ló ti ẹ̀já mi sínú kọ́mẹ́ǹtì. Mo ti kọ́kọ́ ríro yẹn mo kàn fojú fo ni. Náà bá sọ fún mi wọ́n ní ṣé mo ti gbọ́ ibi tí Oti ti tú àṣírí Uzor. Mo ní ta ni Uzor. Ó ní kan náà àwọn sínétọ̀ ti ń wọ aṣọ rẹ́ẹ̀dì tán kọ Tinubu 2027 sí tó sọ pé ọmọ Nàìjíríà lé sí owó ọ̀fẹ́ náà máa ń fẹ́. Ó ní ó lóun gan-an ó ní Abia ló ti ṣe gómìnà rí. Gómìnà àná ni lábíà. Ó lẹ́yìn tó wà bẹ́ẹ̀ ní ìsìn ó ló ti tú àṣírí rẹ̀ wípé ó commission uncompleted project building náà ti parí ó sì rí commission rẹ̀. Mo ní wọn ò gbọ́ rí o wọn àti Rufai ọwọ́ Rufai láti rí tú sí. À ń bọ̀ ń bẹ́ẹ̀ àmọ́ àfún ilẹ̀kùn rẹ̀ lónìí náà ni kò ní dọ́là o. Bàbá kò mẹ́ta àwọn àfún ilẹ̀ update lórí ọ̀rọ̀ Mọ́kwá òjò tó rọ̀ àti ìjì tó jà tó gbé ọba gan-an ó gbé àwọn èèyàn lọ. Ìyá mi Adébáyọ̀ ní over 150 ló ti kú báyìí. Ó mú rọ́mọ kékeré kan tán tẹ́lẹ̀ ní Nàìjíríà kò sí ọ̀nà tán fi ń dóòlà ẹ̀mí àwọn èèyàn tàbí tán fi ń dènà ìjàmbá. Wọ́n kàn mọ́ fúnra wọn nótìsì náà ni ẹ ṣọ́ra o ẹ ṣọ́ra wá sì ti ṣẹlẹ̀ báyìí wọ́n ti ẹ̀ bá wọn kẹ́dùn mọ́. Ṣùgbọ́n agbọ́pọ̀ ààrẹ Tinubu ti ní kán activate relief system relief package pàápàá kán ṣe mọ̀ ní àti mọ́ rí donation lọ́tún lọ́sì. Ọmọ ààrẹ Tinubu ṣe yìí yóò ti débẹ̀ bó ṣe 50 million yóò ti gbélẹ̀. Ṣùgbọ́n
àwọn rí ìbá kú kíkú sílẹ̀ Yorùbá náà làákà sí inú geopolitical inú geographical political geographical ọ̀dọ̀ àwọn Haúsá ní Niger fọ́ọ̀lù sí káwọn síra wọn ọ̀nà wọn ṣùgbọ́n abá owó fámílì wọn kẹ́dùn wọn ní bọ́ kẹ́dùn wọn sì ní bẹ́mi náà kẹ́dùn Nàìjíríà ò ní bá kẹ́dùn láti ọlọ́run Èdùmàrè ó dá o àwa ní rí jù báyìí lọ lórí gbogbo àwọn àkórí ìròyìn wa torí àgbà táìmù lórí ti Natasha ẹjọ́ obìnrin ni torí mo fẹ́ fi ṣe lecture fún àwọn ọkùnrin pàápàá jùlọ àwọn tí ò dé lu òyìnbó rí tàbí tó ṣe débẹ̀ tí ò mọ̀ túmọ̀ kíní tó rò pé tí ò mọ̀ túmọ̀ tó ń pè ní sexual harassment àjọ sọ lónìí ní kúnnákúnná àgbèrà wà débẹ̀ àfin tó jọun wéra wọn o pápákó mẹ́tàn ẹjẹ́ àfilẹ̀ ìkun á dé ọ̀dọ̀ bàbá Mohbad níbi tí bàbá Mohbad náà tán ti ganu sí máìkì wípé àwọn ń wá justice lọ́mọ Nàìjíríà bá pariwo lé bàbá Mohbad lórí wípé ó ti tó gẹ́ ọmọ Léfì òun wá justice pé ìgbésẹ̀ rẹ̀ òjò ẹni tí ń wà mú ní ẹ̀fì bàbá òun bàbá lẹ́wọ́n ní kí ẹni tí ń gbèjà rẹ̀ jù látijọ́ ìjáre ẹ̀sùn tó ọ̀rọ̀ fún kó lè sin ọmọ yẹn ibi wọ́n ti ṣe gbogbo tán bẹ́ẹ̀ ṣe ìbò náà ti mú kinní lọ tán ti ṣe test ikú tó pa ó ti mú èèyàn lọ ní àkàtà àti ẹ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ti gbé tí wọ́n dìde ṣé wọ́n tún fẹ́ mọ́ gé nǹkan lára ọmọ yẹn ni pé kán rè fi ilẹ̀ bò láṣìírí nǹkan kan ní bí tá a ti ń sọ ní prophet kan náà bá ga òun sí máìkì wípé òun ò sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run rán òun sí bàbá Mohbad pé bí ò bá rè sí ọmọ yẹn nǹkan ó ṣe kinní kan ó ti fọmọ yẹn pa owó tó pọ̀ láwọ̀ ò sọ bẹ́ẹ̀ o ló fọmọ rẹ̀ pa owó ó bá sì fi pa owó náà òun ló lọ́mọ ó sì gbìyànjú kọ́mọ tó kú lè bú síyàn tó rọ́mọ gan kọ́ pé bàbá lòun rí ìyànjú tó lè gbà gẹ́gẹ́ bí bàbá kò jù bá náà lọ mọ̀mọ́ gangan ni mọ̀ gbìyànjú lórí ọmọ jù mọ̀mọ́ mi rí skáàtì dà wọ́n sọ fún mi wọ́n ní abiyamọ mọ̀ dàdídé ojú kámẹ́rà lára yóò yí àwọn abiyamọ tòótọ́ wọ́n mọ̀ dàdí ẹ ń bá níyà wọ́n ní ẹ mọ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá yín wọ́n máa dàdìdí àwọn ọmọ ọmọ báyìí wọ́n máa dàdìdí wọn lórí àpótí báyìí mo ní àwọn yé mi mọ́ mi wọ́n ní ṣùgbọ́n yà Mohbad ò sí ń bẹ̀ mo ní gbogbo blame gan tiẹ̀ ti tó ẹ blame ìyàwó ẹ blame ìyá ẹ blame bàbá ẹ blame mo ní ẹ fi wọ́n lẹ̀ wọ́n bàbá Mohbad kò lè sin ọmọ rẹ̀ ṣùgbọ́n oúnjẹ bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ti move on tí wọn gbogbo ariwo wọ́n ti move on nítorí ẹ̀rí sí ọmọ ìyẹ́ pàpà sí náà ni ṣùgbọ́n àwọn kan ní kan fi bàbá Mohbad lẹ́hun tó mọ nítorí wòlíì ní mo ló dáa bóyá wọ́n bá sí wọ́n lè mọ́ rí ẹ̀rù pé wọ́n lè mọ́ rí justice ìgbà mọ́ wọ́n wá ganu sí máìkì náà sọ́ọ̀dì ó sì tún rawẹ́ àbọ̀ ń bẹ́ àmọ́ afúnyín àkànra yọlù náà ni bàbá kò mẹ́tẹ̀ lè tá a fi ṣe kò kárí àlùwàlà nú abala kọ́mẹ́sẹsẹ̀ òun náà ni tàwọn olóṣèlú yìí ó lábárí táwọn APC ganu sí máìkì wọ́n ní ń táwọn ṣe ẹ̀san ti fẹ́ mọ́ kí mo ní kí lẹ ṣe o wọ́n náà ti fẹ́ mọ́ da ẹgbẹ́ àwọn rúmọ́ láwọn owó ọwọ́ talẹ̀ bá ń bẹ̀ wọ́n ní ọwọ́ PDP ní o wọ́n ní ṣé mo mọ̀ wípé wọ́n sì lọ ń gba fọ́ọ̀mù primaries mo ní àwọn ọmọ ẹgbẹ́ PDP wọ́n lè gba fọ́ọ̀mù primaries ti bò tinú ẹgbẹ́ wọn àbí ti yín wọ́n ní tinú ẹgbẹ́ àwọn kí ni wọ́n fẹ́ fi ṣe wọ́n náà fẹ́ contest ó lọ́mọ ẹgbẹ́ PDP tí ó sì náà ẹgbẹ́ yóò ṣe wá contest wọ́n ní kò yé àwọn o à ń bọ̀ bẹ́ẹ̀ àgbàmù wọn sí máìkì àwọn náà fẹ́ràn ara wọn sọ àrùn ìrìjù báyìí lọ́nu gbogbo abala àkórí ìròyìn ní pápá àpá ẹja wọnú abala tí ó mọ̀ kàn lọ abala sáná wọlé óyá ẹ ṣe cheese ẹ ṣe pọ̀ ẹ ga ojú sí kámẹ́rà dáadáa ẹ dẹ́ngẹ́ pose ẹ ṣàkọ pàkà àwọn ti yà yín ẹrẹ́rìn àmúrẹ́rìn ń bẹ̀ ẹ mọ̀ wọ̀rí yóò fine ẹ wà photogenic ẹ lè pè ní newsflash ẹ lè pè ní flash news bọ́ bá dilẹ̀ mọ́ bá kún ìròyìn alákọ̀ọ́kọ́ nù abala ti sáná wọlé áàdì ọ̀dọ̀ Afẹ́nifẹ́re níbi tá a ti gbọ́ wọn ní wọ́n ti second motion wọn náà ti endorse ààrẹ Tinubu wípé second term mọ̀ ṣe lọ wọ́n ní àwọn làwọn fílẹ̀ kẹ̀ sí di ọmọ àwọn ní first term pé kó mọ̀ ṣe lọ wọ́n bá tún ní nǹkan míì tó lè yọ lẹ́yìn subsidy wọn ni ó yọ mo ní ó ga o ṣé n tí chairman council tó fi jẹ lánàá baba Falai ṣé n tán kọ́kọ́ sọ̀rì wọ́n ní àwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí àwọn fún gbára sí o wọ́n ní àwọn gbárùkù tí ààrẹ Tinubu fún second term páwọn kọ́mọ olódó dẹ́ kó mọ̀ sí lọ òun olódà àti báyìí jíṣẹ́ o àwọn Afẹ́nifẹ́re ló fọ̀rọ̀ ìlédè omi. It is a blackmail. It is a blackmail by any means.
My enemies of Nigeria, not just enemies of Asiwaju Bola Ahmed Tinubu, enemies of Nigeria who believes they must be in charge of Nigeria at all costs and bring us down and draw us down and take us to dark ages. Those are the enemies. Labeling a government that is headed by a Yoruba man, a Yoruba government. How can he be a Yoruba government? Are we the only one that voted for him? Everybody voted for him and he became president. What on earth? And somebody believe it, he or she can be used, that she can be used to push this idea. All right. The God of Nigeria will not allow it. You Afenifere stand for Nigeria, even though we are Yoruba, and we have been doing it. When Shugaba was being deported out of Nigeria, Shugaba was in the NPN. He was not a member of UPN. It was Yoruba people that went to fight for him. The people of the South, they were following the Northern People's Congress and Nnamdi Azikiwe, some of them. It was Baba Lọwọ that went there to liberate them. Defending anybody, we are not defending anybody. We are just being objective. We have been the only nation in this country that has never asked for the dissolution of this country. We have never. We never say Araba. We never wage war. We never cause civil war. We want the greatness of Nigeria. That is who we are. That is the kind of creation God has created. Did you? Tinubu or somebody else, we will say the truth. You said Yorubas have never fought for the independence of the nation. Did you omit the call for Oduduwa Republic? There was this guy who, you remember, who was arrested, and then I can't remember his name right now. From Oyo State. Okay. We are talking officially. Anybody, every group, even during this period that I'm saying, a lot of people will say, no, I don't want to be part of Nigeria again. We are talking officially. Okay. Right. Though there are some people who wage war. They say they don't want to part. There are some people who say, Araba, we don't want to be part of Nigeria again. But we're in Nigeria. Yoruba is always defending Nigeria, that Nigeria should be great. Nigeria should be great. Even though we want devolution of power. We want devolution of power to the region and to the states, so that Nigeria can attain its greatness in the world. That is who we are. We are not defending the president. We are being objective. We are saying sober reflection on what is happening in the country. It's not defending. It's not being defensive. Anything that's a policy that the federal government brought up now about forest guards, are we defending it? What we are saying is that this policy, this agency is supposed to be a state agency. It's a state agency. We are just being matured. It's not about defending any government. If anything good is doing it, we will say it. And if there's something we believe it is not right, we talk about how people are suffering. No government personnel will come out to say people are suffering. They will not say it. But we are saying it, that there is a lot of suffering in the land, and we plead for the federal government and the states and local government to please do something about it. Is that a defense? Correct me if I'm wrong. That press statement you released in May, you firmly stated that Tinubu shall serve his full 8-year term. Was that a political forecast or a warning to those planning to challenge his re-election based on ethnic sentiments? What I said there was that he has a mandate to be in power for 4 years, and with the wish of Nigeria, another 4 years. The wish of Nigeria. Am I God? Although I am his unrepentant supporter, I want him to spend 8 years there. Me, Kole Omololu, I want him to spend 8 years there. But it's up to Nigeria. ayọ̀ ń gbọ́ o bọ́ bá ń pe Afẹ́nifẹ́re lórúkọ pàápàá jùlọ tán náà ti di part of political party ṣe rí wípé ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ọ̀rọ̀ Afẹ́nifẹ́re náà ni kó wá sọ Afẹ́nifẹ́re lòún ṣe agbẹnusọ fún ṣùgbọ́n nígbà tó débẹ̀ lẹ́yìn tó sọ ti Afẹ́nifẹ́re ó tún sọ ìfẹ́nú ọkàn rẹ̀ ó ti ẹ̀dá bẹ́ẹ̀ tẹ́ ní tiyín lẹ̀ ń sọ yẹn o ẹ fẹ́ kí Tinubu unrepentant loyalist Tinubu ní ẹ fẹ́ kó lo ọdún mẹ́jọ pé ó yé wa ó yé wa jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n nǹkan kan tí bàbá ìsọ tí mo fẹ́ gbogbo ọmọ Yorùbá dá sí náà ni wípé wọ́n ní officially àwọn ò sọ wípé kí Nàìjíríà pín àwọn ò sọ pé àwọn fẹ́ kó nu Nàìjíríà Afẹ́nifẹ́re náà gbàgbọ́ nu Nàìjíríà wọ́n tiẹ̀ tún sọ níbì kan ẹ bá gbọ́ dáadáa wọ́n ní the God of Nigeria yóò fi ìyà jẹ àwọn saboteur àwọn Afẹ́nifẹ́re yìí rèé o agbẹnusọ wọn ló ti sọ̀rọ̀ yìí o wọ́n sì yẹn sí àmà míì rèé o wọ́n ní gbọ́n òkè gbọ́n náà wà lẹ́yìn Nàìjíríà wọ́n ní nígbà tí Ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí náà tó ní there is this a guy àmì tó fẹ́ rìfáàsì ìyàwó òsì fẹ́ bá gbé àfẹ́ bá amplify ẹ̀ àti ẹ̀mí tí ń sọ̀rọ̀ ń pa rẹ̀ tó ló ń béèrè fún Yorùbá nation bóyá ẹlòmíì bóyá nu family rẹ̀ àfẹ́ bá sọ ṣùgbọ́n àfẹ́ help ẹ̀ láti sọ ẹni tí ń sọ̀rọ̀ tí ń bá wí tí ń rìfáàsì ṣùgbọ́n bàbá sá ní officially
ẹgbẹ́ Afenifere ti pé méjì òṣùpá wọn àgbà pọ́n pé méjì wọ́n ti fọ́ túútú àwọn wíńgì míì ti ẹ̀ wà lóríṣiríṣi ara tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ṣe ìgbèlẹ́yìn Afenifere mọ́re ò fúnra wọn náà dá wà Ọ̀yọ́ òun náà wà wọ́n tí ì jí lójú oorun wọ́n tí ì wake up into reality wọ́n tí ì mọ̀ wípé àwọn yúùtù wọ́n gbà tàwọn rárá ṣé ẹ gbọ́rọ̀ advance àtọ́nsọ́ o àwọn remain nù Nàìjíríà náà ni àbúdá wọ́n fojú yín wọ́n fi gbolẹ̀ dáadáa ọmọ Yorùbá tí bá ń gbèsè yín lẹ́yìn òun ló wá mọ̀ torí àrígbà kan tẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ tó ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ rèé àṣírígbà kan tẹ́ gbé sẹ́yìn ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Oòduà rí. wà ilé ni ó wà jẹ́ ká tún sáré sọ̀rọ̀ ẹjẹ́ mẹ́nu bá ti Ọ̀jájúní a gbọ́ pé Ọ̀jájúní ti wá gbé ìgbésẹ̀ báyìí ó ti rán agbẹjọ́rò rẹ̀ wípé kánrè kọ ojú Ondo Police Command pẹ̀lú ọ̀rọ̀ tán sọ wípé defamatory ni wọ́n bà òun lórúkọ jẹ́ òun náà ṣe sọ wípé ṣe lòun mọ̀ òun dìídì òun gbé rọ́kálẹ̀ wọn jẹ́ òun gbé òun á parọ́gbọ́n jí òun gbé tán sọ wípé ọ̀rọ̀ òun tàṣe torí àwọn àṣírí tó ń tú pé wọ́n pa òun má gbogbo lẹ́nu pé wọ́n lè pa òun mọ́ òun lẹ́nu ní ọ̀dà ó sàti kọ̀wé sí wọn kò tí ì sú wọn ó kàn kọ̀wé ni bóyá ó ní kán kó ọ̀rọ̀ wọn jẹ àwọn àmọ́ wo tí ọ̀rọ̀ wọn ò jà sí ṣùgbọ́n àwọn ìyá wa ti ń sọ fún Ọ̀jájúní pé kò náà sí kíni kó lè lò kó sí mẹ́dọ̀ mú ní agbára alálẹ̀ ló wọ inú rẹ̀ ẹjẹ́ ó ṣe. bàbá kó bẹ́ẹ̀ já sáré dé ọ̀dọ̀ ọ̀gbẹ́ni oníṣègùn tàn mú lẹ́nugun lánàá mo sọ fún mi mo ní àwa ìfárí apá kan dápá kan sí àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ a gbọ́ lẹ́nu àwọn tí wọ́n tú àṣírí rẹ̀ ó di méjì àwa fẹ́ gbọ́ lẹ́nu àwọn òṣìṣẹ́ aláàbò agbófinró ó sọwọ́ ọlọ́pàá ó sì sọwọ́ immigration àwọn méjèèjì fẹ́ sọ̀rọ̀ báyìí ṣé lóòótọ́ náà mú tó fẹ́ sá lọ ní lóòótọ́ ẹ bá ń tẹ́sí ní abẹ́rẹ́ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọ̀gá command immigration ibi tó ti mú àti ọlọ́pàá bẹ̀. 2025 by officers and men of Lagos State Border Patrol Command at the Gbaji checkpoint along Badagry Seme axis attempting to flee the country on a motorcycle. The suspect, a native of Umuojo village in Iziagu community in Enugu State, is wanted by the police Enugu State Command for alleged involvement in the abduction of a 13-year-old girl identified via a National Identity Management Commission card slip that was found on him, and he has made self-incriminating statement during profiling. The suspect is now being handed over to the Nigerian police for further investigation and prosecution, along with the suspect, the photograph copy of NIMC enrollment slip, Money Point ATM card, two cell phones, Techno and Techno Camon 16, and iPhone 13. There is a 70,000 naira cash that was found on him, and the media reference for ease of reference. The Consular General Nigerian Immigration Service, Kemi Nanda, PCC, MMIS, FSMN remain committed to supporting interagency collaboration. There is no hiding place for them, so it is a warning to them to desist, because if they commit such an offense, they will be found out and they will face the wrath of the law. Please accept the assurances of the esteemed regards of the Consular General. Thank you. I'm very sure the Enugu State Police Command will take it over from here and will properly keep the media informed of the outcome of the investigation. For every Nigerian, we are human being before whatsoever that will become. There's a dignity of one person, and the suspect is presumed to be innocent until is proven guilty in court and appropriate punishment is meted out to such a suspect. So I want to assure you that investigation, which has already started with this suspect now, will be concluded, and the members of the public will get to know the outcome of the investigation. Certainly, the media and the public will keep informed of the conclusion of the investigation. ó yẹ káàbọ̀ padà ẹja sáré dénú ìròyìn eléyìí o ọ̀dọ̀ NSA là ń lọ o lọ́dọ̀ Nuhu Ribadu níbi tó ti sọ ó ní over 150 million ọmọ Nàìjíríà ní ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ ló bá mo ní nínú èlò ṣe é mọ iye yín gan tó fi mọ̀ pé 150 bó ló ti ṣe calculation mélòó gangan ni gbogbo ọmọ Nàìjíríà bó bá máa fún wa nínú ìròyìn ó yẹ kó sọ fún wa wípé at least ó kéré jù 150 nínú iye báyìí tí gbogbo ọmọ Nàìjíríà jẹ́
àbí tí gbogbo ọmọ Nàìjíríà bá wá jẹ́ 200 nǹkan sì tí ìṣèkẹ́ ètò kànìyàn estimation lẹ̀ ń lò. Àwọn kan ní 250, àwọn kan ló ti wọ 300, àwọn kan ní 320, káàtì ẹ̀wà ní 300. A jẹ́ wípé ìdajì ọmọ Nàìjíríà, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Nuhu Ribadu ló sọ bẹ́ẹ̀ o ní ìsìn from the reliable source ni, pé at least ó kéré jù, kì í ṣe wípé at most o, pé ìtumọ̀ rẹ̀ ni wípé ó ṣe é ṣe kó lé ìdajì gbogbo ọmọ Nàìjíríà ló ń forí kó jápìn lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ lábẹ́ ìṣèjọba. Mo nígbà wo ló sọ ọ̀rọ̀ yìí, ṣó ń sùn lọ́wọ́ ni, ṣé ẹ jí nígbà tó sọ̀rọ̀ yìí ni, kò tí ì lajú tán. Wọ́n ní the National Security Adviser Nuhu Ribadu ló sọ bẹ́ẹ̀ lọ́jọ́ Friday o. Ribadu ló sọ̀rọ̀ l'Abuja o, níbi tí wọ́n ti ń sign memorandum àjọmọ̀ MOU láàrin National Counter-Terrorism Center àti International Institute of Tropical Agriculture ti ẹ̀ ti dá òyeyí abáhùn. Túmọ̀ ẹ̀ náà ni wípé ìjà Fúlàní àtàgbẹ̀ anti-terrorism, wọ́n sign MOU láàrin anti-terrorism àti Institute of Tropical Agriculture. Kí ló kan agriculture pẹ̀lú terrorism? Bí tó yóò ti yé yín nù wípé Fúlàní versus farmers, bí tí ó ti yé yín nù. Wọ́n sọ bẹ́ẹ̀ o, èmi ni mo ṣe publication yẹn o. Wọ́n ní the agreement aims to promote agribusiness and livelihood empowerment for communities impacted by terrorism and violent extremism. Rò wípé iṣẹ́ rí ẹjẹ́ ń ṣe definition terrorism agbésùmọ̀mí fún yín. Èèyàn lè lérí mọ́jọba, èèyàn lè ṣe ń tó wù, ó ní límìtì o, ṣùgbọ́n ní kété tó bá ti fi nǹkan ogun tó ti kọjú ẹ̀ síjọba, ó ti di terrorism mọ́ lọ́wọ́ ni. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn ará bíi tán ní terrorism yìí tó jẹ́ pé àwọn àgbẹ̀ wọ́n fẹ́ pa livelihood àwọn èèyàn run, tí ó sì bá ojú tí ó bá imú, ó wà lára tó jẹ́ kó oúnjẹ wọn. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n fẹ́ gba oúnjẹ lẹ́nu àwọn èèyàn, wọ́n gbé ìbọn lòdì sí ìjọba, wọ́n ń pa àwọn èèyàn wọn, wọ́n tún wá attack source of food wọn. Ìtumọ̀ ẹ̀ nù pé bébí bá pa yín ẹ̀ ní lókun láti dojú ìjà kọ àwọn. Only the NSA said insecurity has had a devastating impact on agriculture, which remains the primary occupation of most Nigerians. Wọ́n sòótọ́ bọ̀ mo ló ti ẹ̀dá ẹnu wọn láti gbọ́, mo ní àjíṣẹ́ wọn fún ọmọ Nàìjíríà wo pé n Tinubu Ribadu sọ̀rí o. Nígbà tá ààrẹ Tinubu wà ń bẹ ọ̀tọ̀ ní tán wọn sọ wọ́n jíjà ààrẹ Tinubu wípé àwọn ti páyé báyìí, àwọn ó ṣe gbùdùgbùdù ilẹ̀ àmẹ́fà, ṣùgbọ́n ń bò míì wọ́n sòótọ́ ń bẹ̀. Wọ́n ṣe sọ̀rọ̀ ilé ìwájú ààrẹ Tinubu wípé over 150 people ló ń forí kó 150 million people ló ń forí kó jápìn ètò ààbò tó mẹ́ẹ̀. Wọ́n ṣe sọ lọ́jọ́ tí ààrẹ Tinubu wà mẹ́, ṣùgbọ́n ibi memorandum náà ti sọ bá sóòtọ́ ń bẹ̀ yẹn, a jẹ́ pé tán lọ bọwọ́lù kò ní mí nínú. Torí ẹ̀ náà ṣe fẹ́ buwọ́lù memorandum pé wọ́n mọ̀ pé tó ààbò mẹ́ẹ̀, a jẹ́ pé tán bá sóòtọ́ ń bẹ̀ nǹkan buwọ́lù kò ní mí nínú. Ẹjẹ́ kó ń bẹ́ o, ẹjẹ́ sáré dé iléeṣẹ́ ológun o, níbi tá a gbọ́ pé wọ́n ti rìkọ́ọ̀dù success. Wọ́n ní ọwọ́ ológun Nàìjíríà tẹ sójà 18 kí náà ṣe. Wọ́n ní àwọn ọlọ́pàá 15 wọ́n ní wọ́n fẹ̀sùn kan àwọn àjọ òkèèrè tó ń ṣe agbódegbà fáwọn agbésùmọ̀mí. Kí làwọn tẹ́ ẹ mú ṣe o? Wọ́n ní iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà ní ọwọ́ àwọn ti tẹ àwọn sójà 18 àti ọlọ́pàá 15 kan lórí ẹ̀sùn pé wọ́n ń kó ìbọn àti ọta fún àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí. Mo ní àjẹpé lánàá ọmọ kú lónìí, ta ní òsà ìmọ̀ pé àjẹ́ àná ló pọ̀ mí ní jẹ́ o. Ọjọ́ wo sì ni Zulu gómìnà wọn ní Borno tó sọ̀rọ̀ síta wípé a ní àwọn ọmọ iléeṣẹ́ ológun àti àwọn politician kan wọ́n ń gbàbọ̀dì. Wọ́n ní ikọ̀ amúṣẹ́yà kan ti iléeṣẹ́ ológun Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ lójú ìjà lẹ́kùn ìlà oòrùn àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà lóṣù kẹjọ ọdún 2024, èyí tí wọ́n ń pè ní Operation Snowball, láti gbógun ti káràkátà ohun ìjà olóró lágbègbè náà ló mú àwọn afurasí ọ̀bàyéjẹ́ náà o. Àwọn èèyàn 8 tí kìí ṣe ológun tàbí ọlọ́pàá pẹ̀lú wà lára àwọn afurasí ọ̀daràn náà o, àwọn onímọ́fìtì. Wọ́n ní nínú èyí tí ọba aláyé kan àtàwọn 8 mìíràn wà, ọba aláyé, ọba abóní,
wọ́n ní ìpínlẹ̀ mọ́kànlá ní ọwọ́jà ikọ̀ amúṣẹ́yá náà dé o níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn kan lára àwọn afurasí náà níbi tí wọ́n ti ń hu ìwà ọ̀bàyéjẹ́ wọn. ṣé ẹ wá rí wípé gbogbo ọ̀rọ̀ jájúni náà ó mú yẹ̀sì wá tó fi mú wọn mú ọba aláyé kan báyìí wọn tí ìsọ̀bí tán ti mú ọ̀jájú ní ìsìsọ ó ní ọba mẹ́rin ní Ondo North ó ní ló mọ̀ pé wọ́n wà nú ẹgbẹ́ agbésùnmọ̀mí tán bá Fúlàní ṣe wọléwọ̀de o. iléeṣẹ́ ológun tí wọ́n ní owó tí iye rẹ̀ ń wọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ dọ́là ni wọ́n bá nínú òṣùwọ̀n ìfowópamọ́ àwọn afurasí náà. ibo náà ti rí ta ní tírèsì ẹ̀ta ló ń fún wọn lówó. bákan náà ni wọ́n tún ná ìka àléébù sí àwọn iléeṣẹ́ aṣèrànwọ́ kan pé wọ́n ń gbé oúnjẹ lọ sáwọn agbègbè àwọn charity. wọ́n ti fi torí ẹ̀ ń tó mú Trump tó fi ní òun council USAID rèé wọ́n fi ẹ̀sùn kan àwọn charity organization kan páwọn náà ń bọ́ àwọn ará bí wọ́n fi charity gbójú ẹ wá ń gbé oúnjẹ ẹ lọ bá àwọn agbésùnmọ̀ àbí ẹ rò pé bóun náà ṣe ń jẹun lóòótọ́ nù gbó sàn pẹ̀ràn jẹ ní sẹ́ran nìkan náà ń jẹ ìyẹn kan ní ó mọ̀ gbóúnjẹ lọ bẹ ìyẹn kan ní àbáwọn náà ń ṣe sí àgbẹ̀ nù gbó tán ti ń pààyàn bóyá ẹran àwọn tó ṣe ń pa náà ń jẹ kò yá o wọ́n sá ti sọ wọ́n ní ẹ mọ́ wọ̀rí o lẹ́yìn ìgbà táwọn mú àwọn ọmọ Pakistan mẹ́rin lánàá pé owó àwọn tó ti tẹ àwọn eléyìí pé àwọn ò wà á fojú lé oko báyìí nínú ilé gan ìta nìkan kọ́ làwọn mọ̀ o mo lára ti sọ fún yín tẹ́lẹ̀ ẹ̀yìn lẹ̀ gbọ́ jápò ń bẹ́ o nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé inú abala sáná wọlé a tún ti gbọ́ wọ́n ní wọ́n pa ìkànnú àwọn ọ̀gá àwọn tẹ́rọ́rìsì náà o ní agbègbè Borno lẹ́yìn ìgbà tí wọ́n gbé 100 million naira owó báńtì sílẹ̀ pé a gbé owó ilẹ̀ ń bá wa rí Ọ̀gbẹ́ni a fún 100 million naira. wọ́n ní special forces troop lábẹ́ operation Adinkai wọ́n ní wọ́n náà ti pa notorious Boko Haram àti ISWAP commander torúkọ rẹ̀ ń jẹ́ Amir Abu Fatima múnísọ́bìnrin ni wọ́n ní during a precision strike lórí àwọn agbésùnmọ̀mí yìí ní támàkì wọn tó wà ní Kukawa axis ní Borno State. wọ́n náà sọ wípé àwọn launch operation yìí pẹ̀lú credible intelligence pé àwọn ṣe iṣẹ́ àmúrelé àwọn dáadáa àwọn mọ location yẹn wọ́n láwọn ò fẹ́ gbọ́ pé àwọn aráàlú kan jáde pé hàn sí ìbọn yín o wọ́n láwọn ò sí ìbọn yín o wọ́n ní àwọn ò paráàlú o wọ́n ní agbésùnmọ̀mí gangan ọ̀gá wọn làwọn pa o. nínú ìkéde tí iléeṣẹ́ army tí wọ́n fi léde lórí ẹ̀rọ ayélujára X wọ́n ní Abu Fatima who had a 100 million bounty on his head obìnrin ni wọ́n ní àwọn kọ́kọ́ ṣe léṣe nígbà tí ìbọn dún takòtàkò wọ́n gbéná wojú àwọn wọ́n láwọn náà gbéná wojú wọn padà wọ́n ní àti deputy rẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ sí ju nǹkan àdó olóró pé wọ́n bẹ̀rẹ̀ sí ju àdó olóró wọ́n ní wọ́n expert ń bẹ̀ wọ́n ní pẹ̀lú àwọn oríṣiríṣi wọ́n ní pẹ̀lú àwọn asọ̀mọ̀gbé wọ́n ní àwọn kan pa ọ̀gá nìkan wọ́n ní ọjọ́ wo lẹ́ẹ̀pa Túrújí Bello wọ́n ní kí n rìpọ́ọ̀tì ilé ìtàn pa ìná ló dáa. wọ́n ní in the statement titled Special Forces under Operation Adinkai eliminate key Boko Haram ISWAP leader Amir Abu Fatima and his lieutenant read in a major counter-terrorism success. ẹjẹ́ á gbé òṣùbà kárí fún wọn o wọ́n ní àná lélẹ̀ ìṣẹ̀lẹ̀ on the 30 wọ́n ní kẹ́ ẹ̀yìn àwọn o wọ́n ní kẹ́ ẹ̀yìn àwọn o ẹ ti máa tàbùkù àwọn ti pẹ́ wọ́n láwọn rí eléyìí ṣe òun ni ó dáa sẹ́yẹ́ níyàn ni ẹlẹ́nìyàn ó dá owó àníríì jù báyìí lọ́nà gbogbo abala sáná wọlé o ní pápápá ẹ̀jẹ̀ ń gba àyálà àyáyá wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ nú abala tí ó mọ̀ kan abala àwọn olólùfẹ́ wa náà ni o abala comment section. ẹ mà tún káàbọ̀ sínú abala comment section abala èèyàn olólùfẹ́ wa mọ́mọ́ wa àyà Jésù àti Hope Alive with Evangelist Olúwùmí láti bẹ̀rẹ̀ wọ́n ní ìbàlẹ̀ jẹ́lì ìbá wọn ní ìbá ìròyìn express yọ̀dà fún ìmọ̀ mi o àníjà náà wọ́n ní nothing do you and us in Jesus name amen mo like àdúrà yín yẹn slang ni nothing do you in Jesus name yọ̀dà fún yín ẹjẹ́ àdọ́dọ̀ Adémọ́lá Samuel bá mi ní sa Bobby ìbá oníròyìn òtítọ́ Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe àmì kó mọ̀ bá wa ṣe ni o àti ẹ̀yin àti àyá ẹ̀ ní sísọ àmì o ayé kò ní gbọ́hùn lẹ́nu yín ní orúkọ Jésù Kristi àmì o. wọ́n ní tí wọn kò bá palẹ̀ àwọn olóṣèlú mọ́ ìlú ò lè tòrò àwọn
ológun ọdún lọ́gbọ̀n ọdún tí wọ́n kúrò nípò ọlọ́run yóò gba yorùbá nation fún wa pẹ̀lú ìjọba rere àmì o yorùbá nation going back from providence rhode island usa wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ àti nǹkan panu àti dọ́dọ̀ ọmọlẹ́wà adésọlá wọ́n ní ọ̀gbẹ́ni bobby tiwa mú jẹ́ ìmọ̀ mi wọ́n ní ẹkú iṣẹ́ ọlọ́mọ ìlú àjọ ń ṣe ní ojoojúmọ́ god bless you richly in jesus name amen and you too. All my children now make jest of me and ask, is that Ogbeni Bobby you're listening to even when I'm listening to something else? Ẹ ṣeun wo tí ẹ̀ ń gbé wa débẹ̀ lójoojúmọ́ Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu ìtumọ̀ ẹ̀ náà ni pé Ọ̀gbẹ́ni Bobby ti di part and parcel of so many family. Ẹ ṣeun yọ̀ọ̀ra fún ẹ bá ń kí àwọn tí ń fi mí rẹ́rìn o. Ẹlẹ́mi náà ń fi wọ́n rẹ́rìn bí. Ẹ̀rín ayọ̀ náà láàmú rin. Àní rí bànújẹ́ o. Bọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájùmọ́lú wọn ní Bobby ìjìyà ẹ̀ṣẹ̀ ló kórajọpọ̀ sí Nàìjíríà bẹ́ẹ̀ ni o ìjìyà ẹ̀ṣẹ̀ kórajọpọ̀ sórí wọn in fact òjò rẹ̀ súdẹ̀dẹ̀ ó ṣetán tó fẹ́ rọ̀ láti ọ̀dọ̀ olórí àti ọmọ ẹ̀yìn Uzo Kalu commission on completed building lásìkò ìjọba rẹ̀ ní Abia Alex Otisi ó sì ìdí rẹ̀ fún Rufai ní Arise pé àwọn ò rí Abia airport àti owó airport wọ́n ti kó jẹ wọ́n ti ná. Ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi mama gospel power wọ́n ní ẹkú iṣẹ́ yorùbá nation ọlọ́run aṣọ agbára yín dọ̀tun àmì òǹjẹ́ wọ́n lè yìnbọn síyàn nídìí kó tún máa fìdí náà jókòó lórí igbó fún iye ọjọ́ tó lò kó tó dé ibo ló ti gba ìtọ́jú ṣé pé ẹ̀yin náà ń wò pé bó ṣe ní wọ́n to kinní sóun nídìí wọ́n fọ̀ sí ẹ̀jókòó náà ni àwọn àmọ́ bá débẹ̀ lọ́wọ́ ajínigbé wọ́n fọ̀ sí ẹ̀jókòó ẹ̀ mọ̀ pé gbogbo ohun tí ó ní lára tí ó fi mọ́ sọ fáwọn aráalé wípé kán kówó wá owó ransom wá ó ná máa jẹ́ kó ó kàn jẹ́ wípé nígbà tó dé náà èmi náà ń béèrè wípé ṣó mú mi torí wọ́n ní tí ọ̀tá àbọ̀n bá wà nú ara èèyàn ò gbọ́dọ̀ mú mi bó ló ṣe ṣe ibo ló ti gbà tọ́jú ṣùgbọ́n náà kò lè mọ̀ ṣẹlẹ̀ sí kó tó kókó àmọ́ sọ̀rọ̀ nǹkan ó ní ọ̀tá nígbà tó dé gan ó ní ọ̀tá sì wà lára òun. Anyway òun ló ní ìlàkọjá yẹn o èmi ò doubt ẹ o n ò doubt ọ̀dà ẹ̀jẹ̀ àmọ́ wo tọrọ ó jà sí. ṣùgbọ́n Ọ̀gájúní náà ti gbé ìgbésẹ̀ o lẹ́nu àná sóní o agbẹjọ́rò rẹ̀ ti kọ lẹ́tà gbọ̀nàgbọ̀nà sí iléeṣẹ́ ọlọ́pàá pàápàá jùlọ kọ́máǹdì wọn lóńdó wípé wọ́n bá ń lórúkọ jẹ́ defamatory pé kán withdraw gbogbo nǹkan sọ o tán bá fẹ́ kó ń sú wọn ẹ̀jẹ̀ àmọ́ wo ibi tí ọ̀rọ̀ yẹn ó jà sí àkókò máa fún yín ní update. Ó rẹ̀ já dọ́dọ̀ ìyá mi Ìyáàfin Fáláyé wọ́n ní ó mà ṣe o giant of Africa becomes the least in Africa tí ó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni kí Olúwa dáríjì ni o Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a láti Canada ẹ̀ṣẹ̀ ni mọ́ mi kì í ṣe pé tó bá jẹ́ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ni kò sódòdó Nàìjíríà. Ìyá mi Olúfúnkẹ́ Fájùmọ́lú wọ́n ní Mokwa ó wà ní Niger State orúkọ àkọ́rò obìnrin ọlọ́pàá Ogun State tó ń ṣiṣẹ́ takuntakun yẹn ní àkọ́rò òkè alukoro lẹ́fẹ́ kọ orúkọ alukoro obìnrin ọlọ́pàá Ogun State tó ń ṣiṣẹ́ takuntakun yẹn ní SP Ọmọlọ́lá yóò dá fún yín yóò dá fún wọn àti Bright. Ó dá níbẹ̀ ìjà dọ́dọ̀ bá mi Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ kú ètò ní o ẹ ṣe fún ìtọ́sọ́nà yìí o ẹ jọ̀ọ́ báwo ni Nàìjíríà ṣe bá ara wọn dé ibi ìyẹn ìkórìtà tán wà yìí nígbà tí àwọn tó yẹ kó máa gbófinró wá di arúfin àfi kí Ọlọ́run máa wà pẹ̀lú wa ní contraception yẹn o country lẹ́fẹ̀ẹ́ kọ́ àbí contraception ò dáa Yorùbá nation going back wọ́n tẹ love sí àwọn ní inshallah bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu ránṣẹ́ rẹpẹtẹ. Bàbá mi Àbáyọ̀mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kì í ṣe owó nìkan ṣe é mọ̀ pé majority àwọn òyìnbó bìnrin wọn yẹn ló ní oríṣiríṣi àìsàn ẹnikẹ́ni tó bá fẹ́ irú wọn yẹn gbèsè ayérayé ni o wọ́n mọ̀ wọ́n ń fẹ́ client wọ́n ti gbá mi wọ́n tún fẹ́ wọ́n forí kó padà wọ́n àìsàn òkè lára wọn àti Olúwọlé Àníkẹ́ mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ mọ́ mi Olúwọlé mi tòótọ́ wọ́n ní ibà Paul AI ló dífá Olúwo ṣé pé AI ló dífá rẹ̀ ó ga o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu ránṣẹ́ o. At admiring coastline wọ́n ní hello Bobby mo jẹ́ yín o wọ́n ní within 3 to 7 days the light will go off ṣé ní Iléṣà ìmọ̀ ìjà káwọn ọmọ Ìjẹ̀ṣà gbọ́ o NEPA yóò paná they have a long way to go in Nigeria ọ̀nà wọn jìn sí bus stop eléyìí tán tún wá ń fẹ̀yìn rìn padà sẹ́yìn gbó ẹni tí ń lọ wájú gan ò tí ì débi tí ń lọ ó ga o.
at màámi wọ́n ní ibà fárí apá méjèèjì abẹ́ẹ̀rí àwa ìfárí apá kan méjèèjì láàfà yóò dán. Wọ́n ní àyà mo gbọ́ ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tí o sọ fún ọ̀gá rẹ nípa ìrètí ayọ̀ lórí Nnamdi Kanu bá wa fimú fínlẹ̀ ìgbà wo ni bàbá wa CSI máa gba ìtúsílẹ̀ freedom for Sunday Igboho òsọdá etí ọba ńlẹ̀ etí ọba lóko. Káàyà tó gbọ́ nǹkan kan gan a ti sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ ó sì ti ṣáájú ogun wa aṣáájú ogun lálọ akẹ́yìn ogun lábọ̀ ó ti dáhùn sí ìbéèrè wa nǹkan kan ò ní í ṣe Sunday Igboho. At Twilight Sparkle wọ́n ní Mr. Bobby ìjẹkújẹ àwọn ọba yẹn pọ̀ gan ni Ọlọ́run ló máa ṣàánú wa o kọ́lọ́ ń tètè wá ṣàánú wa. Wọ́n tẹ love sí ẹ bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu ránṣẹ́ o. Ìyá mi Dorcas Odolúwa tún mi ṣe wọ́n ní iná Iléṣà kò lè pẹ́ títí láì jẹ́ pé sólà ni ó ṣeé ṣe kí gómìnà ẹnà jẹ̀bi ẹ̀sùn tí ọmọ rẹ̀ fi kàn nítorí pé ìsàlẹ̀ ọ̀rọ̀ àwọn politician. Wọ́n ní chief imam lè wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti polongo Yorùbá nation from Providence Rhode Island ó dáa pé wọ́n ṣe evangelist bẹ́ẹ̀ ni ẹ ṣe wọ́n mi. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Stella wọ́n ní Yorùbá nation no going back Sunday Igboho ikú kíkú kan kò ní pa ọ́ bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kò ní súnmọ́ ilé rẹ̀ ààbò Ọlọ́run ọba yóò máa wà lórí rẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ̀ títí láéláé àmín àṣẹ́gun kò yí padà. wọ́n mi yẹmí ike wọ́n ní o máa ṣeun o ibà gbé wa débẹ̀ báwo lọ̀rọ̀ ìlú yìí ṣe rí báyìí kò yá wa náà o. Ọlọ́run má jẹ́ ká rógun àkóbá o ṣé roundabout nìkan ló ṣe ní well ó ṣeun o ó tiẹ̀ sì ṣe roundabout náà inú lè ṣà kò jìnnà sí ilé ọba sáàfin ọba. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Grace olùsòtọ́ wọ́n ní ọ̀jájú ni wọ́n ní o ṣọ́ra kó kó ara rẹ ní ìjánu kí àwọn ọ̀tá rẹ nínú Afẹ́nifẹ́bi má tún rán Boko Haram terrorists allegedly kí wọ́n tún wá jí ọ gbé ní ẹ̀ẹ̀kejì máa ṣọ́ra kó o lọ jókòó jẹ́ orí ti kó ẹ yọ. Mèsánù o tó gé ọmọ Léfì. Ẹ̀yà àrọ́dọ̀ mọ́ mi yẹmí ìkìpadà wọn ní ìgbà tí Fáyọ̀ṣe ṣe irú rẹ̀ ní Adó àfi bíi pé ìlú òyìnbó ní Fájuyì títí dé Òpópógbòòrò street. Ìmọ́lẹ̀ dára púpọ̀ wọ Ọlọ́run yóò jẹ́ kí wọ́n túnbọ̀ máa ṣe dáadáa sí ẹ kú oríire nílùú Iléṣà o wọ́n tẹ lọ́wọ́ sí a o. Ṣùgbọ́n oúnjẹ kófìrí bóyá iná sì ń tàn níbi tí Fáyọ̀ṣe ṣe lọ́jọ́ sí ẹ bá ń ṣẹ́ẹ̀kì ẹ̀ wò kẹjẹ aláwọ̀. Ó yá ẹja dọ́dọ̀ ìkànnà ọmọ Iléṣà mọ́ mi Elizabeth Oyèníyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ríra ibà oníròyìn àgbáyé ká má purọ́ Natasha ní ìgboyà gan ni bẹ́ẹ̀ ni kí Olúwa tì lẹ́yìn kí ààbò Ọlọ́run dájú ní orí rẹ̀ ní o 3/6 ní Nàìjíríà kí òdodo lékè bàbá wa kí tó yọjọ yín adalẹ́ ẹ̀kọ́ àtúnṣe kí olódò rẹ gbọ́rọ̀ Olúwa kó tó tẹ́ pátápátá Yorùbá nation no going back wọ́n tẹ love here from Texas. Ẹ sọ̀rọ̀ ń pa iná tí gómìnà ṣe sí roundabout Iléṣà àṣẹ́rì ni ìlàwó wọ́n ti bá yín ṣe iná sí Iléṣà o. Àti unique baby girl mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ṣe iná orí títì yẹn náà ni wọ́n máa fi ríran nínú ilé wọn ó sà ti wà ń gbòòrò ó bá ti dé gbòòrò reflection rẹ̀ ó wọnú ilé náà. Wọ́n ní àwọn olóṣèlú yẹn wọn lórí tán rò rárá nílùú yẹn o wọ́n ti sọ gbogbo wọn di aláìnírònú rárá what a pity. Ẹja dọ́dọ̀ bá mi Abbey Ayélọ́jà wọ́n ní OB I love it how Nnamdi Kanu the Maradona the DSS and the lawyers the dude have spent so many years in jail let him go. Abbey Ayéni market Ayélọ́jà níjẹ́bẹ̀ from Baltimore Maryland USA. Yorùbá nation no going back wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àwọn kó nǹkan panu sí Ayélọ́jà lóòótọ́ Ayélọ́jà ọ̀run nílé jọ̀wọ́ Jésù mú mi délé dandan má jẹ́ ń jẹ̀bi o mú mi délé rẹ mo rántí orin yẹn. Àmì Emmanuel Adéoyè Sótiwá ẹ̀yìn ló kàn báyìí o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìkòròdú kọ́ o Ìjẹ̀bú Òde ní ọ̀rọ̀ fóònù ti ṣẹlẹ̀ o ní Ṣàgámù wọ́n ṣe kẹ̀kẹ́ márúwá ó ní síìtì méjì lẹ́yìn pẹ̀lú ti dráìvà ó jẹ́ síìtì mẹ́ta. Nàìjíríà ní tẹkinọ́lọ́jì tó dára ṣùgbọ́n àìsí ìrànlọ́wọ́ ìjọba ni o. Ànígbà tí mo rí márúwá àtàná yẹn tó jẹ́ electric márúwá wọ́n dẹ̀ convert yẹn ni tí ò sí ṣe Chinese ló wá bá wọn convert yẹn tó jọ ọmọ Nàìjíríà tó tún jẹ́lẹ̀ Yorùbá mo gbé kùndùsì fún ọ ìjọba ò ráàyè àti gbòòrò Nàìjíríà tán bá ráàyè láàrin ọdún 2 sí 3 tó ọmọ Nàìjíríà tán bá fà ìbọn ọmọ Nàìjíríà nǹkan ó yàtọ̀
wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àwọn kó nǹkan ìpanu lé ẹjẹ́ àdọ́dọ̀ truth question wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ní ẹgbà yìí bàbá mi yọ̀ọ̀dà fún yín white love. Ó dáa àti dọ́dọ̀ mọ́ mi sẹ̀rí Ògúnyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o kódà ètò yìí dùn púpọ̀ a máa ń retí yín lójoojúmọ́ lọ́jọ́ọjọ́ Ọlọ́run yóò máa fún yín ṣe àmì yóò máa bá wa ṣe ni ẹ ṣe mọ́ mi ọ̀dà fún yóò máa dùn náà ni kó dùn kó pẹ́ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a máa ju ẹsẹ̀ àmì o bàbá mi o wọ́n ní o ní ṣubú dànù àmì o wọ́n ní mo wòye wípé nígbà tó wà kékeré ọmọ líle ló máa jẹ́ mo kí ìyá tó bí ẹ pé alábùkún ni fún màmá rẹ nínú àwọn obìnrin Olúwa lọ́ra ẹ̀mí wọn àmì o yóò lọ́ra ẹ̀mí tí yín náà fún wa ń ìwà á le tó bẹ́ẹ̀ náà mi kàn gbà kan yàn mí jẹ ni Ọlọ́run gbogbo líle mi ni ló ti dàwàdà mọ́ lẹ́nu báyìí Ọlọ́run ọba mo bọ́ nìgì láti kékeré ẹ̀rì pé báwọn ẹ bá ráwọn tá a jọ gbélé ní Mọ̀dákẹ́kẹ́ kékeré báyìí èmi mọ̀ máa ń gbàdúrà jù kékeré ni láti bẹ̀rẹ̀ a sì lọ lé kéwú náà ṣeun o dádì mi bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá mi náà sì ni wọ́n ní ibà ọ̀pàpà parada àyà ń kọ́ oníròyìn àgbọ̀dúnú àyáwá o náà rẹ́rìn músẹ́ ń bí wa lẹ́jẹ́lẹ̀ àwọn ọba Yorùbá ti tà wá fún Fúlàní àwa láàrá wa padà kán rè gbowó kí Fúlàní rè gbowó owó tán fi tà wá kán rè gbà padà lọ́wọ́ àwọn ọba bó ṣe lúlù ló bá dé ìtọ́fẹ́lẹ́ lùlù. Àbẹ́yìn ò ti rí ibi téèyàn ti lè rí ẹja ní ọjà rí tí ó délé báyìí tí ẹja tó lọ rà lọ́jà yóò ti padà sórí ẹni tó tẹja fún tẹja yóò ti padà lé pé òun ò tẹ̀lé ọ lọ́sẹ̀ ẹni tá a ṣe fún wọn nù. Wọ́n ní nítorí ẹ̀ ni wọ́n ṣe ń bá Fúlàní dọ̀rẹ́ nínú àwọn ọba àti gómìnà ilẹ̀ Yorùbá. Wọ́n ní gbogbo wọn náà mọ̀ pé wọ́n lọ bọ́ọ̀sì ilé CSI ṣùgbọ́n wọ́n ṣe bí ẹni pé wọ́n mọ̀ sí wọn sọ nǹkan kan. Ẹ sì wo bí àwọn gómìnà ilẹ̀ Ìgbò àtàwọn sínétọ̀ wọn bá ṣe ń gbẹnu tán dá sí ọ̀rọ̀ Nnamdi Kanu. Wọ́n ní gómìnà Ayédátiwá sọ pé nínú àwọn ọba ilẹ̀ Ondo mọ̀ sí bí ajínigbé ṣe jí wọn gbé ní ìlú Ayé àti Ọ̀gbẹ́ni Bobby ìpàdé wa bí oyin àmì ò bàbá mi òótọ́ ni nígbà tí wọ́n jí wọn gbé tí wọ́n ní wọ́n jẹ́ àwọn sọ̀fí ọ̀gbìn ṣe bí àròkò tí gómìnà padà sí ẹni tán ṣe fi jẹ chairman in council Afenifere lánàá mo fẹ́ dákọ̀ wọn ṣe bí ọba ni wọ́n ti dọba ní ìsìn àwọn náà ti ṣe gómìnà rí ṣe bọ́ba ni wọ́n ṣe bí ìlú yẹn ni wọ́n ti jí wọn gbé tí Ayédátiwá àtàwọn èèyàn rẹ̀ kọmíṣánná rẹ̀ ní káwọn aráàlú yẹn padà kán rè bá ọba wọn. Bàbá Olúfaláyè lọ́ba wọn bẹ̀ wọ́n ní kán padà rè bá ọba wọn àtàwọn àgbààgbà bẹ̀ pé wọ́n lóye àwọn tí ń jí wọn gbé. Àti dọ́rọ̀ mọ́ mi Christiana Sheba Queen wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa arúgbó ọkọ̀ òpèké ọba oníròyìn amúlùdùn apanilẹ́rìn ayọ̀ wow ilé ìgún o èmi nìkan tán orílẹ̀-èdè wa yóò dé láìpẹ́ láì jìnnà àmì ojú yóò ti àwọn ọlọ́tẹ̀ Yorùbá nation going back Mama Sheba èmi fi kún ìsí from Minnesota USA wọ́n tẹ love sí àwọn bú sẹ́rìn ayọ̀ wọn kó nǹkan panu ránṣẹ́ àti padà dọ́dọ̀ ọmọ mi àti unique baby girl wọ́n ní sí economy tí ọkùnrin yìí sọ pé ó ti sún síwájú ṣé planet yìí ni àbí níbo irọ́ ti pọ̀jù lẹ́nu àwọn politician yìí sá ó mọ̀ ṣe fún àwọn ará ìlú Nàìjíríà yìí o ọlọ́mọdé kan fi ìṣẹ̀dá àwọn gbà pààrọ̀ ó rẹ̀ jẹ́ àdọ́dọ̀ ọmọ mẹ́gọ́lá wọ́n ní ṣe iná roundabout yẹn ló máa tan iná dé ilé aráàlú àbí àwọn aráàlú á wá máa gbé ní roundabout wọ́n lè wà mọ́ tẹ́ní síbẹ̀ lálálẹ́. Wọ́n tẹ̀síwájú wọ́n ní eléyìí tí àwọn aráàlú fi ń ṣe ara wọn gan ló pọ̀ jù lọ́wọ́ àwọn olóṣèlú wọ̀nyí what a country ó máa ṣe o alẹ́ ẹ̀ lè gbèjà wọn ẹ̀yin náà mọ̀ bá jà torí wọn ò mọ ráìtì wọn lù yẹn wọ́n máa dúpẹ́ lọ́wọ́ olóṣèlú ni bọ́n ṣe títì yẹn ní ìsìn wọ́n máa yìn ni wọ́n lè torí ẹ̀kan láwọn oṣù dìbò. Báàmí Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà ti darapọ̀ mọ́ agbésùmọ̀mí kí Elédùmarè máa sọ́wọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu sí abẹ́ẹ̀rí tí ọ̀gá ológun gan sọ ni ẹ wòye àwọn ọmọ iléeṣẹ́ ológun tán mú àtàwọn ọlọ́pàá. Ẹ̀rọ àmọ́ mi Grace olùṣòótọ́ àtúnpàdé mi wọ́n ní ó ń pẹ́ kí ìjà tó bẹ́ sílẹ̀ o Reuben Abati ti ń kọjá ààyè rẹ̀ ọjọ́ pẹ́ àní lílọ àwa ọmọ orílẹ̀-èdè Yorùbá ibì kan ló ti máa bẹ̀rẹ̀ Olódùmarè àti àwọn alálẹ̀ ló mọ ibi tó mú wa lọ kìkì kí ó gbé wa dé ibi ìlérí àti májẹ̀mú wa nípasẹ̀ rẹ̀ àmín.
Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní everything is possible in Nigeria àwọn rádaràda ìlú tó ti gbà bọ̀dé. Mọ́ọ̀mí mo súnmọ́ olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ibà ìtùnú ibà ayọ̀ ojoojúmọ́ Ọlọ́run nìkan ló lè gba àwọn Nàìjíríà lọ́wọ́ ìwà burúkú láti orí àwọn olóṣèlú àti ọmọ ìlú. Wọ́n ní jàǹbá tágun jàǹbá rà akú òpin ọ̀sẹ̀ o ayọ̀ la máa fi parí rẹ̀ o àmì o àsìkò òmùra oṣù tuntun wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ àti nǹkan ìpanu mórí. Ìyá mi Victoria Bàdéjọ wọ́n ní ibà ìfẹsọ̀wọ́pọ̀ ikú wíkẹ́ndì o mọ́ mi happy weekend o àyà ń kọ́ o wà ń bẹ́ o àkóbá àdábá Ọlọ́run má jẹ́ kárí o àmì o ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà ti sú wa o ojoojúmọ́ ni ọ̀rọ̀ wọn ń bẹ́yìn yọ àfi kí Ọlọ́run máa ṣọ́ wa o ọ̀dájú ni Uber driver yìí o Uber kọ́ in driver náà pé Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwò wọ́n yàtọ̀ síra wọn in driver ló dà pọ́n pé léyìí. Ìyá mi Dorcas àtúnpàdé wọn ní ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore ìyìn ló yẹ ọ́ Ọlọ́run ọba Hosanna ló yẹ ọ́ o ṣé o bàbá ṣé ká fi kọrin kò sí táìmù ní ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore ìyìn ló yẹ ọ́ Ọlọ́run ọba Hosanna yẹ ọ́ o ṣé o bàbá. At Babade wọ́n ní man ifá jìgìjìgì not ifá jìgìjìgì okay ifá jìngìn dín ríngìn ó dáa o wọ́n ní ifá jìgìdìríngìn ifá mo gbọ́rọ̀ kan ifá jìgìdìríngìn o ifá mo gbọ́rọ̀ kan wọ́n ní ń wá joyè lọ́dún ifá Yorùbá dùn púpọ̀ wọ́n ní ń wá joyè lọ́dún ifá òkè yọ̀ọ̀dà fún ẹ ṣeun o àbọ̀rúbọyé o wọ́n jẹ́ àmọ́ owó kínní wọ́n ń lé wa ń di ẹ̀ nì torí pa àgbà kìrìsìtẹ́nì àmọ́ ń tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́. Ó dá ìyá wa Stella wọ́n ní ó bí kí ló dé tí ẹ fi máa ń pa èèyàn lẹ́rìn báyìí kì í ṣèmi náà wọn mọ̀ nígbà tí ẹ̀ ń sọ ọ̀rọ̀ ifá tí ẹ sì ní ṣé kì í ṣe èèyàn kan ló dífá olúwo ó tọ́ ni èèyàn kan ló ṣàdífá rẹ̀ èmi ò mọ ìgbà tí gbogbo 36 bọ́ síta ọ̀rọ̀ ẹ̀rín bẹ́ẹ̀ ni ẹ̀rín náà ló bá dé o ayọ̀ ìdùnnú àti àlàáfíà kò ní kúrò nínú ilé yín láíláí ní àṣẹ Elédùmarè àmì ẹ̀rín láàfìgbà Yorùbá nation tíá àwọn míì lè rojú kókó wọbẹ̀ ó bá ṣe wùyàn ló ṣe lè ṣe àwọn míì wọ́n lè rìn bí ẹni ẹgbẹ́ ń dùn wọnú Yorùbá nation ṣùgbọ́n àwa ayọ̀ àtẹ̀rín láti pinnu pé a fi wọbẹ̀ Ọlọ́run sì ti gbà bẹ́ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi táwà Kálítù Àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run nítò Ọlọ́run yóò máa bá wa sí àmì o àní Nàìjíríà wa yẹn oríṣiríṣi ète ló kún bẹ́ẹ̀ mo kí àwọn ọkùnrin náà wọ́n kú oríire láti California. Ṣé mọ̀ mi yọ̀dà fún ìyá mi Dorcas Kazeem wọ́n ní ó Bobby mò ń jẹyìn ìbàlẹ̀ jẹ́lì kọ́lọ́run ṣàánú wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yẹn ló ti darapọ̀ mọ́ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ta ọkàn wọn fún Sátánì ṣebí wọn wá ní ṣebí kan jáde lọ́jọ́ sí tó ní wọn fóun ní ráìtì òun wọn fóun ní gbogbo ẹ̀tọ́ òun pé òun ó sì mọ̀ọ́mọ̀ rè darapọ̀ mọ́ àwọn agbésùnmọ̀mí. Èmi lérò pé ìjọba gan-an ni ò tọ́jú àwọn ọlọ́pàá o wọ́n ní orílẹ̀-èdè Odùduwà ti di dandan ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ ire tójú owó ń rí ire kàbìtì. Ìyá mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o mọ́ mi mo kí yín o ó yẹ kẹ́ ẹ mọ̀ pé torí ọ̀jájú ni ti go against wọn torí wọ́n rescue ẹ̀ ó ní wọ́n ṣe ń takò kò sáà lè yin ìbọn sí ìdí ara rẹ̀ àbí. Ìyá wa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀ọ́ mo wo fídíò kan tí ẹni yẹn sọ wípé lórí rédíò Nàìjíríà ẹni tó bá ti sọ̀rọ̀ against ìjọba wọ́n ń kọ́ tí wọ́n off lórí rédíò ni ó lè jẹ́jọba lónìí rédíò ó lè jẹ́jọba lónìí rédíò torí freedom of speech ní ìsìn wọ́n ti fẹ́ gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà o. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Tina Parker wọ́n ní why do we believe anything these politicians say? A few weeks ago Fubara said he was not interested in the governorship anymore. Now this abẹ́rẹ́ what happened? Bóyá mind the essence to me. Don't pay them any mind. I focus on Yorùbá nation. Everybody go their own way. Bobby wọ́n kó mi mọ́ra wọ́n ní thanks a million èmi náà kó mi mọ́ra. Mo rí ìfẹ́ alárànbarà tẹ sẹ́ndì sí mi ó kọ́lọ̀ yìí n ò lè kà tán blue wà ń bẹ yellow wà ń bẹ gbogbo ẹ̀sà ó pé bẹ́ẹ̀ náà ni white mo wá rí flower mẹ́rin náà ni o wọ́n sì ju kíìsì sí lórí wọ́n sì wọ́n sáàfù mi nù yálà fún ìmọ̀ mi wọn ní white.
mọ́ mi fásitì Garba wọ́n ní ibà pàpàpàràdà mò ń jẹ́ yín o àti àyá ẹ̀kú iṣẹ́ takuntakun yìí o ọpọlọ yín kò ní dọ́bà mí o àti gbogbo ìdílé aláyọ̀ wọ́n ní kí yín ògbólé ọlọ́run á jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n tẹnu àbùkù bá òjájú ní o àkó ìsinmi òpin ọ̀sẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àwọn kò nǹkan pàánù sí Yorùbá nation ogun ibà inshallah àmì o. mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Niger State ní Mọ́kwáwà wọ́n ti já ń sí èmi tí mo ní bóyá Kogi mo rántí tá a bá ń lọ sí Sokoto ńgbà náà tá a bá ti dé Jẹ̀bà mi ò rò pé jìnnà síbẹ̀ rárá wọ́n ní ó sì wà lọ́nà Ìlọrin tí ẹ bá wọ́n ní tí ẹ bá kọjá Jẹ̀bà yóò dáa fún yín Jẹ̀bà tí mo dárúkọ náà sí Òkè Ọya over 150 people ní omi náà gbé lọ òkè Ọlọ́run kó ṣàánú wa ó lágbára o wọ́n ti ń sìn wọ́n báyìí mo rọ́ ọmọ kékeré kan tán tẹ́lẹ̀ báyìí mo ní Nàìjíríà Ọlọ́run má jẹ́ kí mi ò tún ṣẹlẹ̀ tán bá wòra wọn ràn. ẹja rọrọ mọ́ mi Lọ́lá Ọmọlólú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o ẹ̀kọ́ number 9 sí òkè fún mi number 9 wọ́n ní Mọ́kwá is very close to Jẹ̀bà ẹ̀ṣẹ́ ẹ̀gbà. báàmí Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ ẹ̀ kò mú yẹ́ẹ̀sì wá nípa ẹlẹ́yàmẹ̀yà àwọn tribes wo ló pọ̀ jù nígbà ìjọba Buhari gbogbo yín ló lọ́wọ́ ń bẹ̀ bí Nàìjíríà ṣe dà gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú wọ̀nyí ni kò láàánú ọmọ Nàìjíríà kankan Professor Usman Nambawi yọ̀ọ̀dà fún bàbá mi o. ó dá o ẹ káàbọ̀ padà o sáàyà ṣe yín dáadáa ìjókòó déédéé ìjókòó dáadáa ẹ wá nǹkan panu for weekend sake nǹkan panu dáadáa tó ṣeé ṣe weekend ní kẹ́ wá o bí ìtàn ẹran ẹ̀ẹ́dà gbé lọ́wọ́ báyìí kẹ́ mọ́ jẹ́ kẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà ẹ tilẹ̀kùn mọ́ rí mọ́mí àti dáàdì bá lè tira wọn bì kan àbí kí mọ́mí wà nù yàrá kan lọ́tọ̀ kí dáàdì wà nù yàrá ẹ mọ́ fara gúnra yín mo fẹ́ kẹ́ wà comfortable ní kí wọ́n á gbé yín níbẹ̀ nínú àkójọpọ̀ ròyìn báyìí ẹ bá pín kókálé kókàkó alákọ̀ọ́kọ́ ń bẹ̀ bí tá à ń lọ ẹja dénú stúdíò ọ̀rọ̀ ààrẹ Tinubu láàbí bẹ̀rẹ̀ torí wọ́n ṣẹ̀ṣẹ̀ 2 years àsìtàn ni àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ àámú ọ̀rọ̀ ti Sowore wá ṣùgbọ́n ẹja kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn méjì tán gba àríyànjiyàn láláàyè kó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì lórí ìṣèjọba ààrẹ Tinubu àwọn méjì tí mo fẹ́ gbé wá yìí ìkan gbèsè ẹ̀yìn ààrẹ Tinubu ìkejì gbèsè ẹ̀yìn mẹ̀kúnnù ẹgbọ́ ẹ̀yìn ta ló yẹ kán gbèsè àwọn mẹ̀kúnnù tó sì gbèsè lẹ́yìn náà ẹ̀yìn àwọn aninilára wọn náà wà abẹ́rẹ́ nígbà táwọn méjì bá ń fa ìfàǹfà só ti yẹ nígbà mẹ̀kúnnù àtàwọn olórí wọn tí àwọn kan wá fẹ́ gbèjà àwọn mẹ̀kúnnù ṣùgbọ́n táwọn mẹ̀kúnnù náà fẹ́ gbèjà náà àwọn blọọkì olórí wọ́n gáìdì olórí wọ́n dáàbò bá àwọn olórí wọn pọ̀rọ̀ Nàìjíríà confusion ní Ọlọ́run ṣùgbọ́n ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì nítorí wípé wọ́n sọ̀rọ̀ tó mú yẹ̀sì wá lórí ìṣèjọba ààrẹ Tinubu tó ti pé ọdún méjì báyìí wọ́n ní mẹ̀kúnnù nìkan ló ń fara da ìyà torí ìkan kọ́kọ́ ganu sí máìkì ó lóun ó gbèjà ààrẹ Tinubu ó láàrẹ Tinubu ń ṣe gudugudu méje àmẹ́fọ́ ó náà kọ́ náà dá pọ́blẹ́mù lẹ̀ ó ní àwọn náà wá dé bá pọ́blẹ́mù ni pé kí ló dé tẹ́ ẹ sọ pé àwọn náà bá kìnìjẹsán try ni ní kejì bá dá lóhun náà sọ pé wọ́n try o ó ní gbogbo àwọn èèyàn náà ló mọ̀ wípé wọ́n gbé ìgbésẹ̀ akíkanjú gbọ́ aláṣìmọ̀ subsidy tán yọ yẹn ìgbésẹ̀ akíkanjú ni bẹ́ẹ̀ náà ni dollar rate tán papọ̀ kó tí ò sí black market mọ́ ìgbésẹ̀ akíkanjú ni ṣùgbọ́n ibo wàhálà rẹ Tinubu ti dáhùn lọ́wọ́ ọmọ Nàìjíríà ibo náà ti mẹ́hẹ̀ arákùnrin yẹn ganu sí máìkì ẹjẹ́ ń sáré ṣe atótónu rẹ̀ ó níbi tán ti mẹ́hẹ̀ ni wípé wọ́n ń sọ fún ọmọ Nàìjíríà ó ní kíláàsì méjì ló wà Nàìjíríà ní ìsìn upper chamber and lower chamber ẹtìmọ̀túnmọ̀ ẹ̀ òun olówó àtàwọn tálákà ó ní ara àwọn olówó yẹn ó ní kàtígórì àwọn olówó làwọn olóṣèlú fọ́ọ̀lù sí ó ní ààrẹ Tinubu wá ń pàrọwà fún àwọn tó wà ń sálẹ̀ àwọn mẹ̀kúnnù àwọn aláìní pé ẹ ní sùúrù ẹ faradà ẹ ti faradọdún méjì ó kọdún méjì míì ẹ faradà ẹ ní endurance gbogbo nǹkan máa dáa nínú yóò dà náà ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ́jọ́ ọ̀la kíní ti rọ́ṣẹ́ lómi ìnira ti rọ́ṣẹ́ lómi lọ́pọlọ ẹ̀sìn nìkan máa ní sùúrù ṣùgbọ́n kàtígórì kejì níbi tí àwọn asọ̀mọ̀gbé yín tán pọ̀ sí jù àwọn olóṣèlú ibẹ̀ náà fọ́ọ̀lù sí jù àwọn olówó a sì rí wọn tán ń gun mọ́tò bọ̀bìnì wọ́n sì ń gba sálárì ńláńlá wọ́n sì ń gba owó tó bọ̀gọ̀ì wọ́n ń jẹ àjẹbánu wọ́n sì corruption sì pọ̀ láàrin wọn
àwọn yẹn wọn lè sacrifice fún Nàìjíríà. Torí ẹ̀ mo ṣe kọrin àkọwọlé yẹn wípé a ó gbà lọ́wọ́ aláìnífẹ́ni tó ní o. Wọ́n sì ṣèlérí wípé àwọn ò ní jẹ́ káwọn tó ti wà nínú ìyà tẹ́lẹ̀ kan tún mọ ìnira púpọ̀ mọ́. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ pé Uzor Kanu, ẹ sì mọ̀ pé Orji Uzor náà jáde tó sọ wípé kán ní sùúrù àtòkè ní kíní yẹn ti máa sàn wálẹ̀ pé ààrẹ Tinubu sì ń àtẹ́ǹdì sáwọn tòkè lọ́wọ́ dókítà tó mú yìí. Òkèlè ti wá bẹ̀rẹ̀ kì í sáwọn tí yà ń jẹ ló yẹ kẹ́ kọ́kọ́ dá lóhùn. Bí èèyàn bá gbé èèyàn lọ hospital, ṣé bí ẹni tó bá wà ní tó bá ní ìdí ìtọ́jú kíákíá náà máa gbé lọ emergency. Ẹ wá ṣe ọ̀pàpà parada, ẹ wá gbé àwọn tí nǹkan ò ṣe tí gbogbo èèyàn ní ẹkọ́nọ́mì Nàìjíríà bá o. Ṣùgbọ́n ẹ wá gbé àwọn tí wọ́n sì nú ewu kóyákóyá, ẹ gbé wọn lọ sí emergency. Tó wà nú ewu kóyákóyá, ẹ wá gbọ́n lọ sí ward. Wọ́n ní táàrẹ Tinubu ṣe nù. Wọ́n dá gbogbo ẹ̀rù. Mo ní ó sọ bẹ́ẹ̀ tán, ó lóun sọ bẹ́ẹ̀, ó lálàyé wà lórí ẹ bá ń tẹ̀sí ilé agbára. Àwa náà mọ̀ sí àtótónu sí láàrin. Bá a bá dé a lọ sọ́dọ̀ Ọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà straight. Even the president's optimism, was punctured by his, let me use the word, caveats, that he understands Nigerians' pains and sufferings, that the economic reforms are needed for long-term gains. Nobody is talking about the fact that these reforms are not good for long-term gains. But like Nigerians will say, let me use it in local parlance. Now, who they are alive, now go benefit for long-term. That's basically what Nigerians are asking for. Yes, they want these reforms, and then there's need to tighten our belts, like they said during SAP. There's need for Nigerians to be patient. But at the same time, the challenge here also is that there's need for the government also to be patient. We see Nigerians tightening their belts, but the government it's living the opposite of what basically is happening. You see Nigerians just like your report stated, the market prices. Nigerians have adjusted to the market prices. But unfortunately, the reality on ground is that the government officials are still living as if we are living in an economic boom. You're still buying expensive cars, we're still buying jets, we're still paying humongous allowances. The offices are multiplying, assistant, special assistant to special advisor to an advisor to special assistant, and all of that. In one of the states, it was here at Akwa Ibom, an SA to the governor appointed 3 SAs. And the reality, when you juxtapose the reality with the attitude of those in government, it does not tally. And then secondly, if you look at the midterm, we're talking about inflation. We're talking about also the fact that there is not much money in circulation. We're talking about the production not increasing. And yet, we are not looking at official corruption. I give you an example. In your news, you're talking about Emefiele. When Emefiele was in government, nobody knew that Emefiele would have stolen that much until he left office. Today, the FCC is more comfortable chasing Yahoo than official corruption. So we see more of Yahoo raid than political investigation. So when you put all of this together, there is no hope for the common man to believe that with this behavior, there's hope in the long term. The only way that the people can actually subscribe to that long-term hope is when they see the attitude of those in government in consonance with the attitude of the man on the street. That look, we feel your pain. We also want to live through this Nigeria. Ọ̀rọ̀ yẹn wá lé ẹ̀fẹ́ léèsì alákọ̀ọ́kọ́ ẹni tó wà against gbogbo policy kì í ṣe pọ́n wà against policy ààrẹ Tinubu ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan tán gbé àti wípé bí wọ́n ṣe ń sọ wípé kí àwọn ọmọ Nàìjíríà àwọn tó jẹ́ mẹ̀kúnnù àwọn aláìní pé kán máa faradà ṣùgbọ́n tí àwọn olórí àwọn tó wà nípò ńlá àwọn tó wà lókè tí àwọn ń jẹ àjẹyó àti àjẹsẹ́kù wọ́n ń yọ̀tọ̀ mì nínú ọlá ńlá kò sí wọ́n pín heavenly kò nǹkan kan ò kan àwọn tìsàlẹ̀ lẹ́nu àti pé wọ́n ní ìjà tó yẹ kán gbé kojú ìwà àjẹbánu ìwà olè tí àwọn ọmọ Nàìjíríà àwọn mẹ̀kúnnù ó fi rí wípé àwòtọ́ ni a lè farada kínní yìí o wípé wọ́n fi nǹkan kan síta wọ́n jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà wà convinced láti jẹ́ kán farada ìyà pé tán bá rí tí wọ́n mólè pàápàá jùlọ nínú ìṣèjọba wípé yahoo náà lé kiri ọpẹ́lọpẹ́ pé wọ́n ti mú Emefiele náà sì rèé ó ti ṣe ìwà abi tí ó ṣe ọ̀bẹ ti gọmọ lọ́wọ́ wọn nìkan jọ̀bẹ́ nù wọ́n ní òun lọ́rọ̀ Emefiele wọ́n ní ṣe Emefiele nìkan ní àìmọye àwọn tó yẹ kán mú àìmọye àwọn past governors. ṣùgbọ́n báyẹn jẹ́ asún síwájú ẹjẹ́ gbọ́ lẹ́nu ẹni tó sọ pé kò rí bẹ́ẹ̀ ó ní ààrẹ Tinubu ń gbìyànjú. It is with pain that a woman delivers. It is when she succeeds in childbirth that you say, oh, I have a son, I have a daughter, and you start to smile.
and she would smile as well. But you see, Nigeria has been at the precipice before this government. So I will not be hypocritical to say this is the situation with this government. As an accountant, I have challenged 4 governments, the first government in democracy, because I knew this was coming for Nigeria 20 years ago. What do I mean? If you fail to plan, you have planned to fail. The president that we have now is not an expert. He has not delivered as we Nigerians wanted. But if we juxtapose it with what was inherent in the previous governments that could not take the bull by the horn, we would say we have a pattern now that we can plan with to succeed. Let me butt in quickly, Mr. Ajadi. I'm being professional and I'm being a patriotic Nigerian. I am not partisan. I am telling you the reality of the situation. We have been, your smile is affecting the conversation. We have been at seeking situation for the past 20 years. We have been paying lip service to ourselves for the past 20 years. We have been doctoring our accounts and our economy for the past 20 years. We are not productive. Let's not deceive ourselves. The economy has been moribund and comatose for the past 20 years because nothing has been produced except crude oil. And crude oil that we have has been sold futuristically by the previous administration. Don't forget, we should not be having partial amnesia about Nigeria. There is futuristic sale of 2 years by the Buhari administration that whatever is coming in now has been mortgaged 2 years ago. So what we are, let me finish. What we are trying to see now is how we can patch up Nigeria and our economy back to a proper situation where we can plan. We're not saying we have a perfect economy now. We're not saying we have a projective economy. Even the president himself said that yesterday. However, I also differ from the president saying that we can do better. How do I mean? If we have been able to pay $10 billion to IMF in 2 years and say that Nigeria is no more owing IMF, we're not talking about, that's a feat economically. So if out of nothing, we are able to pay our external debt, which was not owed by this government, but by previous administrations that used those monies to pay salaries. If the tax reform that we are projecting now as an accountant comes into play. sẹ́yìn náà ti bá wo wa tó tónu tí ẹni tó ń gbèsè ààrẹ Tinubu sọ ó ní ààrẹ Tinubu kọ́ ló ba ayé jẹ́ nǹkan ló bọ̀nà jẹ́ àwọn kan ló ba gọ́ọ̀mẹ̀ntì jẹ́ wọ́n yẹn rí ti ẹni mo ní nígbà tán ní àwọn ló kàn wọ́n mọ̀ pé àwọn yẹn rí ti wọ́n mọ̀ tán fẹ́ yẹn rí ti àbí bí bàbá èèyàn bá kú tí ó fogún lẹ̀ ó sáà mọ̀ bóyá gbèsè ló fẹ́ yẹn rí ti lọ́wọ́ bàbá rẹ̀ àbò fẹ́ yẹn rí ti dúkìá ọmọ wọ́n mọ̀ pé gbèsè náà fẹ́ yìn ẹ̀rí lọ́wọ́ ọmọ Nàìjíríà tí wọ́n á gbọ́ ibi tán tí wọ́n já wa sí èmi tiẹ̀ ti fẹ́ gbàgbé ẹ̀ níbi tán ti sọ wípé NNPC lábẹ́ ìṣèjọba Buhari wọ́n ti fi gbogbo epo yáwó for the next 2 years gbogbo ní Buhari parí ó parí ní 2023 2024 2025 ìtumọ̀ ẹ̀ náà ni pé ọdún yìí ni pátápínra gbogbo epo mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n dá ọjọ́ sí mi ò mọ̀ pé wọ́n dágbà sí torí nígbà tí NNPC ó sọ fún wa wọ́n sọ iye owó tán yá wọ́n kàn sọ pé àwọn ń fi epo rọ̀bì san owó ni àwọn fi ń san gbèsè ṣùgbọ́n wọ́n ti já mọ̀ báyìí pé 2025 náà san tán bóyá a tún lè gbọ́ fásán mi lẹ́nu ẹlòmí oṣù mẹ́jọ wá gbọ́ ìdáhùn. tí bọ́dà wa kejì tí wọ́n fi dá lóhùn ká tó wá lọ sọ́dọ̀ bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà. To bear the brunt, we need to stay put. We need to tighten our belt. We need to suffer so that we can enjoy tomorrow. But the political class are not meant to suffer. They are not bearing the brunt. They are still riding in expensive cars. They are still going home with humongous salaries. They are still giving allowances to girlfriends as if Naira is going out of fashion. They are still, spending money the way they are used to, as though Nigeria were still in the days that the administration is saying that they inherited. While we also admit that, yes, we have paid the IMF loan, but we know how much we are taking from the World Bank. Between May 2023 and now, we have borrowed from, I can give you statistics, 7.2 billion in external loan, all from the World Bank. It includes 750 million in June 2023 for power sector recovery, 500 million in June 2023 for women empowerment, 800 million July 2023 for social safety net, 700 million, only dollars, all these are in dollars, 700 million in September 2023 for adolescent child girl education, 2.3 billion in June 2024 for economic stabilization. So the list I can go on, and there is another loan now before the National Assembly. I agree, all of these loans are necessary for economic stabilization, for whatever improvement. But the question here is, when you introduce these economic reforms, there are gains. What are we using these gains for? Apart from putting more money in the hands of governors,
We're talking about the fair consistency and the fact that we can buy fair. But recently, the new NNPC administration said that all of the bubu yaya, permit me to use that word, with NNPC that we have seen, all of the repairs, all of the turnaround maintenance, all of the, what do you call it, that we have seen, NNPC will come upstream in December 2023. Oh, no, it will come upstream in April. No, it will come upstream in second quarter of 2024. All of the $1.5 billion that were used to revamp the NNPC, all of them went to naught. And today we are having to still depend on Dangote. Yóò sì dáa fún ọ brọ́dà mi ibi tó mọ́rọ̀ dé wọn jẹ́ ń sáré gbà kí n sa tó tó nílé lórí ká tó lọ sọ́dọ̀ bọ̀dà Ọ̀nànúgà ẹ ti mọ ẹ̀yìn ẹ̀ tán gbèsè ta ni èsì ó gbèsè lẹ́yìn bí ó ṣe légbò ẹ wá wo owó tán náà yá àwọn rìpé owó IMF táwọn yá gbogbo ẹ̀ wọ́n yọ subsidy ìnira bá ọmọ Nàìjíríà kí náà fi owó tán yá sí owó tán náà san padà báyìí fún IMF kí náà fi ṣe ààrẹ náà fi tún refinery ṣe billions of dollars náà fi tún refinery ṣe náà bá convert ẹ̀ sí náírà trillions ní náà bá yọ in fact nínú budget 2025 owó tán fi tún refinery ṣe yóò ṣe nǹkan gidi ara lóònù náà fi ṣe o ẹ wá wo bí tí refinery fi dìjàlẹ̀ sí ìtumọ̀ ẹ̀ náà ni wípé òkè ẹ̀yìn yáyọ wípé ẹ̀san lóònù IMF owó tẹ́ ẹ gbà fún lóònù kí lẹ fi ṣe ẹníjọba Buhari ló jẹ gbèsè ilẹ̀ Buhari sì sọ wípé bóun bá ti kúrò lórí oyè kán má wàá mú un kán tiẹ̀ mọ́ pé òun ṣẹ́jọ́ wípé wọ́n ń wá owó kan sí ọ̀rọ̀ nìyẹn ẹ wá fẹ́ ká àwọn mẹ̀kúnnù ní sùúrù kálẹ̀ ti gbé Buhari bẹ́ẹ̀ ṣe gbé Emefiele tẹ́ ti gbé Yàyà tẹ́ ti gbé ọ̀pọ̀lọpọ̀ wọn tán rojọ́ tán kúnlẹ̀ tán káwọ́ pọ̀nyìn níwájú òfin àwọn èèyàn ní sùúrù ẹ̀ ní kọ́ wọn ẹ̀ ní sọ fún wọn tẹ́ ti gbé àwọn tó wá ní Tinubu kọ́ ló bàjẹ́ ó dá àwọn tó bàjẹ́ kí ṣe gbé wọn a ti gbà pé Tinubu kọ́ ló bàjẹ́ àwọn tó bàjẹ́ ṣe gbé wọn ṣe fòfin mú wọn àbí ẹ sì wà fẹ́ kàn ọmọ Nàìjíríà ṣé àwọn ọmọ Nàìjíríà lẹ wá rò pọ́n ti gọ̀ tó bá ń ná ẹ mọ̀ páwọn náà mọ̀ fojú tànáwó yìí ni pé ẹ̀yin náà tún lè ṣe bẹ́ẹ̀ ìjọba tó bá tún tẹ̀lé yín kò ní gbé ẹ̀yin náà ẹ mọ́ pàrọwà sùúrù fún Nàìjíríà mọ́ ẹ jẹ́ àdọ́dọ̀ bọ̀dà Báyọ̀ ká kọ́ bọ́n tí ó sọ sòwò rẹ ní ó bá dán lóhùn ìsàwà. ó lẹ káàbọ̀ padà o náà lẹ ti gbọ́ yẹn ẹ rí pé ọ̀rọ̀ yẹn dùn mọ̀ràn wọ́n àtàkì ara wọn náà ni ó kàn dàbí dìbéètì. ẹ jẹ́ àwa lọ sọ́dọ̀ bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà agbẹnusọ fún ààrẹ Tinubu wọ́n jáde sọ̀rọ̀ pé kí ló dé tẹ́yìn ọmọ Nàìjíríà tètè máa ń gbàgbé nǹkan wípé ṣé ẹ ní ìdíkẹ́ mọ́ lògùn sọ̀yé ni pé kí ló dé tẹ̀ ń di ẹrù wọlé ọ̀gá àwọn lórí àti pé gbogbo ìṣòro Nàìjíríà lẹ́dí ilé ọ̀gá àwọn léjìká sí ààrẹ Tinubu ló kó bá yín ní sàn náà ba Nàìjíríà jì wọ́n ní tẹ́ ò bá rántí àwọn ọ̀ràn yín létí o wípé ìgbà wo ni wọ́n nígbà wo làwọn bẹ̀rẹ̀ ìjọba tẹ́ ti wá ń di ìṣòro tó tó yìí sí ìjọba àwọn lórí wípé olódòdó ń gbìyànjú adìẹ ńláàgùn irun ara ni òjì àmọ́ àyà ní sí bọ̀dà Báyọ̀ ti gbàgbé pé ọ̀gá wọn ló promise Nàìjíríà pé àwọn lè sọ́ọ̀bù ìṣòro wọn láwọn ọmọ Nàìjíríà ò sọ wípé gbogbo ìṣòro tó ṣẹlẹ̀ Nàìjíríà pọ̀gà àwọn ló dálẹ̀ wọn láwọn ọmọ Nàìjíríà ò sọ bẹ́ẹ̀ wọ́n ní ṣùgbọ́n ààrẹ Tinubu ló kó gbogbo ẹ̀ pọ̀ àti ìṣòro tán dálẹ̀ àwọn náà sá dàsòrò lẹ̀ àti ìṣòro tán dálẹ̀ àti ìṣòro táwọn predecessor àwọn ti dálẹ̀ wọ́n ní àyà wọn gbà wọ́n ní ọ̀nà kan tí gbogbo àwọn agbẹnusọ ààrẹ tó ti jẹ sẹ́yìn wọ́n ní wọ́n sì máa ṣeré o blame game shift the blame wọ́n ní wọ́n sì máa ṣeré ẹ bá ń tẹ̀sí ilẹ̀ abẹ́rẹ́ jábọ̀ lẹ́nu bọ̀dà Báyọ̀. Let me start by saying that many of us in this country, many Nigerians, what we sometimes exhibit the problem of lack of memory. We have very short memory. We forget where we started from, and we just start blaming President Tinubu for all the problems that Nigeria is going through. I remember, for instance, in May 2023, when Tinubu took over the government, there was fuel shortage in this country. People forgot that. All through the election that year, there was fuel shortage. So when the president announced on day one, the day he was sworn in, and said he was removing fuel subsidy, the immediate reaction was called by NNPC, which has been the major supplier of fuel, was to increase the pump price. Because as at that time, NNPC was no more willing to import fuel. NNPC was saying the federal government was owing it over 4 trillion naira, and it was also owing its suppliers abroad. So what the federal government did, what President Tinubu did,
was to breathe some life into NNPC to resume importing fuel so that fuel can be available. People forget that easily. There was no way Nigeria could have sustained the regime of fuel subsidy. No way. Because the resources are just not there. And we are just spending the money that ought to belong to the future generation. So the resources are not there, so government just have to do the right thing. Yeah, problems followed what the president did. This government has been honest in admitting some of the problems, some of the fallouts of the consequence of removing fuel subsidy, and has been doing a lot of measures, coming a lot of measures to ameliorate the pains of Nigerians. The second policy of government was the harmonization of foreign exchange. Before President Tinubu took over, the gap between official and the other window was about 300, 400 naira times. So some people were making money. If they had access to Mr. Afenifere, then the CBN governor can make you billionaire overnight. That has stopped. So I want to start from there and say, look, Nigerians should give this president some credit for stopping the arbitrage that characterized the foreign exchange regime under previous administrations, including PDP. But people are just not willing to give him any credit. Some critics. But we know that what he has done are very important, are very necessary, and they are for the benefit of our people. And we can see the results of the efforts he has done so far. We can see the results, the gains that have accrued to this country, the reforms that have taken place, and the gains are showing, and to the benefit of our people. Benefit kí ni àwọn onílẹ̀ ń benefit mẹ̀kúnnù àwọn aláìní àbáwọn olówó àbáwọn political category. There are so many gains. I think if you want to start listing them, you can start listing over 100 gains of the reforms that this government has done. Let me start from the health sector. By removing the subsidies alone, the government made the oil industries open, more competitive. I can see what has happened there. Dangote coming on stream, other oil companies coming on stream. We have seen more investments flowing into the oil sector. Last year alone, about $80 billion was invested in our country, in the oil sector, last year alone. And that means more jobs, more products, and so that's what will happen. That's one gain. You can see the reform that the government, the president has done with NNPC itself that ought to be contributing money to the national treasury. Government has put up a brand new management and board to run the affairs of the company. And we expect that in the next few months, we'll start seeing the results of that. The government did not just remove fuel subsidy. Government provided alternative, and that's the CNG. In the last 2 days or 3 days, the presidential CNG initiative has been preaching the values of CNG, taking it to universities, University of Abuja, now Yakubu Gowon University, Ahmadu Bello University, and so on, introducing the bikes, the tricycles that use only CNG. Ó náà lẹ́ti gbọ́ lẹ́nu bọ̀dà báyọ̀ yẹn o, wọ́n ní ẹyẹ di ẹrù sí orí àwọn ọmọ, wọ́n ní ààrẹ Tinubu wọ́n try. Ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ Sowore. Ó ní èsì gidi fún bọ̀dà báyọ̀ àti ọ̀gá wọn. Kí ni Sowore sọ o? Sowore fẹnu sọ̀rọ̀. Ó ní ìṣèjọba èmi lọ́kàn fún ọdún méjì. Ó ní òun ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ó nítorí wípé kò sí nǹkan kan tí Tinubu ṣe tíjọba rẹ̀ ṣe tó ń lè gbé sórí òṣùwọ̀n, pé wọn ò mọ òṣùwọ̀n tó ń lè gbé sí, wípé òun ò mọ bó ń ṣe lè wọ́n. Ó ní orí irọ́ náà dá ìjọba lé lórí, pé wọ́n ń subsidize àwọn aláìní fún àwọn tó ní, pé orin bàbá wa Orlando tá fi wọlé yẹn wọ́n ní good example and perfect example ni ń ló wá sọ̀rọ̀ lórí 700 km Calabar Coastal Road. 700 km Calabar Road pé wọ́n fi ń tàn yín ni o, nínú ọdún méjì wọ́n sì 30 km. Mo ní bóyá wọ́n ṣe mẹ́yẹ ẹbọ lápò ní bóyá bọ́dún 2025 ó bá fi lọ wọ́n lè ṣe 70 km tàbí 100 wọ́n lè sọ sókè. Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Sowore yóò yà dáadáa torí akànmọ́ gbọ́rọ̀ yìí gbà míì ní analysis ẹ̀ táàbà tí ì ṣe délẹ̀délẹ̀ a ní mọ ẹni tí ń parọ́. Wọ́n kó lé Sowore lẹ́nu ọjọ́ mẹ́ta yìí
n tí ń fi Sahara Reporters ṣe kò ṣe kinní kan criticism tí ń ṣe sánà ní ṣe mọ̀nàfíì kinní kan ó ra ẹ̀rọ àtẹ̀sílẹ̀ abẹ́rẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu sùn rẹ̀. No, I want to correct the impression that if any other candidate won, the same would have happened. If I won the election in 2023, I wasn't going to remove fuel subsidy. I was going to remove subsidizing those who are stealing from the poor. I wasn't going to float the naira the way they floated it, and I said it on Channels TV, what we do to the economy, that what we need to do is to rejig and reawaken the Nigerian economy and have a monetary policy that focuses on production, manufacturing, and that eases the pain of the people. I talked about public work, so I wouldn't have done what they're doing now. Maybe the other candidates in other political parties would have done the same thing because they're not different from the ruling APC anyways. So that wasn't going to be the case if I had been elected as president in 2023. I just want to correct that first and foremost, yes. As you refer to my tweet yesterday, I looked at the signature project of the Tinubu regime, which was the 700 kilometers highway known as the Lagos-Calabar Coastal Highway. And in 2 years, they have only succeeded in completing 30 kilometers. That means if they have 8 years, they would only have done 120 kilometers of a highway that they claim will be completed within their tenure. So that tells you where we are. That, for me, is the symbolism of how terrible things have been. But if you look at the energy sector, you look at the security sector, look at where Nigeria is. Nigeria is almost overrun again by terrorists, bandits, kidnappers, all across the country. The security situation is scary. The time this regime came into office, Boko Haram was in Yobe and Borno. As of now, the biggest terrorist camps are close to Abuja, the Federal Capital Territory, and there's one in Kogi, in Okuland, around Obajana. So the terrorists are moving, very fast and quickly towards the Atlantic Ocean, as we've always heard. So there's nothing in my view that I can look at. Are we talking about the economy? By the time they came, it was 460 naira to a dollar. Now it's about 1,600 naira to a dollar. If you compare that to wages and salaries, whatever it is they are earning, and workers are earning now, which is 70,000 naira for most of workers, is in terms of value, is less than what they used to earn when it was 15,000 naira per month, when you look at the value of the Nigerian currency. So the only people who are making progress, I must admit, are those people in the executive branch. The president just bought himself a brand new jet. He has the best medical insurance in the world. He travels to France anytime he coughs. Governors of states are collecting 4 times what used to be their monthly allocation and squandering and embezzling it. The local government autonomy that they said was going to happen, after the Supreme Court made a decision on it, the president reversed it. And when you talk about all of this, you can imagine that it's still the same minority that is having the biggest take-home pay in Nigeria, while the rest of the country suffer. And we're not just saying this for the sake of opposing the regime. We're saying it because it's the truth. Nigerians and their like numbers are suffering. And before I came on the show, I also have listened to some of you saying, well, things are really bad. But things are worse than you can even express on air. ó dá báyìí ẹjẹ́ àdọ́dọ̀ agbẹnusọ ààrẹ ó lòun ní ánsà fún Sowore bọ́dá ó ní $1 tó $1 tó ní $1 lè ṣe ó lè jẹ oúnjẹ fúdè ní Nàìjíríà bọ́dá ìṣá ó náà ní agbẹnusọ fún ààrẹ lórí economic affairs ó lòun ní ánsà fún Sowore ó ní kí Sowore yé amplify ìtumọ̀ ẹ̀ náà ni pé kó yé tẹnumọ́ kó yé gbé sókè gbogbo àìdá àti kùdìẹ̀kudiẹ tó wà nínú ìṣèjọba ààrẹ Tinubu ó ní kó tẹjúmọ́ eléyìí tó dáa tẹjúmọ́ la onírin mo ní bí ìjọba ò bá dá èyí tí ò dá làwọn ọmọ Nàìjíríà ò sọ ń pa rẹ̀ kó lè dá náà ni. Well, my friend Sowore, he has his own perspectives about things indeed, and what he has done perhaps is to probably have a laundry list of the downsides of some of the weaknesses of the policies going on, and then he amplified it. So you can focus on that, or you can also focus on the fact that a few things are working and that we've actually taken the right steps. Mr. President has taken the right steps by taking on those reforms. And like I keep repeating, those reforms are fundamental towards building a much better economy. And I think that the worst is over. I think the brunt has been borne. Most of the brunt has been borne, and Nigerians should look forward to easier life going forward.
minding the fact that, there's suffering everywhere in the world, the cost of living crisis is a reality everywhere in the world, inflation of food and all of that. However, of course, every country has to deal with its own kettle of fish. ó náà lẹ ti gbọ́ yẹn o bẹ́yẹn bá ń ṣèjọba tí ò bá ti fẹ́ kán mẹ́nu bà negative thing tó jẹ́ pé positive ló fẹ́ kán mọ̀ sọ kò fẹ́ criticism nìyẹn kò sì fẹ́ kí ìjọba àwọn gbòòrò bọ́n bá wá mẹ́nu bà kùdìẹ̀kudìẹ̀ tó kù nù ìjọba rẹ̀ tóun expect pé léyìí tó dáa ní kán mọ̀ sọ ó dáa kán sọ léyìí tó dáa náà ṣùgbọ́n largely eléyìí tó yẹ kán tẹnumọ́ léyìí tí ò dáa kó lè dáa kí ló wá ń kan wọn lára. ó rẹ káàbọ̀ padà kò sí atótónu míì tá a tún fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Sowore mọ́ ẹni tọ́rọ̀ rẹ̀ ò bá yé ó mọ̀ fẹ́ kó yé òun ni tàbí kó jẹ́ wípé intelligence rẹ̀ ò gbé ó dá ní pápápá ẹja dé ọ̀dọ̀ gómìnà Abia Oti tó wà ń bẹ̀ ní ìsìn orí ọ̀rọ̀ pé defect or no defect ló ti ẹ̀ kọ́kọ́ bá wọlé wọ́n lòun fẹ́ defect bóun lòun ó ṣe defect kò jọ afẹ́fẹ́ defect ò ní fẹ́ lóhun o ìjì líle defect ò ní fẹ́ délé òun ó sàn gbàdúrà kólekóle wọ́n wá ní kí ló ti ẹ̀ ṣẹlẹ̀ gan lórí bẹ́ẹ̀ ṣe ń ṣe project ẹ sì jẹ́rìí Rufai bẹ́ẹ̀ ni ti ọ̀pápọ̀ ọ̀lọ́pọ̀ lọ́bọ̀ lọ́fun nìyẹn náà tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ dáalẹ̀ bó ṣe mú ọ̀rọ̀ sọ lórí ti Uzor tó wọ aṣọ pupa lọ́jọ́ aṣọ pupa lèmi náà sì wọ̀ ṣùgbọ́n kò sí mi ò kọ́ olódóde ẹ̀hún ò kọ́ Tinubu 2027 sí tèmi o bó ṣe wọ pupa náà rè tó ń ṣàwọn campaign lòdìlòdì àti ẹ̀rù pé bóyá INEC yóò ti fi ọwọ́ òfin mú wọn ni torí kò sí èyí tó yẹ kó sì mọ̀ ṣe campaign owó wọn INEC náà sún lọ́wọ́ lọ́rọ̀ kan ó ní Orji Uzor ó ní kò parí ọ̀pọ̀lọpọ̀ àwọn pírójẹ́ẹ̀tì ó kàn commission uncompleted project ẹ bá ń tẹ̀sí lẹ́gbẹ̀ẹ́ ẹjá gbọ́rọ̀ lẹ́nu gómìnà Oti. So what happened was that my predecessor commissioned an uncompleted building on the 28th of May. Uncompleted building? Uncompleted building on the 28th of May. I would also like you to see it. My people will take you to it. So, and it is supposed to be new government house. So what did he do? He completed the ground floor, finished it very well, put Italian furniture. I don't like to talk about it, but since you asked, yes. Put Italian furniture in the place, painted it, and commissioned it. Okay, so the bedroom. So after the inauguration, I went there. When I looked at the ground floor, I was very happy. But as I went to the first and second floor, they were not even plastered. No sanitary fittings, nothing. So that's fraud. Really? Yeah. And I've not put one dime. No, are you going to probe your predecessor for that? You have only 4 years. And when you get into some of these distracting things, you lose focus. I have too much work to do. Probing him is, of course, we called in KPMG at some point, and I'm sure you must have seen that, where they looked at one of the accounts, and they found that some 10 billion naira was drawn for a non-existent airport. So that's the only one that we are saying, bring back our money or give us the airport. But he says he's fixed the airport, that the airport is, that things are working with the airport. Yeah, it's Audio Airport. Audio Airport. We've just flagged off the construction of the Abia Airport. That's better. Probing is a waste of my time. But the question a lot of people ask is, if you have an airport in Owerri, why do you need another Abia Airport? That's always the argument. Does it make financial... ó dáa ẹjá sáré fún yín ní update ká tó lọ sí inú ìròyìn tí ó mọ tẹ̀lé torí bá ti mẹ́nu létí Natasha ní ìsìn àgbàtà ìmọ̀ ẹjá fún yín lọ́pdate lórí ti Mọ́kúá a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn aláṣẹ àti àwọn ará abẹ gangan àwòrán tá a mú wá fún yín lánàá àgbọ́rọ̀ lẹ́nu wọn àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí àwọn gangan náà wọ bàtà tán mọ ibi tí bàtà ti ń tàn án lẹ́sẹ̀ míì sọmọ nùnú wọn èèyàn tó kú fún wọn àwọn tó fẹ́ sọ̀rọ̀ èèyàn wọn míì èèyàn ẹ̀kú ń bẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀já gbọ́ update. Gotten more than 100 corpses so far. That some have been buried and some are waiting to be buried. And we are still searching. That there are quite a number of houses on the water channel. It's a very deep gully, you've seen it for yourself. And what we're pleading is that the communities need to come together and also assist us in the search and rescue, which they have already been doing. But not just that, we need to come together as one to ascertain the exact numbers of misplaced and the ones we have lost as well. ṣùgbọ́n láti gbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ìjọba àpapọ̀ ti sọ wípé wọ́n ti ṣetán láti ṣe ìrànwọ́ fún gbogbo àwọn tọ́rọ̀ náà kan ẹjọ́ agbẹ́rọ̀ lẹ́nu mínísítà kí ni relief tán fẹ́ fún wọn bẹ̀. We want to sincerely condole you on the loss of lives. The number is so huge. We understand at the briefing we've had with you this morning that the number has climbed up to about 150. This is really a very sad situation, and Mr. President is really very saddened by it.
and to also let you know that all the government officials that needed to be here will be with you, so that whatever you require will be provided to you. Ṣùgbọ́n mínísítà humanitarian affairs náà sọ̀rọ̀ wọ́n gáhùn sí máìkì orúkọ wọn sọ̀rọ̀ pè díẹ̀ báyìí rojú wọn nísìn wọ́n ní àwọn náà ó dà sí tọlọ́hun ní mọ́kúá pẹ̀lú bí omi ṣe yalé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kú wọn ló ti di 150 báyìí ẹ̀yin náà ti gbọ́ lẹ́nu mínísítà ti confirm 150 people a lè sọ bóyá omi sì lè wọ́ òkú ẹlòmíì wá o tí ó fi jù bẹ́ẹ̀ lọ àwọn èèyàn kú gan bẹ́ẹ̀ o. For the humanitarian activities, NEMA told us that they are on ground for rescue mission. They are also providing some materials to the communities. And we are going to review the situation and see where we can add additional resources that will come back to the state where it is needed. Ṣùgbọ́n ní sọ́kàn náà ni deputy governor ní ìpínlẹ̀ Niger ló ti fèsì ó kí wọn ó náà dúpẹ́ lọ́wọ́ wọn o tí wọ́n fún àwọn lówó tán náwó sáwọn o tí wọ́n sì rántí àwọn ó ní àwọn náà ti gbé ìgbésẹ̀ àwọn ti provide oríṣiríṣi nǹkan fún àwọn ará àti ẹbí nípínlẹ̀ náà tọrọ ìkan ó ní ṣùgbọ́n Yorùbá náà ló lọ tó bọ̀ wọ́n ní àkọ́ àpò làákọ̀wó ó ní gbogbo iye tán bá fún àwọn gbogbo tán bá nà sáwọn ó láwọn ò fọwọ́ ọ̀fẹ́ gbà ó ní kì í pọ̀ jù ẹjẹ́ àgbọ̀ lẹ́nu rẹ̀. In 6,000 bags of rice for the displaced person as an interim measure, and as we are living here again, we are taking stock of the required needs. Ó dá àwọn ká tó wọnú studio padà rè bá Ogbeni Bobby ẹni tó jẹ́ mínísítà fún humanitarian affairs àti poverty reduction wọ́n láwọn alleviate mọ́ àwọn fẹ́ reduce poverty ní Professor Nentawe Yil Watda ṣé mo gbà á ó náà ti fi kún ọ̀rọ̀ rẹ̀ o ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ báyìí ó ti fẹ́ mọ dáílà yìí lólẹ̀ láàrin ọmọ Nàìjíríà nítorí wọ́n ló ganu sí máìkì níbi tó ti sọ wípé owó tí àwọn ń fún àwọn aláìní Nàìjíríà tí àwọn ń transfer tí ìjọba fọwọ́ sí wípé ministry àwọn ló wà ń díẹ̀ wípé AI náà fi recognize àwọn tó jó tòsí Nàìjíríà mo ní ẹ̀yin tẹ́ ẹ̀ mọye yín ní Nàìjíríà ó dà mélòó gbogbo yín Nàìjíríà ṣé ẹ ti ṣe sẹ́ńsọ̀ ni AI bó ní AI ṣe mo lé òtòsí bó ní AI ṣe màdírẹ́sì ilé òtòsí bó ní AI ṣe mọ́lé olówó láìsí èwéjì ẹdún jọ bí. Well, I mean, we're talking about your minister, and it's poverty alleviation portfolio. It's poverty reduction. Okay, let's say you can't alleviate poverty. Yes. So you're basically throwing your hands up in the air and saying, don't tell me to alleviate poverty because I won't. No, the difference is that if you alleviate, you're not removing the person out of poverty. You're only giving him like an anesthesia to reduce the pain. Right. But when you're reducing poverty, you're moving people out of poverty. And that's the difference. Right. Now, so before now, the focus has been on humanitarian activities. Right. That is providing relief materials, providing food stuff to people, providing cash transfer to people. But we said that's not enough. There's need for moving people out of poverty. So what are we doing? The first thing, that's poverty alleviation. Yes. So the first thing you need to do is, you must, if I want to actually help you, I must know you. You can't help somebody you don't know. Indeed. You can't do just a crowd support. So what we did was to first have that social register validated, because more Nigerians were questioning the social register. But the social register was actually targeting all the rural poor. Right. So the first thing the president did was to request that you have the urban poor also added to the social register. Right. So the social register was 30 million. Now it's 19.7 million. An addition of over 50% or added to the social register. Now, so what did we do different? What we did different was satellite mapping was used. The imagery, satellite imageries were used to find the urban slums. The urban slums were located and the base stations were used, and the telcos provided telephone numbers within those locations for us. AI was used to generate the list of people who are poor within the community. Using the verified telephone numbers, you can now find their phone numbers, you can find their account numbers, you can find their financial services. And AI was to generate additional 6.5 people who are urban poor. And these numbers were added to the social register. So what's the register that is covering both rural communities and the urban community, added together to have the 19.7 million people in the social register. That's number one. Number two, the president said that we can't pay people using cash again. So there's no cash payment, no movement of money. And mark you, even with the conditional cash transfer that we so much talk about for 8 years, only 2 million people access it. But within the last 6 months of the president's directive that we should just use verified account numbers to make transfer to people, we've done 5.8 million people, 5.8 million households, roughly about 5% per household. Roughly about almost 29 people are part of these people. Ó dá o, èmi ò tí ì rí èèyàn tó ń gba owó yìí o, ṣùgbọ́n
èmi gan n ò àfẹ́ bílíìfù àwọn aráàlú gan mọ́ àwọn fọ́lọ́wà wọ́n ti ya nǹkan wọn lọ àfẹ́ bílíìfù wọn mọ́ wọ́n ti ń hùwà àwọn olórí wọn nítorí n tó jẹ́ kí n mọ̀ fẹ́ gba ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì à ń bọ̀ lórí ọ̀rọ̀ AI o sẹ́yìn náà ti rí pò ti mẹ́nuba n tó jẹ́ kí n mọ̀ fẹ́ gba ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì gbọ́ lórí pé wọ́n transfer owó ó náà lélẹ̀ tí mo gbọ́ lọ́fà àwọn ọlọ́jà ìyá lọ́jà tó ń kó sákàǹtì wọn ọ̀hún sì jẹ́ kéèyàn kankan gbọ́ wọ́n sì ń jáde wá bú Tinubu ẹ̀ sì mẹ́ni tó ń kó sákàǹtì yín ẹ̀ sì ń gba èrè lórí ẹ̀ lẹ́ẹ̀kọ́ dèrè ṣe bó o lò ó jèrè ẹ̀ sì ń jèrè lórí ẹ̀ o èmi ò gba ọmọ ẹ̀yìn kankan gbọ́ mọ́ o olórí ni mi ò gbàgbọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n ọmọ ẹ̀yìn náà wọ́n burú jù lórí wọn lọ lọ́rọ̀ kan àwọn ọmọ Nàìjíríà ti wá ń bi mínísítà pé AI bó alákọ̀ọ́kọ́ ẹni ẹ̀ alleviate poverty mọ́ ẹlẹ́fẹ́ mọ́ reduce ẹni ẹ tún yí máa lọ́wọ́ ẹni reduction gangan náà máa fi mú yàn kó nu poverty kí ni ìtumọ̀ reduction ṣé bí kẹ́ ẹ reduce nǹkan ni ó ní kì í ṣe bó ṣe wà applicable nu ó náà fẹ́ reduce iye èèyàn tó wà nù poverty àmọ́ ló ti yé àbáwọn ajẹ́ wípé torí ẹ̀ lẹ́sẹ̀ ń lò tẹ́ bá ní kẹ́ alleviate poverty lè alleviate poverty àwọn èèyàn lẹ́ máa target àbí yọ̀ọ̀dà fún yín ó ti yé a ṣùgbọ́n bó lẹ́sẹ̀ lo AI tí AI fi ń rí phone number wọn tó sì ń rí account number wọn tẹ́ ẹ fi lè rí verified kí ló dé tẹ́ ẹ lo AI kúkú fi ka Nàìjíríà kámọ̀ye wa n tó mú AI tó àbí tí ẹ ló precise àbí n tó mú AI mọye àwọn aláìní ní ọ̀bán ẹ bá wa ka iye aláìní tó wà ní rural náà kẹ́ ẹ bá wa ka iye olówó àbí ẹ máa ká wọn kàtígórì báyìí kàtígórì kò ní nídìí kan ṣe ètò ìdìbò mọ́nu àbí wọ́n ti kó bára wọn n tó mú AI lè fi ka kínní àbí bẹ́ẹ̀ yóò bá fún èèyàn lówó kí owó yìí máa ṣe ọ̀rọ̀ owó kì í máa ṣe nǹkan kékeré n tó mú yín lo AI lórí ọ̀rọ̀ owó tẹ́sí mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ò padà bí wípé bó lẹ ṣe ná owó yìí àwọn wo lẹ transfer rẹ̀ fún a sì mọ̀ ní ìṣe ẹ ti sọ fún wa pé AI ni ó provide the result fún wa ṣùgbọ́n kí ló mú yín tẹ̀ lo AI fi ṣe national population kí ló mú yín tẹ̀ lo àwọn ará bí wọ́n máa ń yinra wọn bọ̀n lẹ́sẹ̀ wọ́n rò pé àwọn mú ìbò sọ wọ́n bí kwẹ́sẹ̀ kan ní ìsìn ó dọ́gbọ́n yẹ̀ wípé n tó mú yín tí n tó sọ fún yín tó ní òjò rọ̀ o wẹ́dà máa burú o kí ló dé tẹ́ ẹ lọ relocate àwọn èèyàn kó ń bẹ̀ kó tó di pé àwọn èèyàn kú 150 people wọ́n bá kú tẹ̀sẹ̀ wàá fẹ́ mọ́ gbégbèsẹ̀ ó sáré yí mọ́ global warming ó yí mọ́ lọ́rùn global warming náà ló le tó bá wọn ẹ lẹ prepare lẹ́jà kú lọ́dọ̀ rẹ̀ jàre àwọn ọmọ Nàìjíríà wọ́n ń retí ìdáhùn yín sí ọ̀rọ̀ AI ò kẹ́ kúkú fi AI ka gbogbo ọmọ Nàìjíríà. ó dẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá tara ṣàṣà ẹjẹ́ á dé ọ̀dọ̀ àwọn olóṣèlú ìtàn ké gbàjarè síta tó sọ wípé àwọn PDP mo ní mú kàn rẹ́rìn ni mo ní ntẹ́yìn ṣe fún àwọn APC ní lọ́wọ́jú wọn wá fẹ́ ṣerú ẹ̀ fẹ́yìn àṣé olè ló mẹ́sí olè tọ̀ lórí àpáta àṣé ẹ̀yin lẹ́mọ́sí ara yín tọ̀ amúdàpá ni kò fẹ́ kán múdà kọjá lórí tòun náà ẹ̀yin dẹgbẹ́ ẹlẹ́gbẹ́rú ẹ̀fẹ́ kán dẹgbẹ́ irú PDP náà ya wèrè sà wọ́n wá rè ń ra tíkẹ́ẹ̀tì wọ́n wá rè ra fọ́ọ̀mù láìsínú ẹgbẹ́ èrè ra fọ́ọ̀mù àjípa àwọn alábọ̀dé kan náà wọ̀ ó ṣe gbogbo wọn lọ́jọ́ ní àwọn alábọ̀dé lọ́wọ́ o wọ́n jọ ń play ara wọn ni o PDP kan sì ní òtò wọ́n mọ̀ ṣe neck meeting lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n mọ̀ ṣe meeting kí wọ́n mọ̀ fake meeting wọ́n mọ̀ ṣe APC tẹnu wọn kò tán náà ń gba àwọn defection wọlé wọ́n mọ̀ rí meeting ṣe ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbẹ̀rẹ̀ ẹjẹ́ àgbọ̀bọ̀n ṣe ní wọ́n fẹ́ dàárín àwọn òrùwà bárakò ń bẹ̀ à ń lọ sọ́dọ̀ ti Simon Ekpa. We are gravely concerned about Kuje and Buhari Area Council, and particularly the case of a certain aspirant has now procured the APC nomination and expression of interest form. This act of political opportunism undermines the integrity of our party and the trust of loyal party members who have worked tirelessly and diligently to grow the APC in the FCT. We therefore call on the national chairman of our great party, His Excellency Dr. Abdullahi Umar Ganduje, to take swift and decisive action. We urge the Inspector General of Police and the Director General of the Department of State Services, DSS, to investigate and monitor the situation in Kuje and Buhari area councils, respectively, to prevent a breakdown of law and order. ó dẹ̀ káàbọ̀ padà wo ẹjá lọ sọ́dọ̀ ti Simon Ekpa ní pápá o lórí ọ̀rọ̀ ti Simon Ekpa ẹjá fún yín ní update ohun tá à ń gbọ́ báyìí
ní wípé wọ́n ní ó ń jọ bí ẹni pé Nàìjíríà gangan ló wà nídìí ọ̀rọ̀ Simon Ekpa ò ní Finland tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń rò pé bóyá Finland nìkan ni wọ́n ní ṣùgbọ́n ọwọ́ ti wọ́wọ́ wọ́n ní ìwádìí fi hàn pé gbogbo ẹ̀rí tí wọ́n gbé lòdì sí wọ́n ní ìjọba Nàìjíríà àti Finland wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ lórí ẹ̀sùn yìí ni wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé agbẹjọ́rò ìjọba Finland láwọn ní ìpèníjà láti kó ẹ̀rí yìí jọ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tí wọ́n fi kan Simon Ekpa wọ́n ní Áfíríkà ló ti ṣẹlẹ̀ wọ́n ní ẹbẹ́ West Africa ẹbẹ́ ẹ̀ràn kan nù yín wá gbèdé gbogbo ẹ̀rí tán kó dàlẹ̀ tán fẹ́ fi yí kéèsì tán fẹ́ fi yí ẹjọ́ rẹ̀ sí agbésùnmí gangan Nàìjíríà ní ìjọba Nàìjíríà ló provide ẹ̀ fún wọn. Wọ́n ní agbẹjọ́rò ìjọba ti Finland ní ẹ̀wọ̀n ọdún 6 ní owó òun kan ju Simon Ekpa sí àti wípé wọ́n sì ń fimú fínlẹ̀ lọ́wọ́ pé àwọn wà suspicious pé ó ti ń ra àwọn nǹkan ogun pamọ́ tó fi ń ránṣẹ́ sí Nàìjíríà sí àwọn Biafra rẹ̀ torí ó ń pera rẹ̀ ní prime minister wọn. Wọ́n ní kò jọ bẹ́ẹ̀ ni pé ìjọba Finland fẹ́ rìlíìsì Simon Ekpa gbogbo bó ṣe ń bá lọ tán ń bá lọ yìí wọ́n ní kò jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ rìlíìsì ẹ̀ fún Nàìjíríà àwọn náà fẹ́ gbé náà àwọn náà fẹ́ fi ọwọ́ òfin tọ̀ fúnra wọn. Wọ́n ní ṣùgbọ́n Simon Ekpa náà wọ́n ní kò dúró lásán wọ́n lòun náà dúró déédéé torí agbẹjọ́rò rẹ̀ náà dìde ó ní objection my lord kí ló kọ agbẹjọ́rò rẹ̀ àyà ayé ò kọ́ bí òkè mo ti rí wọ́n ní yílè ẹ̀rọ àgbà bẹ́ẹ̀ o. Wọ́n ní agbẹjọ́rò Simon Ekpa náà yarí pé ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà òun kì í ṣe ẹ̀sùn agbésùnmọ̀mí àti wípé credibility information tí ìjọba Nàìjíríà ń fi ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Finland wọ́n ní àwọn gbàgbọ́ wípé ó mẹ́ẹ̀ àwọn gbàgbọ́ nú ẹ̀. Wọ́n ní according to Yile ní agbẹjọ́rò rẹ̀ ó ní Ekpa was remanded in custody by court on charges of public incitement pé ó ń incite public to commit a crime with terrorist intention. Mo sọ̀rọ̀ intention lẹ́ẹ̀kan tí wọ́n máa ń fi intention mú yàn bí wọ́n fẹ̀sùn terrorism kan Simon Ekpa tẹ́lẹ̀ o wọ́n sì yí sí ni o. Ó ní ẹ̀sùn tó fi kàn tẹ́lẹ̀ ni wípé wọ́n ní ó ń ru ìbínú àwọn èèyàn sókè lórí ẹ̀rọ ayélujára láti commit a crime with intention of terrorism intention. Wọ́n sọ pé commit ẹ̀ ṣùgbọ́n ní ìsìn wọ́n ti yí ti terrorism ni wọ́n ní wọ́n ń gbéná kojú ẹ̀ ní ìsìn wọ́n á wò pé ṣé ẹ̀sùn terrorism ló wá gba ọdún 6 èmi ò mọ̀. Wọ́n ní according to wọ́n wá ní àwọn ọlọ́pàá Finland wọ́n ti confirm ẹ̀ wípé wọ́n ló proclaim ara rẹ̀ gẹ́gẹ́ bí prime minister of Biafra Republic government in exile allegedly using social media to promote violence in southeast region in Nigeria targeting civilians and authorities. Níta ti yé wọn lọ́wọ́ nù ìpè torí ẹ̀ tó bá ti ń tágẹ́ẹ̀tì àwọn ọmọ ìlú tó sì ń tágẹ́ẹ̀tì ìjọba ó ti di terrorism nù pé o tún wá kọjá àyè rẹ o tún declare ara rẹ gẹ́gẹ́ bí prime minister ní ìlú àwọn táwọn ní prime minister pé ṣe prime minister méjì ẹ wo bá ń sún fún àwọn ríran o èmi máa ń sọ o èmi máa ń bá ti sọ̀rọ̀ Ìgbò ní ìsìn ẹ̀ nítorí pé mo kórìíra àwọn èmi ò kórìíra àwọn o ṣùgbọ́n kí bàbá Sunday Igboho wá rè declare ara wọn ọdún tí Sunday Igboho ti ń jàjà òmìnira tó bá yín sọ̀rọ̀ pò ń fẹ́ dolórí ó bá yín sọ̀rọ̀ pò ń fẹ́ di president Yorùbá nìsan ó bá yín sọ̀rọ̀ pé èèyàn kan ní olórí èèyàn kan ní kíní tó bá yín sọ rí ń tẹ́lórí sí ìwádé Yorùbá nìsan nù tó bá yín sọ rí pé òun lòun ó ṣe kíní o òun lòun tí ẹ yàtọ̀ sẹ́ àwọn aláìgbọ́n àwọn òmùgbò èèyàn náà ní ògbèrò ṣùgbọ́n èyí tí ní ẹni ní prime minister ẹni ní deputy prime minister ẹni kí Sunday Igboho náà wá ní òun ní prime minister kìíní kan o ní Germany tó sì ní chancellor wọn ń bẹ tán ní àwọn olórí wọn ṣé ọba wọn pé méjì láàfin ni tí ì ṣe pé ó rè sátìpó ń bẹ arántí ìgbà tí Jelly Rawlings tó sáwá Nàìjíríà lọ́dọ̀ Ọbásanjọ́ arántí a mọ̀ pé ó sáwá ni ó wá sàtìpó ni tí ìṣe pé ó wọlé gẹ́gẹ́ bíi pé prime minister ní ọ́ níbi tó ti ń sáàbò kó tó gbàwé
ìlú náà ló wà tó ti declare ara rẹ̀, ibẹ̀ náà ló wà tẹ́ ti ṣe gbogbo ohun tẹ́ ṣe. àyàn wọn pé gbọ́n ni torí ẹ̀ mo ṣe máa ń pa òwe ìsá wípé ẹni tá a fẹ́ sun tó ń fepo para bàbá mi kan wá máa ń parí ẹ̀gbẹ́ tó tún lọ dúró níwájú ibi tó ti ń dáná. incitement tó o bá jẹ́ kán incite ẹ̀ incitement pọ̀ lórí ẹ̀rọ ayélujára o. wọ́n ti ọ̀ débi pé àwọn olódodo ni o bá rìn o mọ́ bá wọn tán tí ọ̀ sẹ́nu ga. ẹ rántí bàbá kan tá à ń ṣe program lọ́wọ́ tó lòun láṣìírí olódodo lọ́wọ́ tí mo ní bàbá ṣe lè jẹ́ kájọ ṣe live show tí mo ní bàbá ṣe lè jẹ́ kájọ ṣe live show pé àwa tá à ń sọ̀rọ̀ gan-an ní adúrú àṣírí lọ́wọ́ mo ní tẹ́ bá sì ń bọ̀ kẹ́ mórí sí tẹ̀dá ní ọjọ́ wo lẹ máa ráyè ó ní ká sọ́jọ́ Tuesday week yẹn wípé ó máa ráyè mo ní ẹ mọ̀ bọ̀ mo ní ṣùgbọ́n ẹ fojú yín hàn ni o kì í ṣe pé wàá sọ̀rọ̀ mo fẹ́ kàn rojú yín torí ẹ ní ẹ̀rí torí wọ́n máa ń tì mí nígbà yẹn nínú comment pé olódòdẹ kìíní kan oríṣiríṣi orúkọ èmi tí mo sì gbójú mi síta n ò lẹ́rìí rẹ̀ orí ayélujára náà ni gbogbo wa ti ń sọ láti ń pàdé àwọn tí ń sọ mi ò lẹ́rìí ẹ̀ mi ò ṣèjọba Èkó rí àwọn ọmọ Èkó tó sì lè sọ àtàwọn tó nílé lẹ́kọ̀ọ́ ara wọn ni bàbá yẹn wà pé bàbá ẹ jẹ́ á mú déètì kẹ́ ẹ wá bá wa sọ síta ìgbà tí bàbá gbọ́ wípé òun máa gbójú òun ta màmá mi Stella Òdèlè ṣe rántí bàbá gbọ́ pò máa gbójú òun ta ó ní kóun wá gbójú òun ta òun èé gbójú òun ta òun tóun lọ Nàìjíríà next week ṣe ẹ fẹ́ kán wá mú un nì ṣe ẹ fẹ́ kán mo ní ṣe ẹ ríṣẹ́ báwọn ìwọ tó ọba gbọ́n tó ọlọ́mọ rọ́ sọ wọ́n sì wá sórí ẹ̀rọ ayélujára kò sí pé tán ní iṣẹ́ fún Nàìjíríà tán ní wọ̀ passport Nàìjíríà ló sì wà lọ́wọ́ wọn o torí mo sí ní ẹ̀wọ́ òní iṣẹ́ pè fún yẹn kankan bí káwà sáti rọ́nà lọ àní ìbọn pariwo dàrú dàpọ̀ fúnra wọn náà mọ̀ Ọlọ́run ni ó tì wọ́n kọlura wọn àwọn òní wíìsì wọn báàdì a sì ní wíìsì wọn wẹ́ẹ̀lì sọmọ mú yàn sí àní kí ti yín bàjẹ́ a sì ní kó dáa fún yín yóò sì dáa fáwa làwà ń lé lèèyàn kan wà tí ọ tó sì ń lọ Nàìjíríà tí ń lọ tí ń bọ̀ passport Nàìjíríà náà ni mú ó sì ń wá sórí ẹ̀rọ ayélujára ní wọ́n ń bá ti Nàìjíríà jẹ́ ń bì kò ní dáa fún kò ní ó sì ń lọ Nàìjíríà ó ní investment sílé kò sì fẹ́ kán gbéhùn kò fẹ́ kán rojú òun ìwọ ọmọ fọgbọ́n sí kí la sọ débi ìjáre orí ọ̀rọ̀ ti Samuel Ekpa wọ́n sá ti sọ agbẹjọ́rò rẹ̀ lóhùn nígbà kan fi sẹ́wọ̀n ó bá ṣe ń lọ àmọ́ jẹ́ kẹ́ ẹ̀mọ́ ẹjá wá pò bẹ́ẹ̀ ní ìṣẹ́já dọ́dọ̀ bàbá Mohbad fúnra wọn náà fẹ̀nu ara wọn ganu sí Mike lórí ọ̀rọ̀ ọmọ wọn ìdí táwọn ò tí ì ṣetán láti sìn ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ẹjá gbọ́ lẹ́nu. Thank God after my comment here people see me and immediately they turned up concerning that so and the corona was open and we see a lot of evidence and with the witness that people gave on the corona make me confused because it's totally different to what I've been hearing before. So I was confused on that. So with this, firstly, I will still plead into the Lagos State. The phone forensic was very, very important. Very, very important because it's not, okay, let me just mention one of the people that came on the corona, the driver, to give witness. Okay. The driver. Okay, so to give testimony, right? Testimony, yes, on that corona. He said a lot, which I was confused and I didn't know exactly when Mohbad was dead. Now, let me go like when you say the driver, who are you referring to? The driver of the Prado, the driver that take Mohbad to the event of where they perform. Okay. He followed them to the place. At the same time, they follow each other to the house. And he gave his testimony that there's nothing like fighting between Mohbad and his friend, which is Prime Boy. He says so. And Mohbad is the one that broke the glass by himself. That's what he said. And before this before that testimony, what I'm hearing is there is a seriously fighting between Mohbad and his friend, which is the partner to Mohbad was testified to that. Right. So with it now, this doctor let us know there's nothing between Mohbad and his friend, and they take the vehicle home. On his way going, there is a lot of conversation between Mohbad and his partner, which is very, very serious then. So a lot of argument. What they call the argument, this man is not a Yoruba, but he can listen to what they are doing. And he said on that on his
statement. He said the wife said the marriage career was spoiled. I will spoil your own career also. You can see the way the wife was talking to him on that inside that box, inside the vehicle. So when they now reach home, the driver now said he wanted to address the couples. According to them, he said he talked to Mohbad that please, when you reach home, take it softly. Don't argue with your wife anymore. He left without giving the answer to the driver. But suddenly he asked the wife that, hey, please, with what you did is very wrong. You should not continue on what you did here. You put cloth on your husband. The chain that he barely was stealing. At the same time, you are still making mouth. He said, he cautioned her. I said, the wife said, forget. You know how to handle him. That's what the driver said. He said, you know how to handle him. That's what he said. That's what the driver said, the coroner. And the wife fled. And simply because there is a damage on that car, he can't let that premises. He was demanding for the money to repair the car. And he slept there. On the midnight on that day, around 3 a.m. in the midnight, he said a lot of people rush out from the inside. They now said they need this vehicle to go and buy drugs. He said for what? He said there's no fuel inside his Prado. So they have to take mobile car outside around that 3 o'clock to go and buy drugs on that day. And this driver was still retained there. It means after 11 o'clock in the daytime, when his wife now coming out, I used to there say, well, I'm here without collecting money from this. I can't let here. You know, the wife now say, okay, don't worry. They now transfer the money to them. But to my surprise, he said the following day morning, around 9 o'clock in the morning, somebody now called him and said, could you believe that the person that you take to show the day before yesterday was died? And try to go and report yourself at this nearby station. He was so surprised, say, what happened? So with the testimony now make me confused when people say, Mohbad was dead on the 12th. That is what they told me. But with this Prado driver business statement, yes, make me confused. That is where I was confused. I need a phone forensic so that we know exactly what happened to Mohbad. Okay, but there was also the pathologist report at the coroner. Yes. Can you let us into the highlights of that? The pathologist, when he brings his own result, to me, you know, I'm a carpenter. I don't know much, but compare the result of the pathology, the private one, and the Lagos State one. There's a lot of difference there. Even better than the Lagos State pathology result. So when my own pathologist, the private one that we did, he said there is a lot of excess paracetamol on his body. On his statement, he was even thinking that maybe he can even call police to know whether the syringe they detect is part of what is the excess on his body. But he couldn't get he didn't have access to that the syringe that the police said they detect in Mohbad's house. So he complained about the excess of paracetamol on his body. So that is his own complaint. èmi ò lérò pé bàbá Mohbad jayò pa o lórí ìdájọ́ tán wá fọmọ wọn o lóòótọ́ ẹ lè advice wọn kó rè sí ọmọ wọn pásítọ̀ tó lóun ríran Ọlọ́run ní kóun sọ fún wọn kó rè sí ọmọ bí ò bá sí ọmọ yẹn irú ìran wo rè ẹ ríran sí bàbá yìí rí o lágbà títí lálàsè pé ó lówó lọ́lá bẹ́ẹ̀ bá tiẹ̀ dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ pẹ̀lẹ́ lákọ̀ ó lábo in fact kọ́lọ́run rán yín sí èèyàn gan ó ní bẹ́ẹ̀ ṣe jẹ ẹ jẹ níjẹ tọ́lọ́run tó rán yín ni wọ́n ní bàbá rán ni níṣẹ́ irú èèyàn máa fi tọmọ jẹ Ọlọ́run ló rán yín iṣẹ́ ẹ jẹ́ níjẹ sọ́lọ́run ló ní ká ẹ máa dúnkùkù làjà mọ́ bàbá Mohbad ẹ jọ̀ọ́ ẹ rèé sí Mohbad Ọlọ́run ló ní sọ báyìí simple as ABC. Olúwa dẹ̀ rán mi sí bàbá Mohbad níwájú Ọlọ́run àgbáyé bàbá Mohbad Olúwa rán mi sí bàbá Mohbad àwọn tó bá ń wò mí tó bá ń súnmọ́ wọn kọ́ lọ sọ fún bàbá Mohbad wọ́n ní wòlíì kan Olúwa rán mi sí Olúwa òun dédé rán mi tó bá jẹ́ pé mo dáṣẹ́ jẹ́ ó kù Ọlọ́run pẹ̀lú mi tó bá jẹ́ pé ohun Olúwa ní ó kù Ọlọ́run pẹ̀lú mi Olúwa ní kí n sọ fún bàbá Mohbad kó lọ sin Mohbad ṣé ní gbogbo tó ń kọrin kiri yẹn tó sì ń lọ sí studio tó ń kọrin kiri yẹn bàbá yẹn tí kò bá lọ sin Mohbad á jẹ ìyà láyé á jẹ lọ́run kó lọ sọ́dọ̀ àwọn wòlíì lòun náà ó dẹ̀ mọ àwọn wòlíì kó ní wòlíì kan sọ ìran ẹ lọ sin ọmọ ọlọ́mọ náà justice wo lẹ̀ ń wá kiri Lagos State gan fúnra wa bùkátà tó débẹ̀ kó ó kọjá nǹkan tó wọn máa wá justice lórí Mohbad ohun tó dé bá Nàìjíríà kọjá nǹkan tó wọn máa wá justice lórí Mohbad ẹ wá justice àmọye àwọn tó ti fi justice for Mohbad lówó nígbà tí Mohbad kú ṣe bẹ́yìn kan ti sọ pé kó lọ sí tẹ́lẹ̀ ariwo àwọn èèyàn ló jẹ́ kó tún lọ wú Ọlọ́run dẹ̀ kádàrá pé bẹ̀lẹ̀ yìí náà ti máa dìde ayé ti rí yín o ẹ jẹ́ kí Mohbad lọ rest in peace mo fi Ọlọ́run búra tí ayé bá ń di ayé Ọlọ́run mo sọ ẹ máa ná owó ni ẹ lè rí justice for Mohbad torí pé olójú kì í lajú ẹ̀ lẹ́ẹ̀ kíta lùbọ́ kó wọ̀ ká níbẹ̀ ṣe múra sí justice for Mohbad lẹ́ti múra sí ayé ọmọ yín kó tó di pé ìjìdé Mohbad ò ní kú o ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo ń bá yín sọ yìí ó máa dàbí ọ̀rọ̀ wèrè
Sorry, bẹ́ẹ̀ ni kọ́ bá jáde justice for Mohbad, everybody is making money from Mohbad. Ẹ gbé ọmọ ọlọ́mọ lọ́kẹ́ lọ sí lẹ́rọ̀. Kò sí lè never rí justice bàbá lọ́ba. Èyí tẹ́ ń kọrin káàkiri studio yẹn, tẹ́ ń kọrin káàkiri yẹn. Gbogbo interview tẹ́ ń ṣe káàkiri yẹn, ní ìdí ẹ̀. Gbàyè Mohbad ẹ̀ gun mọ́tò. Lẹ́yìn ikú Mohbad ẹ ti gun mọ́tò. Lẹ́yìn ikú Mohbad ayé ti mọ̀ yín. Lẹ́yìn ikú Mohbad ẹ ti ní platform. Ìyẹn náà tó bẹ́ẹ̀ ti ẹ̀jẹ̀ rí ọmọ. Ń tẹ́ rí lẹ́yìn ikú Mohbad náà, ó tó kẹ́ ẹ̀ mọ́ mi sí lọ́jọ́ alẹ́. Mo sì ń wá kú tó pa ọmọ mi. Ó lè rí kú tó pa ọmọ ẹ, kò sẹ́ni tó máa ń rí ikú. Carelessness ló pa ọmọ yín. Eré tẹ̀ ń sá nígbẹ̀yìn, ó jẹ́ kẹ́ ẹ ti sá látàárọ̀. Ó dàbí ọ̀rọ̀ ìyá Samson ni, tí wọ́n sọ pé kọ́mọ ẹ̀ má jẹ́ ìwọ̀. Wọ́n ní kọ́mọ ẹ̀ má jẹ́ ẹran àìmọ́. Wọ́n ní kọ́mọ ẹ̀ má ti kí ọmọ ẹ̀ má kábẹ́ má kórí ẹ̀. Ìyá Samson dá ìjókòó tẹ́tẹ́rẹ́. Báwo ará àdúgbò bá bẹ̀rẹ̀ pé ìyá Samson mà kó ojúmọ́ Samson kọ́, àná lọ Gaza, ó lọ sí Egypt, ó lọ sí Philistine. Kí ni Samson wá kiri? Ìwọ olùgbèjà Israeli, kí ló wá kiri? Ìyá Samson kí Alex ní. Samson pa láyàn tán. Oyin wá ń jẹ láyàn yẹn nígbà. Ẹ wo ẹjẹ́ kó lọ́dọ̀ bàbá Samson. Ó dá o ẹjẹ́ wá mẹ́nu lé ilé ìtààmú fi parí ìròyìn gangan lónìí torí eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀ ẹja lọ sọ́dọ̀ Natasha o yóò dáa fún Díọlá Fáyẹ̀hùn ẹ bá ń ṣàdúrà fún toró ni ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Natasha ló ń sọ̀rọ̀ yìí o ẹ má bá ń fọkàn bá lọ o. Ó ní mi ò kí ń ṣe ọmọ ọ̀dọ̀ Àpábíò, ó ní mi ò kí ń ṣe òṣìṣẹ́ tí ń kọ́ṣẹ́ lábẹ́ Àpábíò, ó ní ó tàbùkù kí sẹ́nétọ̀ akẹgbẹ́ ẹ̀hún bó tiẹ̀ jẹ́ pé senior òun ni wọ́n ṣùgbọ́n sẹ́nétọ̀ làwọn jọ jẹ́. Ó ní èèyàn kan ò sì jóyè senate president láti constituency ẹ̀ wá láàrin àwọn làwọn yan olóyè pé ta ni ó jẹ́ ọ̀gá àwọn, òun náà sì wà lára àwọn tó yàn tọ́jọ́ take a decision. Ó ní nídìí èyí òun young ń bẹ lóòótọ́, ó ní ṣùgbọ́n n tó kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà tí a rí òun tó ń fìbínú sọ̀rọ̀ tán ní òun ò jókòó sáàyè òun, ó ní ọ̀rọ̀ ló bọ́rọ̀ wá o. Ó ní lọ́jọ́ yẹn ó ní òun lo privilege kan táwọn máa ń lò nínú ilé, ó dárúkọ privilege yẹn pé òun lè sọ̀rọ̀ tí kankan nù ò sì lè dáhùn dúró, òun sọ̀rọ̀ privilege. Ó ní ṣùgbọ́n dáhùn dúró, ó ló wá pèdè kan lọ́jọ́ yẹn tó sọ wípé kán prepare for suspension. Ó lórò pé òun ti pa Mike ni, ó ní kí ní yẹn ta sí òun létí báyìí lòun ṣe fìbínú sọ̀rọ̀ pé síbẹ̀ náà lòun wò wípé gẹ́gẹ́ bí senator of Nigeria tóun láwọn tóun represent ìwà akẹgbẹ́ ẹ̀hún bí ìgbà tó jẹ́ wípé àjọ one class lecturer ò sọ pé kán rusticate òun ọmọ school, HOD ò ní kán rusticate òun, dean of the faculty ò ní kán rusticate òun, registrar school gan kò ní kán rusticate òun, VC ò sọ bẹ́ẹ̀. Ìwọ táwọn jọ one class kan náà torí pé wọ́n ti wá fi ọ́ jẹ prefect tàbí head boy, ẹmọ̀ pa máa ń ní captain class, nítorí pé wọ́n ti wá fi ọ́ jẹ ìwọ ló wá ní kán rusticate òun. Pé bọ́rọ̀ ṣe rí nìyẹn pé láyéláyé òun ò ní gbà tóun bá gbàgọ̀jẹ̀ àwọn tóun represent wọ́n máa fọwọ́ gùn lójú wípé ṣé àwọn ràn kó lọ yẹ̀gọ̀. Ó ní tó fà á nìyẹn. Ó ní wọ́n fún un joyè àwòdì òun sì ń gbẹ́dìyẹ ó ti jẹ́ wípé constituency òun ṣe dáadáa síbẹ̀, òun ò believe nínú kéèyàn jó lórí kó jẹ́ politician kó mọ́ lè ṣe bó tiẹ̀ ṣe títì tàbí kó mọ́ lè mú nǹkan ìrọ̀rùn nǹkan amúnudùn tàbí kó mọ́ lè mú nǹkan amáyédẹrùn kankan wá sí constituency rẹ̀. Mo ní Ọbásanjọ́ lẹ̀ ń bá wí, bàbá yẹn mọ́ ṣe ṣèjọba tó hàn sí títí Ọ̀tà. Ó ní bó ni èèyàn ó sì tún ìta ṣe tí ò ní kọ́kọ́ tún ilé rẹ̀ ṣe. Ó lóun ló dífá nígbà tó fóun jẹ chairman of the committee of local content, ó láṣojú wọn wà ń bẹ̀. Ó ní project kan wà tó ń gbé lọ sí constituency òun ní Kogi, LNG gas, ó lóun nìkan wá dókòwò ń bẹ̀. Ó nítorí abẹ́ constituency abẹ́ committee òun lágbára. Ó ní nígbà tí ààrẹ Tinubu sì ṣe executive order, wọ́n ti consent ṣe wọ́n ti buwọ́lù. Ó ní kò ní ìdí kí Àpábíò mọ̀. Ó ní ṣùgbọ́n nígbà t'Àpábíò fi mọ̀ bó ṣe ń fẹ̀sùn kàn ń kiri nù pé òun ó ti gba owó, òun ó ti make owó, lòun àwọn òpin owó kíni. Ó ní tó wá dífá nínú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, ó ní kò tí ì pé oṣù mẹ́ta
tó ń jẹ́ chairman local content ó láṣojú wọn wà ń bẹ àsanretí remittance àsanretí kó mọ̀ mọ́ wá lò ní sóhun sí ṣọ́ọ̀bù sí senate ni lòun ó ṣe wá mọ̀ remit owó fún ibo ní kò ti rówó náà bá pè ń lọ́jọ́ kan wọ́n bá ní Akpabio bí eré ọ̀rọ̀ àwọn sì wọ̀ ń gbà náà pé ó máa ń tọ̀ ń sọ́nà gan gẹ́gẹ́ bí young senate pé ló wá ní nǹkan kan wà táwọn máa ń pè ní progress report ló ní progress report pé nígbà tó tún yóò tún wá bí òun lòun wá ní ó dáa kó fóun ní time òun rò pé bóyá bóun ṣe ń ṣiṣẹ́ ní kọmitì yẹn àti gẹ́gẹ́ bí senate kóun fún ní report ṣe bọ́gà àwọn lòun bá rè kọ́ lórí laptop lòun bá pè pé ọ̀gá ó ti rẹ́dí o ẹ wá yẹ̀wò lòun bá ga laptop sójú rẹ̀ báyìí wọ́n ní kò tiẹ̀ ka line kan bẹ̀ ló bá bú sẹ́rìn òun bá ní àṣẹ ìfẹ́ mi ṣe ẹ̀yẹ ni wọ́n sì jọmọ́ rẹ́rìn tẹ́lẹ̀ ó ní àfi bó ṣe sọ wípé ó tó báyìí o mọ̀ tí ń jẹ́ progress report àfojú sọ fún ọ àfetí sọ fún ọ àfọwọ́ sọ fún ọ ó dé lọ́ọ́ bá kan nú àwọn tó jẹ́ senior bíi senior rẹ̀ yóò ṣàlàyé fún ọ ó sì náwó ojú ẹ̀ tóun lọ bá òun sì lọ bá ìyún ló wá ṣàlàyé fún un pé tí ń jẹ́ progress report rèé o òun bá ní òun ò lè ṣe o lòun bá padà lọ bá Akpabio pé òun ò lè ṣe progress report o pé ìtumọ̀ rẹ̀ náà ni wípé gbogbo àwọn agency tó wà lábẹ́ ìṣàkóso òun tó ń gbọ́dọ̀ mọ bíléèrè ẹjọ́ tó ń gbọ́dọ̀ mọ bíléèrè nǹkan pé bó o ní ṣẹ́ṣe ń lọ ṣẹ́ ń ṣe dáadáa ó yá agbọ́ báyìí ẹ wá defend ara yín ó ní ọ̀gá petroleum kan wà ń bẹ̀ ó ní wọ́n wá ń sọ fún òun pé n tó ń jẹ́ progress report ni wípé kó o mọ àyáàjì wọn kó o mọ dẹ́rùbà wọn kẹ́ ẹ lè mọ rí nǹkan gbà lọ́wọ́ wọn. Ládé Ọláfáyàn bá ní ó tó mẹ́hùn ẹ mọ̀ tún dá wàhálà alẹ́ gbogbo ẹ̀sùn tẹ́lẹ̀ fi kan Akpabio lọ́jọ́ sí àti ìròjútu ẹ̀ ẹ̀sùn míì tún lè léyìí ó ní yes ó lẹ́sùn míì ṣùgbọ́n àyà wa ń rán jámilé kan pé ọ̀gá mi ẹ bá sì advise Natasha kò mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pé àwọn ọ̀rọ̀ kan wà tí ò ní ẹ̀rí téèyàn ò lè ever ní ẹ̀rí fún mo ní òdòdó Sowore ni o Sowore tẹ́ pé tó bá ti ga ìbojú rẹ̀ sójú báyìí kí ni tí wọ́n fi ríran mẹ́ta kìíní ni ń rìkọ́ọ̀dù lọ́nu ẹ̀rù àwọn ọlọ́pàá gan ẹ̀rù rẹ̀ máa ń bà àwọn ọlọ́pàá gbogbo omi tó bá lọ bó lọ ilé ẹjọ́ ń rìkọ́ọ̀dù lọ́n tiẹ̀ silently nù òun lẹ́rìí gbogbo ẹ̀ mo ní òótọ́ ló sọ gbogbo nǹkan kọ́ ló máa ń lẹ́rìí torí òun mọ̀ gbà tí èèyàn yẹn fẹ́ ṣe sí ọ gbogbo nǹkan kọ́ ló máa ń lẹ́rìí wá ní ọ̀rọ̀ tí Natasha sọ yìí mo ní kò bá mọ̀ ti sọ nítorí kò lè provide èrè ẹ̀ tó bá ní nígbà tí ó sọ fún ọ pé kó máa gba owó lọ́wọ́ àwọn ará bí ẹ̀rí dà ẹ̀rí ló sì máa ń ṣiṣẹ́ ní court ẹ̀rí ló máa ń ṣiṣẹ́ ó ní láti sọ gbogbo nǹkan síta ó ní ìdẹ̀ ó ló ṣe tán tí Akpabio bá ní kó mú ẹ̀rí ibi tóun ti béèrè owó lọ́wọ́ ẹ̀ wá ń sí nǹkan àfi tó bá jẹ́ pé ó ní screenshot àwọn nǹkan kan o bó o ṣe pa wọ́n pọ̀ o tí o sì lè ṣàlàyé ìdí tí Akpabio ṣe ń béèrè owó lọ́wọ́ ẹ̀ ó lè kó gòjá ṣùgbọ́n ní kán mọ́ bẹ̀rù fóun ó ní kẹ́ni yóò bá rẹ̀ ní mò ń sọ ẹ bá fẹ́ wo English ẹ lọ sọ́dọ̀ di Ọláfáyàn òun ò ní tún gbé o òun ló ní copyright ẹ ẹ̀rẹ̀ wo English ẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n yóò bá rẹ̀ fáwọn tá a gbé ìbò òun ni mo wá ń ṣàlàyé fún wa ó mú àwọn ẹ̀rí kan náà jáde àwọn third party ẹ̀rí ó sì bẹ ìkan náà àwọn sẹ́nétọ̀ yẹn pé òun ò bá sọ pé òun ó fẹ̀rí hàn o níbi tí wọ́n ti ní Akpabio ti ń question yẹn lórí ọ̀rọ̀ oil and gas gáàsì iléeṣẹ́ gáàsì tó ń gbé lọ sí kìíní ibi tó ti ń sọ fún mi pé yóò ti make owó púpọ̀ ó fi síta screenshot bá lọ́dọ̀ di Ọláfáyàn àwọn oní Yorùbá níbí ó ní lórí ọ̀rọ̀ ti Rẹ́nù Ọmọkìrì ó lóun ò fẹ̀sùn kan Rẹ́nù Ọmọkìrì pé Rẹ́nù Ọmọkìrì fẹ́ fipá bá òun sàbò fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú òun ó ní tó ń kọ síbẹ̀ ó ní káwọn èèyàn rèé wo ó sà sọ̀rọ̀ lórí ẹ̀ wípé Rẹ́nù Ọmọkìrì náà fẹ́ máa lo àyídáyídá fóun ní pé òun ò fẹ̀sùn kan pé bọ́sẹ̀ parọ́mọ̀ náà ní pé òun fẹ̀sùn kan gómìnà Èkìtì tẹ́lẹ̀ Bọ̀dá Fáyẹmí pé òun náà fẹ́ bóun lájọṣepọ̀ pé òun ò fẹ̀sùn kan pé ìkan náà sẹ́nétọ̀ yẹn òun lè sú ẹ̀ gan tó ní bó ṣe fẹ̀sùn kan gómìnà stéètì òun nù pé ọpẹ́lọpẹ́ gómìnà Fáyẹmí tó jáde síta mo rí fọ́nrán yẹn mo gbé mo ṣe program lé lórí náà tí Fáyẹmí jáde síta wípé gbogbo ẹ̀yin agbọ̀rọ̀ dùn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù pé ẹni tẹ́ ẹ ló fẹ̀sùn kàn òun pé òun bá òun fẹ́ àráàsì òun pé kò sọ bẹ́ẹ̀ o
kò fẹ̀sùn yẹn kàn wo ẹ mọ́ yí ẹ̀sìn pé tó tẹ̀yìn bá ní tẹ̀ ẹ̀sùn tẹ́fẹ́ fi kàn ń ní ẹgbẹ́ ẹ̀rí yín wá ń tẹ́ni sọ kọ́lé lẹ́yìn mo ní òótọ́ ni ó ní sọ gbogbo ẹ̀sùn pé wọ́n fẹ́ mọ́ bóun ṣe kí ní kùrùkẹ́ wọ́n fẹ́ mọ́ sásùsẹ́ wà wọ́n ní ẹ̀kan wà mọ́ múnú òun dùn tán àráàsì òun ó ní àpábí oníkan lòun fẹ̀sùn yẹn kàn wà ní ó dà wà ní ó ràn lọ́wọ́ ààbọ̀ sí atótónu lórí ẹ̀ fún gbogbo ẹ̀yin ọkùnrin ẹ bọ́ síbí mọ̀ tán ń pè ní sexual harassment àrí ṣé ẹ rí ti àpò tó ṣẹlẹ̀ ní ìjọba tó lóun bọ́ ọmọ 15 years sùn ṣé ẹ rí àwọn ọkùnrin kan ẹ̀hànà ní ẹ̀ o gbogbo eré kọ́ sì lè rí o pàápàá jùlọ tó bá ti dọ́dọ̀ ọmọdé tó jẹ́ minor a ń bọ́ sí àgbàlagbà lè lo maturity pé ó náà sọ Natasha sọ ó ní àìmọye àwọn ẹ̀rí mọ́fẹ́ tó sí ohun tó ń dá ọkọ òun ó náà gbọ́nlẹ̀ ní o ó náà wọ́n sì fi ṣeré ó lẹ́nibọ́dì ló lè tó sí wọ́n ní rẹ́nu ọmọkìrì tó sí òun ni lòun ṣe sọ fún wípé ó advance wọ́n ní ìtumọ̀ advance nù ó yàtọ̀ sí kéèyàn kọ́kọ́ advance toasting náà wà nínú sexual harassment ṣùgbọ́n lẹ́yìn tó ti wá bóbìnrin sọ̀rọ̀ tí ó gbà fún tí ò fún ọ lójú irú rẹ́nu ní ìsìn kò sí nǹkan kan tó pọ̀ wọn àti rẹ́nu pọ̀ wọ́n kàn pàdé níbi ìpàdé ní ńgbà Jonathan wọ́n ibi tó ń invite àwọn méjèèjì náà pàdé sí ó nígbà tó ń sí tó béèrè nọ́mbà òun fún fake number òun sì fún mo ní àwọn obìnrin àyùn lọ́wọ́ àwọn ìyá wa ló wà bó bá ti rọ́kùnrin tó fẹ́ mọ́ lé ọkiri tó sì fẹ́ kó mọ́ dọ̀ láàmú lọ́ọ̀bà fún lórúkọ tí ìsorúkọ rẹ ó fún nọ́mbà tí ìṣe tiẹ̀ ní ọba mọ́ wọ voicemail ó lóun ṣe bẹ́ẹ̀ fún ọmọkiri ó ní kì í ṣe pé bóyá òun fẹ̀sùn kàn wípé ṣùgbọ́n àwọn èèyàn tí ò bìlíìfù ẹ̀ wọn bìlíìfù ẹ̀ lọ́rọ̀ kan ó ní ti bọ̀dá apá wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni bí ọ̀gá ló jẹ́ sóhun ó níbẹ̀ gangan ni sexual harassment setting nítorí nígbà tó ń gbà fún ibi sexual harassment ti mọ́ wá náà gbogbo ọ̀nà ni mọ́ gbà wá ìwọ̀n tó bá ṣiṣẹ́ bóyá ó kàn pàdé ẹ̀ ní àárín ọ́fíìsì níbi tí ò ti sí èèyàn ní kọ́rídọ̀ tó kàn sáré bù ọ́ tàbí tó sì sáré já owó ẹ̀gbà ó sì ní fẹ́ káwọn èèyàn mọ̀ nítorí ìwọ náà ó sáré já owó ẹ̀gbà ni pé abẹ́ ń ṣeré ní ọ̀gá tó sì fẹ́ gbà fún tó ti ń débi wípé bóyá ẹjọ́ ní nọ́mbà ara yín tó ti ń sẹ́ǹdì àwọn messages sí ọ tó ti ń sọ fún ọ wípé tó ti ń dúnkù kọlajà wọn tàbí ń gbà míì tí ó tún fẹ́ mú ọ wálé bóyá sẹ́ǹdì owó sí ọ fún kíni intention kíni tàbí ó ń sẹ́ǹdì àwọn àwòrán títí ẹ̀ tàbí tẹlòmíì tó jẹ́ ti ìhòhò harassment pín sí oríṣiríṣi ó lè harass èèyàn láì sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ó lè harass èèyàn láì sọ̀rọ̀ nítorí pé kò gbà fún ọ ó sì jẹ́ ọ̀gá ó àwọn ọ̀fẹ̀tọ́ rẹ̀ dùn ibi tí mọ́ tún máa harassment ni ìgbà tó ń fojú èèyàn gbolẹ̀ ni pé wọ́n fojú rẹ̀ gbolẹ̀ àbí tó bá la ìtàn méjèèjì fún mi àbí tó bá gbé mi débẹ̀ wọ́n fojú rẹ̀ gbolẹ̀ wọ́n yọ ọ́ ní kọmití ó ní kò pẹ́ sígbà náà yọ ọ́ ní kọmití wọ́n ṣe báyìí fún wọn ṣe báyìí ibi tó ti wá nìyẹn rẹ́nù ò ṣe yẹn fún torí pé wọ́n jọ wà ń bì kan náà nǹkan kan ò pa wọ́n pọ̀ rẹ́nù ò ní agbára tàbí láti yóò mọ bẹ̀bẹ̀ náà ni tó bá sì wà tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ rẹ̀ so kò sí tó bá àdé olè tó ṣe èèyàn tí ò bá ti gbà fún ọ ṣùgbọ́n kó wá mọ́ fi agídí mú wípé báyìí kò dìgbà tí wọ́n bá fi ipá bá obìnrin lò pọ̀ kó tó di harassment o ẹ mọ́ ṣe mistake ẹ mọ́ ìtorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tán mọ́ra ní Nàìjíríà tán tó dé lu òyìnbó tó ń kọ̀ntínú bẹ́ẹ̀ wọ́n mọ́ra wọn níkòra ẹni níjànú wọ́n ní àmójúkúrò bó ọba wá báyàn sọ̀rọ̀ bí ọba gbà séyìn wá ní kọ́ ọmọ dẹ́bùrú rẹ̀ àbí kọ́ ọmọ rèé fipá sọ fún pé pàdé mi níbì kan ṣe kìíní kan inú ọ̀tọ̀ ní o lè mọ́ tù pé bóyá lọ́jọ́ kan yóò fún ọ chance yóò gbà fún ọ ṣùgbọ́n nígbà tó ti sọ fún ọ pé òun ò gbà fún ọ kó wá ń fẹ́ mọ́ lọ ọdún àyíníke àti àyínípadà pé wọ́n bọ̀ níwájú ọ pàdé mi níwájú wọ́n ò jẹ́ kó lera fún ọ wọ́n ò jẹ́ kó le fún ọ kókókókó bí ojú ẹja wọn ò ní jẹ́ rọ́nà lọ kó ti dára harassment ti wọ̀ ń tọ́pọ̀lọpọ̀ mọ̀ ni ó lè mọ báyàn chat kó o sì mọ fi chat rẹ̀ harass bẹ́ẹ̀ni n tí ó bá ti sí ọ̀nà ń bẹ̀ mọ́ ẹ wúrú ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ tó ló mú un lọ́wọ́ ìyá ọkọ òun wà lẹ́yìn tó fà ń lọ́wọ́ tí ó ń sọ wípé kó fóun ní ayọ̀ kó jẹ́ ayọ̀ òun ara ẹ̀ ní harassment yẹn tó bá lè proof ẹ̀
mo sì ń gbọ́ tán lé there was a time to send 500 million kan sí ó bá lè proof ẹ̀ kí yẹn náà wá sọ owó kíni kó wá sọ so nídìí èyí ó sọ̀rọ̀ tó pọ̀ o ṣùgbọ́n wà ní ká fi ọ̀rọ̀ rẹ̀ ká fi lecture ara wa ni o ọkùnrin náà kì í sì sọkùnrin kan ní máa harass obìnrin náà máa harass ọkùnrin àwọn ọkùnrin kan wọ́n gbà ní àwọn gbàrà sí mọ́ra àwọn gbàrà sí mọ́ra ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin a ní bí ìṣe arákùnrin kan wà tí ó pàdé tí ẹ̀dá mo ṣe rántí eléyìí láàfin káàdì owó rẹ̀ ńlẹ̀ arákùnrin kan wà ń lọ train station ni mo ṣe gbọ́ story ẹ̀ ọmọ áfíríkà ni méjì ẹ̀jẹ̀ kọ́kọ́ sọ eléyìí ọmọ áfíríkà ni wọ́n ní láàárọ̀ kùtùkùtù bí tó ti fẹ́ mú bọ́ọ̀sì bí nǹkan bí aago 5 wọ́n ní ìyá arúgbó kan tó ń gbé lérí abẹ ló bá dì mú ó lọ́wọ́ ara sí ó mọ̀ fẹ́ sẹ̀wọ̀n rẹ̀ kò wọ́n sí nǹkan kan tó pa wọ́n pọ̀ arúgbó ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ jọ arákùnrin kan ló ń rìn lọ ní oní train station lọ́mọkùnrin kan lédàjí náà ni lárábìnrin kan bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ṣùgbọ́n wà lórí fóònù ó fi kíní sétí ló wá ń sọ ń gbẹ́ ó ní nǹkan kan tó wọ́n pè ní tivolio bẹ́ẹ̀nẹ̀ túmọ̀ ẹni pé I love you well àṣìyàwó rẹ̀ ní bá wí lórí fóònù ara ti bí ìgbẹ́ kan torí àsìkò yẹn ní ọmọbìnrin yẹn kọjá lẹ́gbẹ̀ẹ́ sẹ́ẹ̀rí tó wá ìfọ̀ tí olóyè fún pé ta ló ń bá wí pé àdís ẹ̀sìn mọ̀ páwọn ará mọ̀ kan wọ́n máa ń fẹ́ sáré gáìdì ara wọn pàápàá jùlọ tó jẹ́ ibi tí ẹ̀sìn ògbèjì tó já àárọ̀ kùtùkùtù kò sóòkùn lóòótọ́ ilẹ̀ mọ́ kíní wà iná wà kì í ṣe bí ti olè ìṣàtànṣẹ́ ẹ̀sìn náà sí roundabout ẹ mọ́ bínú yẹn ara àlẹ́sà tí ò bá tí ìwọ 7 o'clock bíbí ìbá ṣe táìmì tílẹ̀ tètè mọ́ wọn ìpaná wà á tún dé bá tílẹ̀ ó fi mọ́ kẹlẹ́lẹ́ tí gbogbo ẹ̀ ó fi mọ́lẹ̀ kan tó pa bóyá náà ní tiẹ̀ mọ́ para èmi ò mọ̀ àṣẹwáṣẹ bó fún gbà tí ìgbà tí ìyàwó ẹ̀ gbọ́ lórí fóònù pé kí ló ṣe ọkọ mi kí ló ṣe èèyàn kan ló máa gbọ́n létí wọ́n mọ̀ fà á ṣùgbọ́n ó jẹ́ èèyàn rẹ̀ ń so kà sẹ́yìn wá sẹ́yìn bọ̀ òun náà wá realize pé orí fóònù ló wà ń bá ìyàwó ẹ̀ sọ ó yà ń gbà tí ṣùgbọ́n torí kó jóbìnrin ó náà wọ́n fà á o wọn ò mọ́ bá ṣe yanjú rẹ o but story tí mo gbọ́ nù wọ́n fi ọ̀rọ̀ kìíní ṣeré ń bí yìí o ò ní láti mọ ẹ̀wọ̀ tó ara ṣe o bó ti ẹ̀wò lásán gan-an bákanbákan body language ẹ wọ́n bọ̀ interpret ẹ̀ intention wọ́n máa fi george ń bí a ní rí jù báyìí lọ́wọ́ wọ ẹ̀yìn tẹ́ gbàgbọ́ nù Natasha bọ́rọ̀ bá dé kóòtù wọ́n sáà ń fi kóòtù dúkòkù lajà náà mọ́ra wọn náà ni a tún mọ ohun tí kóòtù ó sọ ní ìsìn tó tún ti ganu sí máìkì sí wọ́n ní kankan ní wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí kéèsì wọn kankan ó láti jáde báyìí ẹ̀rì gbogbo ẹ̀rí tó fi ilẹ̀ lọ́dọ̀ di ọ̀la ẹ láìkí ẹ̀ ń bẹ́ẹ̀ náà ẹ bá láìkí kìíní ẹ̀ kẹ́ẹ̀sì fọ́lọ́ rẹ̀ yóò dáa fún gbogbo wa o iṣẹ́ ìlú gbogbo wa ń ṣe yóò yá kò ní yẹ̀lẹ̀ àfipàdé lọ́la ẹ bá pín kókálé kókákó ìmọ̀ràn yìí náà sí kókó ara yìí kíra wa lónìí àwọn sí mọ̀ lọ́la God bless you á pàdé ní oṣù tó ń bọ̀ o I will miss you ọ̀la náà lóṣù tí ń bọ̀ wọn ò ní wáyé tiẹ̀ ní wémi náà ti bye for now.